every 3 months àmì ní corona school Wummi sórí ẹ̀ pé ṣá ọmọ ẹ̀ kò lọ sí school every 3 months àmì ní corona school dẹ̀ ló máa lọ má worry dey play ṣó wá pípò ní ṣe díẹ̀ nìyẹn wàá ṣe sẹ́ẹ̀ ìgbà tí mo bá rí ṣe ẹjọ́ kan tó kọ́ wá pọ́n ìgbà di reset látọjú òun ìgbà ẹnu máa lọ ṣe díẹ̀ ni ṣèbí ìyá Mohbad ní pé Mohbad la pọ́ngú mọ́ ẹ lórí ó jẹ́ kó wá la pọ́ngú ẹ̀ mọ́ ẹ lórí ni tó wá sọ pé o mọ̀ kankan pa àbí má worry má ṣe bóyá wẹ̀ ẹ jẹ́ kí ọmọ mi sọ̀rọ̀. Okay, thank you. Láwyər ni mí. Good evening. Good evening, everyone. Good evening. God bless you, man. May the good Lord continue to bless you. May He enrich you with all the blessings in this world and every true justice fighter. Good morning, man, no be God. Good evening, man, no be God. Shinko. Kenny, ma Ekalema. Mama Yeti. Good evening, ma. God bless you all, ma. Ẹjọ́ ma mo fẹ́ dá sí ètò ni ma. Yes, ma, and Wummi Cynthia Adébánjọ, ìwọ ni mo bá lọ́rọ̀, apààyàn, ọmọ àlè, ọmọkọ́mọ, ọmọ òṣì, ọmọ Nàìjíríà Njiko, akídanidání, olòṣì ọmọ. Mohbad mú ẹ kúrò nínú ẹrẹ̀fọ̀. Ó gbé ẹ sórí gold. Ó wá believe pé the next thing tó yẹ kó ṣe fún òun ni kó pa. After you knew that ọmọ tó gbé wá sínú ilé ẹ̀ kò kí ń ṣọmọ ẹ̀, ó kájú ẹ̀, ó force ẹ̀ kó lọ ṣe wedding introgagement fake fún ẹ. Inú ọmọ yẹn ò dẹ̀ dùn sí. Ó ṣetán, ó bù ẹ́ láṣìírí because ó wọ́pọ̀ nínú ọkùnrin tó lè ṣe irú ẹ̀ láti bù ẹ́ láṣìírí. Ó fi gentility ọmọ yẹn, ó dẹ̀ fi rán lọ sọ́run àrèmábọ̀. Ṣó ti rí ipò tí Mohbad wà yẹn, ìwọ náà ń lọ bẹ̀ o, whether you like it or not. Ajá báyìí ló máa jòkó ẹ. Lùkúlùkú àbí báwo làwọn aráàlú òkè ṣe ń sọ, òun ló máa jòkó ẹ. Ọmọ òṣì, ọmọ àlè, ọmọkọ́mọ, ọmọ ìrankíran. Ẹ̀jẹ̀ orí ibú tó wà lára àyà ẹ, òun náà ló transfer dórí ẹ. Ọmọ òṣì, ọmọ tó jẹ́ pé táwọn ọmọ èèyàn gan bá máa marry, ó yẹ kéèyàn máa bí wọn nìyí pé ta ni ìyàwó ẹ, kọ́ bí family yẹn, kò bá jọkùnrin kò bá jobìnrin, ó yẹ kọ́ bí wọ́n délé ní pé níbo ẹni tó fẹ́ ìran wo ló ń ṣe, níbo ló ti ń bọ̀. Jọ ọkọ mi, mò ń bọ̀ jọ bàbá mi, go, I'm on the phone. Ẹjọ́ mẹ́ má bínú. So ẹjọ́ mẹ́ má bínú. I'm sorry. Go, I'm coming, please. Okay, thank you, sir. Ẹjọ́ mẹ́ má bínú. Ó wá mú ọmọ lọ́mọ. Ó wá mú ọ̀pá tó tún fi owó tọmọ yẹn fi gbogbo oògùn ẹ̀, gbogbo ọjọ́ ayé ẹ̀, gbogbo wàhálà ẹ̀ tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe, ó tún wá fi ń bá òkú ẹjà. Wùnmí, ìkànnì ẹ̀ o, ìkànnì ẹ̀, ìran ọ̀ka ló ti jáde. Jezebel òun ni ẹ́. Ó mú ọmọ yẹn, ó pa, ó tún fi owó ẹ̀, ó tún fi ń bàjà. Even in his death. Ẹni téèyàn ń sá fún nìran yín o. Ó dẹ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ sí ọmọ lọ́mọ torí jẹ́jẹ́jẹ́ lọmọ yìí wáyé ẹ̀. Ibi tó kàn gbà wá ni ò dá. Ibi tó gbà wá ni ò dá. O ti stigmatize ọmọ lọ́mọ. O ti gbé nǹkan tí o ti gbé òṣì orí burúkú ẹ̀, o ti gbé lé orí ọmọ lọ́mọ. Wùnmí,
ò ní jèrè. Gbogbo nǹkan tó tara ẹ̀ jáde ò ní jèrè ẹ̀. Gbogbo from your first to the 7th generation ò ní jèrè gbogbo ẹ̀ lórúkọ Jésù. Ó wá ń da bàbá oníbàbá láàmú. Ọkùnrin bàbá tó bá lè ṣe bí bàbá Mohbad ṣe kó jáde kó wá wí. Kí bàbá yẹn tó lè tọ́ ọmọ mẹ́ta ó dẹ̀ tọ́ wọn, wọ́n yanjú, wọn ò kú wọn lọ́wọ́. Mohbad yàn, ó yanjú, even in his death. Ó sì yàn, ó yanjú in his death. Àbá mọ̀, àbá má ṣe, àṣetán ó dápọn. Òun kábàámọ̀ ẹni sí yìí. Ó wá ń fi, ó pa ọmọ yẹn tán, ó tún dààmú bàbá ẹ̀. Gbogbo nǹkan t'Ọlọ́run dá. Ó dálẹ̀, ó dá oòrùn, ó dá sun, ó dá moon. Tó bá wọn á ní kó jò rọ̀, òjò á máa rọ̀ níbí báyìí. Tó bá máa take 2 step, òòrùn máa ràn níbẹ̀. Ọlọ́run ló ń jẹ́ Ọlọ́run. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan t'Ọlọ́run dá sílé ayé yìí láti èní yìí lọ, ó bẹ̀rẹ̀ sí ní lòdì sínú ayé ẹ̀wùn mi. Kí ló dé? Ó mọ̀ pé gbogbo orílẹ̀-èdè from nation to nation ló ń dààmú. All in the name of pé ó lọ fi pé kù sí ẹ, ó lọ fi dá wàhálà sílẹ̀. Gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dààmú. Everybody, ìmọ̀ time tí kan fi wà níbẹ̀ yẹn. By now she was supposed to be on her bed sleeping. And every other people tó wà ní bíbá, even though pé ìrọ̀lẹ́ làwa ṣì wà ní bíbá. Ẹni tó yẹ kó sùn kò lè lọ sùn, ẹni tó yẹ kó lọ bíṣẹ́ kò lè lọ sí bíṣẹ́. Everybody ṣá ń gbọ́, wọ́n fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀. Wọ́n wá ná postpone whatever to DNA, whatever inquest, whatever tó lọ ṣe lẹ́nu. All because of what? All because of you? In fact, àti ayé yìí bá ló máa ti jẹ̀yà ẹ́. Wàá wá jẹ́ ní kọ̀rọ̀ sàárè, wàá jẹ́ ní gbangba àlìkíámọ̀ tó jẹ́ pé kò sí ẹ̀dá kan tó máa lè bí Ọlọ́run. Kó o máa lọ síwájú Ọlọ́run gan, kó o máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kò ní dáríjì ẹ̀. Nítorí pé kíni? Ó ti pa generation tó parun kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì. Bàbá oníbàbá tọ́jú ọmọ ẹ̀. Ó yanjú. Nígbà tó bá yẹ kí bàbá yẹn jẹ, á máa wé pé àwọn ọmọ mi ò máa jẹ, á mú oúnjẹ yẹn, á gbé sí wọn níwájú. Ó mọ̀ yìí pé ẹ̀yìn wọ́ọ̀la òun làwọn ọmọdé. Ìwọ wá dé lọ́sàn-án kan, òru kan, ìgbà tó rí ìyá bí ẹ, tó rí bàbá bí ẹ, tó jẹ́ yí pé ìyá ẹ kò já mọ́ kankan àfi kó máa dóko kiri bí ajá. Ìran ajá òun ni yín, ìran ẹranko òun ni yín. Kó máa dóko. How devilish your mother is. Tí ìyẹn lè jáde sí gbogbo àgbáyé tó sọ pé ìyá òṣì nìyí òun, tó dẹ̀ ń bá ìyá ìjà, tó ń sọ yí pé ó gbé òun sílẹ̀. Láìdé ta ni Ládi Balógun ẹjọ́ ta lẹ̀ ń bá wí? Àwọn wo ló lò ṣe olórí burúkú? Well, let me be quiet. Àdàbí tó bá jẹ́ pé Wùmí ò ṣe nǹkan tó ṣe. Tó bá jẹ́ yípo ṣe, it shall not be well with you. Everything that Baba Mohbad is going through right now, you shall go through it in the name of Jesus. Whatever you have, you will cry over it. Àdàbí
àti àyàfi tí Wùnmí ò bá ṣe. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn kò yí padà lórúkọ Jésù. Ẹkún tí bàbá Mohbad ń sun, gbogbo yín pátápátá tẹ̀ support Wùnmí, gbogbo yín pátápátá lẹ máa pín nínú èrè yẹn. Àwa tá a wá dúró fún true justice tó jẹ́ pé one way or the other we are losing something. Ìgbà míì báyìí màá fẹ́ ṣe nǹkan mo máa gbàgbé. Táìmù àti ṣe kinní yẹn ó máa ti lọ, tó bá tún máa dọjọ́ kejì tí n bá tún máa ní òkíní tí mo gbàgbé lánàá yẹn mo máa ṣe nísìn, màá ṣe lọ́la. Irọ́ ni, ṣáàmọ́ Mohbad rí ni, ṣọ́fẹ́ everybody lówó ni. Whether we all like it or not, one way or the other, we all put our effort in it. We did not need to come outside to tell anybody what we spent, how we do it. But our time, talking, typing, praying, a lot of us, a bá ṣe wà yìí, tá a bá sùn lálẹ́, tá a bá jí láàárọ̀, a ní sọ thank you Jesus, a ní ṣe alihamdulilayi. À ń gbórí TikTok lọ, kí ló ń ṣẹlẹ̀. Ó wá débi òun ṣépè, ó ti kẹ́gùn sórí ara ẹ̀. Lò ṣe olórí burúkú. Bàbá oníbàbà ẹ̀ ń dààmú ẹ̀. Gbogbo ibikíbi tí Wùnmí bá lọ kò ní rí àánú Ọlọ́run gbà. Bó bá kù ìṣẹ́jú kan kó rí àánú gbà báyìí, olórí ẹ̀ máa fò ṣánlẹ̀ tọmọtọmọ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ yí pé ẹ lọ court wà on vacation, court wà on this, court wà on that. Gbogbo yín pátápátá nǹkan tó kọ́gun sí bàbá Mohbad ó máa kọ́gun sí yín. Àyàfi àti àdàbí, àyàfi tẹ́ bá ṣe òótọ́, àyàfi tẹ́ bá ṣe lórí òótọ́, àyàfi tẹ́yàn kò bá pè yín lórí fóònù yí pé àṣé kinní tó fẹ́ gbé wá yẹn ẹgbójú bẹ́ẹ̀ àwa làwa ń bẹ̀. Àdàbí àti àyàfi ó máa ṣèbálẹ́jọ́ fún yín, ẹ̀yin olóṣó lórí burúkú. Wùnmí ò ní jèrè, èrè wo tiẹ̀ ló fẹ́ jẹ? Ikú lè rí ẹ, kí ló fẹ́ jẹ́ nú èrè? Ikú ni. Owó ọmọ ọlọ́mọ tó mú tó ná, ṣó ná sọ́nà tó tọ́ ni ó ná sọ́nà tó tọ́. Nítorí pé wọ́n sọ pé nǹkan téèyàn bá jìyà fún òun ló máa ń pẹ́ lọ́wọ́ onítọ̀hún. Whatever you struggle to have, it goes a long way with you. You are not spending it the right way. You don't have no happiness. You have no joy in yourself. No, you did not. Ìyá òṣì tó bí ẹ, ó fi ẹ́ sílẹ̀ sínú agbami ayé. Kò kí ẹ̀ka agbami ayé gbé ẹ lọ. Ẹni babaláwo tẹ́ gbójúlé. Ẹ náfà èké tẹ́ gbójúlé ni. Àbẹ́ ní pásítọ̀ èké tẹ́ gbójúlé. Gbogbo wọn pátápátá tí wọ́n bá ń sọ tó bá fẹ́ dárúkọ ẹnikẹ́ni nínú wa tàbí tí wọ́n sọ pé ẹ má wọ́rì kò sí nǹkan kan. A ti gbẹ́bọ yẹn, a ti ṣe kinní yẹn, a ti ṣe kinní yẹn lórúkọ Jésù kó tó di yí pé wọ́n gbé ọwọ́ lé, wọ́n gbé ẹsẹ̀ lé, wọ́n gbé ẹnu lé láti ṣe, wọ́n á dẹ̀ máa fọmọ wọn di lójú ayé ara wọn. It shall be so in the name of Jesus. Why? Kí ló ṣe ẹ́ Wùnmí? Ọmọ, you were 24 years when you do all these things you did. In fact, you were not 24. You were 23 when you started doing all this freaking Torah F-word. When you started doing all this rubbish, you planned it and you perfected it in your face. O perfect ẹ lójú ara ẹ nìyẹn. O perfect ẹ lójú ara ẹ. O ti wá gbàgbé pé kò sí bá a ṣe lè la perfect tó as human being. Only God is perfect because perfect is one of God's name. I am the perfect one. Ọlọ́run nìkan ló ń perfect. Tíjọba òṣì, ìjọba rádaràda àwọn olórí burúkú tó jẹ́ pé ìgbẹ̀yìn ayé wọn ń kọ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní jìyà wọn, lóòótọ́ à kì í sí ń bẹ̀. Nígbà tó náà bá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wọn. Tí wọ́n bá ṣeṣẹ́ wọn tó ṣe yẹ kó ṣe. Tí o fèsì ìyà ẹ bó ṣe yẹ kó o fèsì ẹ̀.
Do you think all you did is perfect? No, it's not. Kato wí kato fọ̀, ẹ̀gbọ́n ẹ sọ yí pé wọ́n bi ẹ̀gbọ́n ẹ yí pé kí ó dá ta ló pa Mohbad àbí kí ló pa Mohbad. Ó sọ yí pé ẹ ti gbogbo nǹkan tó ẹ ti ń sọ nǹkan tó pa. Meaning you killed him. Ìwọ ẹni tó bá ẹ sùn, ó bá ẹ sùn lẹ́ẹ̀kan, bá ẹ sùn lẹ́ẹ̀mejì, whatever the time tó bá ẹ sùn, ó ń sọ pé you killed the nigger, take your trophy. Really? Do you know the meaning of nigger? Did you? Then that means you are the real nigger, girl. Àwọn wo ni ká wá gba trophy wọn? You are the one revise psychology. Òun reverse ọ̀rọ̀. Ọ̀nà ọmọ oṣù márùn-ún lọ́wọ́. Ìṣẹ́jú ọmọ oṣù márùn-ún ló wùwà tó wù. Come on, man. Tá a bá wà nínú oyún gan, gbogbo nǹkan tá a bá ń ṣe nínú oyún lọ́mọ yẹn rí. Bọ́nà ń ṣe ṣiṣẹ́ nìyẹn. That baby sees everything when they are inside. The baby sees everything. Not to talk of wípé ọmọ yẹn wá wáyé tán. At 5 months, ó rí ẹ tó ṣiṣẹ́ bí yẹn. Tọ́mọ yẹn ò bá wá síbẹ̀ ní ìṣẹ́jú tó ṣiṣẹ́ bí yẹn, ó rẹ́jẹ̀ yẹn náà. Ó rẹ́jẹ̀ yẹn. Ó gbóòórùn ẹ̀jẹ̀ èèyàn. Wùnmí. Kò ní dáa fún ẹ. Ọmọ oṣù márùn-ún, ó ti ojú ọmọ oṣù márùn-ún, ó pa the so-called father. He's not the father anyway, but declaimed by you. Declaimed father by you. Ó mú, ó dẹ̀ pa níṣẹ́jú ọmọ yẹn. Kí ló fẹ́ jẹ́ kọ́ ọmọ yẹn dà? Kí ló fẹ́ jẹ́ kọ́ ọmọ yẹn dà tó bá yá? Jọ̀ọ́, Liam má bínú o, ìyá ẹ̀ lèmi bá sọ̀rọ̀ not you. Wùnmí, orí burúkú ló máa ṣe. Ó tiẹ̀ tí ń ṣe orí burúkú kí ládé máa tún ní ló máa. I mean, àwa tí Ọlọ́run ti stamp ẹ̀, ó ti ń ṣe orí burúkú already. Your end is now. Your end is now. Fèyí Ṣayọ̀. Ògèdèǹgbé. Gbogbo òṣì tó ń ṣe kiri. Nọ́ọ̀sì alábẹ́rẹ́ kú. Jáde kó o wá sọ nǹkan tó mọ̀. Ó jáde o. Ó jáde o láti sọ nǹkan tó mọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad lórúkọ Jésù ó máa kángun sí ẹ. Àdàbí àti àyàfi tó bá lọ treat ẹ ló yá mọ̀ kù. Àmọ́ tó bá jẹ́ yí pé ó lọ sínú ilé yẹn, ó dẹ̀ rí sí ìyẹn rí òtórí yẹn, ó dẹ̀ sọ, ó dẹ̀ kó o wò yí pé èèyàn lẹ́ni yìí náà. Mo witness at least mo witness nǹkan tó ṣe. Òkú ẹ̀ ni ó bá. Kó o wá trace bàbá ẹ̀ lọ, kó o lọ sọ fún. Ó wá ṣe yẹn. O want disguise ara ẹ kiri with makeups and dressing around the town. Tí kò sẹ́ni tó mú ẹ̀. Àdàbí abíyẹ́. Àdàbí máa béèrè. Ó gbomi ojú bàbá yẹn lórúkọ Jésù, ó máa bí ẹ́. Bàbá tí kọrin o, ó ní àdàbí abíyín o, àdàbí abèrè. Èmi ò mọ̀, wọ́n sọ pé mo ṣe tọ̀fin rójọ́ mi ká. Wùnmí, orin bàbá yẹn, ó máa bí ẹ́. Ó tiẹ̀ ti bí already. Ó wá ń sa hílà ìlò káàkiri. 24 years. Now you are 25. You became a terrorist. You become a vampire. Wèrè ni ẹ o. Ó rí ìyá bí ẹ. I drop my mic, ma. Ẹ ṣé ma. Yes, Thank you so much. Thank you for your submission. Mommy Yetunde.
After Mommy Yetunde and Mama Lord, tomorrow is another day. Thank you so much. Mommy Yetunde, sorry, ma. Okay, ẹ kúrò lẹ́ ń bí o. Yes, Ẹ ma. káàtó ẹ káalẹ́ níbi gbogbo ibi tẹ́ bá wà o. Ẹ̀yin great panelists mo kí yín o. Great commenters mo kí yín o. Mo kí àwọn tó ń wò wá tí wọ́n comment tó kàn listen sí show yìí mo kí yín as well. Mo ti kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí program yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ ó dẹ̀ pé Sister Comfy ni wọ́n flash show àbí wọ́n flag show yẹn. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ń flag show ní show ní ọwọ́ tẹ́ fi ń flag yẹn ẹ̀ ní fi ṣe oore láyé yín agbára Ọlọ́run torí àwa tá wà níbí tá wà lórí justice for Mohbad òdodo la gbé dání sọ́wọ́ àwọn ò gbérọ́ dání sọ́wọ́ àwọn ò ní bá yín parọ́ àwọn abiyamọ tòótọ́ abiyamọ gidi abiyamọ tó mọ impact ọmọ nínú life láyé abiyamọ tó fẹ́ jọrọ ọmọ abiyamọ tí ò fẹ́ fi ojú sunkún ọmọ abiyamọ tó ń fẹ́ kó jẹ́ pé nígbà tó ń bá dàgbà tó ń bá dògbò ọmọ ni kó gbẹ̀yìn òun àwa abiyamọ bẹ́ẹ̀ yẹn tá a fẹ́ oríire fún ọmọ tá a fẹ́ kí ọmọ sọnù lọ́wọ́ abiyamọ lọ́wọ́ anybody bí yìí ọkùnrin bí obìnrin àwa la wà lórí justice for Mohbad so tá bá wá ń ṣe justice for Mohbad tá à ń sọ̀rọ̀ lórí justice for Mohbad lẹ́ni show tá bá wà tẹ́yìn tẹ wà ní kọ́nà kan tẹ ló ń fọwọ́ flag show yẹn wọ́n gbogbo ọwọ́ tẹ bá fi ń tẹ flag lórí show ibi tí wọ́n ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad gbogbo ẹ̀yin tẹ bá lọ ń fọwọ́ yín flag yẹn ẹ̀ ní fọwọ́ yẹn ní fi ṣe oore láyé gbogbo yín máa fọwọ́ ọwọ́ yín tẹ fi ń flag show bí ta ti ń sọ òtítọ́ ta ti ń jà fún justice for Mohbad gbogbo ọwọ́ ibi tẹ fi ń flag show yẹn ẹ máa fi gbé ọmọ yín sí lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe máa rí fún yín ní àṣẹ òǹgùn bá tu ọ̀rọ̀ tá à ń sọ lọ lọ́wọ́ Wummi Cynthia Adébánjọ. Mọ́mí mọ́lẹ̀ mi ẹ má bínú Mọ́mí Yétúndé mi ìfẹ́ ilẹ̀ tíṣú ni ṣẹ́gbọ́ mi ìfẹ́ gbẹ̀yàn wá sókè mọ́ ẹ má bínú ilẹ̀ tíṣú mi tètè bẹ̀rẹ̀ lẹ́nu ẹ má bínú mà. n kàn máa rọra sọ̀rọ̀ náà nítorí màá fẹ́ kẹ́lẹ̀ tètè lọ nítorí ọ̀la orí ẹ ti pẹ́ díẹ̀ náà nǹkan ọba ọ̀rọ̀ díẹ̀ náà ni mo kàn máa sọ ní ṣókí ni. Wummi àánú ẹ ò ṣe mí o ṣé orí ọmọ tó gbé fọ́tò ẹ̀ jáde tó fẹ̀yìn bí ọmọ tó níyọ̀rọ̀ lẹ́nu ẹ̀ torí ẹni tó bá wo píkṣọ ọmọ yìí dáadáa tó bá abiyamọ tó tọ́ ọmọ rí tó mọ̀ bí ọmọ ṣe rí ọmọ kékeré tíyàn bá tọ́mọ bá wà lọ́wọ́ èèyàn bí irú ẹ bọ́mọ ìṣeré ẹ mọ̀ pé stage tọmọ yìí ń wé yín bọ̀ stage tí èèyàn máa ń fi nǹkan kó ẹnu ọmọ ni so that ọmọ yẹn nígbà tó bá grow ẹnu ọmọ yẹn kò ní ọmọ yẹn ò ní ní mouth odor ọmọ yẹn ò ní níyọ̀rọ̀ lẹ́nu bọ̀ fọ́tò tèmi ń wò yìí abiyamọ tó gẹ́ pé èmi tọ́ àwọn ọmọ tèmi mo ní ọmọ mo gbé oyún mo dẹ̀ bí ọmọ bọ́n ṣe ń bí mo dẹ̀ ń tọ́ ọmọ mo gbé wọn dání as baby mo tọ́jú wọn ẹ ti mọ̀ wípé ọmọ àsìkò tó ọmọ yìí ń yọ eyín time tẹ bá lọ wo ẹnu ọmọ yìí máa da tọ́ yọ̀rọ̀ ó ti wà lẹ́nu ọmọ yìí because Wummi ò ráyè àti tọ́jú ọmọ yìí orí social media ló wá ń jókòó sí time tó yẹ kó máa tọ́jú ọmọ tó yẹ kó máa fọ ẹnu ọmọ kó take ẹnu ọmọ yẹn dáadáa kó monitor eyín ọmọ yẹn time yẹn ló máa jókòó sórí social media tá máa wo show káàkiri tá máa wo show kiri tá máa sọ̀sọ̀kúsọ tá máa post fọ́tò ọmọ tó yẹ kó mójútó kò ní mójútó tí ẹ bá súnmọ́ àwọn tó bá súnmọ́ ọmọ yìí bí mo ṣe ń sọ ìyá abiyamọ tí mo ní experience ọmọ dáadáa ẹ mọ̀ pé ọmọ yìí ti ní yọ̀rọ̀ lẹ́nu yọ̀rọ̀ wà lẹ́nu ọmọ yìí nítorí ọmọ tó jẹ́ pé ó bá jẹ́ ọmọ ọwọ́ tó rí báyìí number one kò yẹ eyín ọmọ yìí pọ́n kò yẹ kí eyín yìí kó pọ́n báyìí ẹ lọ wò ó dáadáa kò yẹ kí eyín ọmọ yìí pọ́n eyín ọmọ yìí pọ́n tẹ bá wo ẹ̀gbẹ́ ẹnu ọmọ yẹn pé eyín kọ̀ọ̀kan ṣe ń jáde bọ̀ ni ó mà ṣe o áńgẹ́lì tó máa ń pín ọmọ o afọ́jú mà ní o àwọn tí wọ́n mọ ọmọ tọ́ tí wọ́n wá ọmọ gidi pé ìwọ Ọlọ́run tó bá lè fún àwọn ọlọ́mọ yìí àwọn atọ́ ọmọ yìí àwọn àṣekẹ́ àwọn atọ́jú ẹ̀ áńgẹ́lì yẹn ò yà sí irú ọ̀dọ̀ àwọn ẹni bẹ́ẹ̀ kó lọ fún wọn lọ́mọ àwọn tó jẹ́ wípé olórí burúkú ọmọ àlè dúró sí lẹ́gbẹ̀ẹ́ títí káàkiri tó ń ṣe bọ̀dá give me tútù lálà
torí láyé ìgbà táwa ń ṣe sisi táwa ń lọ sí school ojú títì náà máa ń tó sí tó máa ń ṣe tútù lálà ayé tútù lálà ní nígbà yẹn tá máa ń rí wọn níkọ̀ tá bá ń lọ school tẹ́ bá wò wọ́n ẹ dáràn wọ́n máa wọ pátá wọ́n máa wọ bá ẹ̀gbẹ́ títì náà máa dúró sí ìrọ̀lẹ́ náà máa ń jáde ẹni tó bá mọ Cold Street ní Mushin ní sáìdì Káyọ̀dé Street wọ́n máa ń àwọn aṣẹ́wó ló kún street yẹn tó bá ti dìrọ̀lẹ́ nìkan bíi 5 láti nǹkan bíi 4 sí 4:30 bẹ̀rẹ̀ sí 5 o'clock ẹ ti máa rí wọn wọ́n á ti bọ́ta wọ́n á ti wẹ̀ wọ́n á ti make up wọ́n á ti múra wọ́n á ti wọ pátá wọ́n á ti wọ bra wọ́n àwọn bọ̀dá àwọn ọkùnrin tó bá ń kọjá lọ lórí tilẹ̀ máa gbọ́ tútù lálà bọ̀dá tútù lálà tútù náírà ní nígbà yẹn náà máa pe bọ̀dá come now tútù lálà òun ni Wùnmí ń ṣe kiri ń ṣiṣẹ́ aṣẹ́wó kiri ó ń dóko ìyà kiri ó ń dóko àtòkò spam rírùn àti oko spam tí kò ṣe gbà sára àtòkò spam tó ti wọ́tìrì àtòkò spam tó ti gan tó ti gíràn òun ló ń dó káàkiri gbogbo àpapọ̀ ẹ̀ ló papọ̀ pa ló di ọmọ tó gbé dání sọ́wọ́ yìí kò wá mẹ́ni tó ní ọmọ ẹ̀ kò mọ bàbá tó ní ọmọ kò mẹ́ni tó ní ọmọ ó wá gbé ọmọ àlè ó wá gbé wálé fọmọ Mohbad yẹn ọmọ yẹn mọ̀ pé ọmọ àlè ló gbé wá fún un kọ́ lòun lọ́mọ yìí tó mọ̀ pé Mohbad sọ ó ní we want to know the secret of this fine boy Wùnmí contenance ẹ nígbà tọmọ yẹn sọ pé we want to know the secret of this fine boy contenance ẹ change the next thing ó sọ̀rọ̀ bomọ́lẹ̀ ni òun sọ pé yẹn Mohbad ò pupa ìwọ pupa tó pupa ó bóra ni ọmọ yìí gan ó bóra fún ni Wùnmí ó bóra fún ọmọ Liam yìí ní ọmọ yìí òun ṣe ọmọ tó mọ́ra lọ títí ó bóra fún ni ìwọ náà dẹ̀ ń bóra Mohbad natural black colour ni Mohbad ní ẹni tó ní ọmọ àlè tó gbé dání sọ́wọ́ a ní kó lọ gbé ọmọ ọlọ́mọ fún ṣé etí ẹni yẹn ṣe etí ẹ̀dì ni kò rárá tó ń fọmọ ẹ̀dá lórí social media ni ìwọ ló ń gbọ́ ọmọ yẹn wá sórí social media ló ń jẹ́ kó máa bú ọmọ yẹn ló ń jẹ́ ká everybody máa ṣépè fọmọ yẹn ìwọ ló fa ìwọ gbọ́mọ wá tó o bá gbọ́mọ wá sórí social media kó máa fẹ́ ọmọ ṣàtọ̀ kó máa gbé fọ́tò Mohbad sẹ́gbẹ̀ẹ́ ọmọ kó máa gbé picture ọmọ jáde ní gbogbo ìgbà kò sẹ́ni tó máa bú ọmọ even káwọn èèyàn tiẹ̀ bá rí ọmọ yẹn kò sẹ́ni tó máa tẹ̀ máa bú ọmọ àbọ̀ máa ṣépè fọmọ wọn ò kúkú rí picture ọmọ wọn ò mọ bọ́mọ ṣe rí bó ti wọ́n ló gbé ọmọ ọlọ́mọ wọn ló lè invite ẹ̀ wá sórí social media bó ṣe wọ́n ní bó ní gbá bá ṣe gbé bẹ́ẹ̀ náà ṣe máa bá gbé ó wá pàtẹ ọmọ yẹn sórí social media wọ́n dẹ̀ bẹ́ẹ̀ gbà á nítorí wọ́n ní tí ẹ̀ṣẹ̀ tí ìyá bá ṣẹ̀ wọ́n á máa wò láti ìran kẹta títí dé ìran díran ni iṣẹ́ tó ṣe iṣẹ́ ibi tó ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n ṣe kí ni wọ́n fi ìyá yẹn wọ́n fi ń jẹ ọmọ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni tó dẹ̀ ní ọmọ ó dẹ̀ jókòó sí ibi kan sí kọ̀rọ̀bì kan ó dẹ̀ ń wàrà tó ń fi ọmọ yẹn dá lórí social media kò dẹ̀ lè pè é pé kó gbọ́mọ òun kò lórí social media kó lọ tó bá ti gbọ́mọ ẹ̀ kó lórí social lọ́ máa ṣẹ̀ sí ẹ̀ kó lọ́ máa ṣòṣò orí burúkú ẹ̀ tó lọ́ máa ṣe lórí social media kó lọ́ máa ṣe ẹni ò lè pè é kó bẹ́ẹ̀ sọ ìgbà tó jẹ́ pé irinṣẹ́ kan náà ló jọ wà láàrin ìwọ àti bàbá Liam ẹjọ́ pawọ́pọ̀ lẹ́jọ́ pa Mohbad ìwọ àti bàbá Mohbad lẹ́wọ́ àti bàbá Liam lẹ́jọ́ pa Mohbad ẹjọ́ pawọ́pọ̀ ẹjọ́ pa Mohbad ẹ wá pọ̀ ọmọ yẹn tán ẹ tún fojú bàbá ẹ̀ gbolẹ̀ ẹ tún sọ pé kí ni bàbá ẹ̀ fẹ́ dá kí ni bàbá ẹ̀ fẹ́ ṣe ẹ bẹ̀rẹ̀ sí ní mú bàbá Mohbad ẹ̀ ń gba fọ́tò ẹ̀ ń gba sóòsì ẹ̀ ń ṣoríṣiríṣi fún un kò dẹ̀ sọ pé o fẹ́ jèrú ọmọ bẹ́ẹ̀ yẹn èmi ò ṣe pè lọ́ọ́rí ọmọ ẹ o ṣùgbọ́n tó bá wúwo èpè definitely ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ ọmọ ìran ọmọ ẹ̀ ó máa jẹ́ ń bẹ̀ ìwọ tó jẹ́ tó wúwo èpè yẹn gbogbo wàá jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tí tó máa fi jáde láyé ni láfta tó bá ń jẹ́ kó tó jáde láyé ọmọ tó bá bí ìrandíran ọmọ yẹn náà máa jẹ́ nínú ẹ̀ kò kí ń ṣèpè ó wà ní Bíbélì ó wà ní Quran nǹkan tó bá ṣe ni wàá jèrè ẹ̀ bó ṣe dáadáa láyé wàá jèrè ẹ̀ ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ ìrandíran á jẹ́ ń bẹ̀ bó bá dẹ̀ tún ṣe dáadáa ládàkejì náà wàá jẹ́ ń bẹ̀ ọmọ á jẹ́ ń bẹ̀ ọmọ á jẹ́ ń bẹ̀ torí ẹ̀ náà ṣe máa ń sọ pé kíyàn máa ṣèkà torí ọmọ ẹni tó bá ti ń bímọ tó bá ti mọ̀ pé ó fẹ́ bímọ láyé ò ní dárò ìkà ò ní ṣe bí ò ní ṣèkà nítorí bó ṣe bí bó ṣe kà ọmọ á jẹ́ ń bẹ̀ ọmọ á jẹ́ ń bẹ̀ ìrandíran ni kò kí ń ṣe pé òun ló ṣe dàbí pé ṣe kí ni kíyàn ṣọ́ra ṣe
ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ bímọ láyé o fẹ́ rí ọmọ o fẹ́ jèrè ọmọ o ò ní ṣe bí o ní ṣèkà o ò ní pààyàn sórí Wùnmí o ti pààyàn ẹ̀mí èèyàn ti tọwọ́ ẹ̀ bọ́ definitely ọmọ tó ń gbé káàkiri náà máa jẹ́ ń bẹ̀ ó máa pín bẹ̀ kò kì í ṣèpè kò sẹ́ni tó ṣèpè fọmọ ẹ̀ ṣùgbọ́n ó máa pín bẹ̀ bàbá Liam tó lọ ọmọ yìí náà ó máa pín bẹ̀ bí bàbá Liam bá láwọn ọmọ mi bẹ̀ àánú ẹ̀ ṣe ní torí àwọn ọmọ ọlọ́wọ́ Can you go and stay in America? You leave your child alone. wọ́n fa gọ̀ǹgọ̀ láti pa wọn mọ nǹkan tó lọ fọwọ́ fà so by the time tí ìyá nǹkan tí bàbá Liam tó ṣe fún Mohbad tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ bàbá Liam yẹn pẹ̀lú àwọn ọmọ mi tó ti bí tíyàwó mi ti bí fún á níta lòún ṣẹ̀ ni á nírú ayé wo lòún wáyìí torí àwọn náà fa ogun yẹn àwọn náà ń fa lọ sórí ogun tó ń fa lọ sórí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀ bàbá Liam kó lọ ṣe àtúnṣe ẹ fi bàbá Mohbad sílẹ̀ bàbá lọ́ba sílẹ̀ ẹ jẹ́ kí bàbá lọ́ba rí justice gbà lórí ọmọ ẹ̀ bàbá Liam lọ gba ọmọ ẹ̀ jẹ́ kí Wùnmí lọ fèsì consequence ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ murder case ẹ̀ jẹ́ kó lọ fèsì ẹ̀ jáwọ́ lórí ọ̀rọ̀ Wùnmí àìjáwọ́ ẹ̀ ó máa ran ìrandíran àwọn ọmọ ẹ̀ àwọn ọmọ tán tí bí ó máa ràn wọ́n torí irú ikú tẹ́ fi pa Mohbad wọ́n máa fi pa gbogbo ọmọ tó bá jáde lára yín wọ́n á fi pa gbogbo àwọn ọmọ tó bá jáde lára àwọn ọmọ yín wọ́n á fi pa gbogbo ọmọ tó bá jáde lára àwọn ọmọ yín títí dé ìran kẹwàá yín ni. tí ẹ bá lọ fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀ kó gba ọmọ owó ẹ̀ kó kìlọ̀ fún Wùnmí kó gbé ọmọ ẹ̀ kó lórí social media kí Wùnmí lọ fèsì ẹ̀ṣẹ̀ ìpànìyàn tó wù ìwà ìpànìyàn tó wù kí Wùnmí lọ fèsì ẹ̀. Bàbá Liam à ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ nísìnyí o ẹ fi bàbá Alọ́ba ẹ fi Joseph Alọ́ba lọ́rùn sílẹ̀ wọ́n ní kẹ́ wá ṣe DNA test ẹ lọ bá George ẹ ní kí George kó máa sún ọjọ́ hearing ẹ ní kó máa sún sẹ́yìn kó máa sún síwájú ẹ ti lówó fún George ẹni kó máa sún síwájú kó lè dùn mí fún yín ẹ ti sọ Nàìjíríà di ìdàkudà ẹ ti sọ ẹni tí mórí Nàìjíríà ẹ ti sọ orí ẹ̀ kodò ẹ ti sọ àwọn tó ń pe Nàìjíríà ní zoo country wọn ò jẹ̀bi òótọ́ ọ̀rọ̀ ní zoo country ní desert country ní Nàìjíríà kò sófin ní Nàìjíríà ẹ kò ń ṣe bó ṣe wù yín ní àgàgà Lagos state tó jẹ́ pé bàbá Liam ló ń control Lagos state Sanwó-Olú olórí burúkú olóòṣì gómìnà rádaràda gómìnà tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad wọ́n bọ̀ wá ṣe lórí àwọn ọmọ yín gbogbo ọ̀nà tẹ́ ń gbà lórí ọ̀rọ̀ Mohbad tẹ̀fẹ̀ kí Mohbad ní justice tó jẹ́ pé gbogbo ibi táwọn bàbá yẹn tó ń lọ sí gbogbo ibi tí wọ́n ń competition sí gbogbo àwọn tí wọ́n ń pè tán àtàwọn ọlọ́pàá tó jẹ́ pé gbogbo yín Lagos state governor àti bàbá Liam tó jẹ́ pé ọwọ́ yín náà ń bá ń bẹ̀ ẹ̀yin lẹ̀ ń fawọ́ aago sẹ́yìn ẹ̀yin lẹ̀ fẹ́ carry justice ẹ̀yin lẹ̀ fẹ́ da ẹjọ́ irú ẹ̀yin lẹ fẹ́ sùn gbogbo kíni under the carpet ìrandíran àwọn ọmọ yín gbogbo ikú tó fi pa ìlérí olúwa ọmọ Ọládìméjì ọmọ Joseph Alọ́ba láti ìran kíní títí dé ìran kẹwàá ìran 20 years to come irúkú yẹn náà máa fi pa gbogbo ìran yín délẹ̀ nítorí ẹ mọ̀ òtítọ́ ṣùgbọ́n ẹ fẹ́ ṣiṣẹ́ ẹ lè ṣiṣẹ́ yín ṣùgbọ́n torí pé owó tó lọ gbé fún yín ẹ ti torí ẹ fò títọ́ sílẹ̀ ẹ bá owó lọ gbogbo yín pátá tẹ́ wà nídìí ọ̀rọ̀ justice for Mohbad tẹ́ fẹ́ ká rí ìdájọ́ òdodo tí ẹ fẹ́ ká lọ́dún tẹ́ ń dààmú Joseph Alọ́ba lórí ipò tó pé òun fẹ́ justice for òun fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ òun ẹni tó pọ̀ mọ́ òun kàn gbé kó lọ fèsì judgement yẹ ẹni tó pamọ́ òun tẹ wá ń dààmú Joseph Alọ́ba tẹ̀ ń dààmú ẹ̀ káàkiri gbogbo àwọn lawyers kan gbà láì ṣe pé bóyá àgbà wọn lawyers láì ṣe pé wọn ò sanwó fún àwọn lawyers láì ṣe pé àwọn lawyers yẹn ò ṣe bó ṣe yẹ kán ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ̀ ń frustrate iṣẹ́ ọwọ́ wọn ẹ̀ ń frustrate gbogbo effort wọn wípé àníṣe kò sí owó ta lè dá lórí black app yìí pé gbogbo effort wa lórí black app lórí pé àwọn wá justice fún ìlérí olúwa ọmọ Alọ́ba ẹ ti lọ sọ ní corner ipe gbogbo effort ti wa ó máa já sí eré ní kí n má sọ nǹkan mi gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí iṣẹ́ ibi àti wọ́n Wùnmí sí tẹ ọmọ Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ ọmọ Ṣẹ̀san Adébánjọ
pẹ̀lú bàbá Liam tó bí Liam fún tẹjọ fẹ́ da ojú ẹjọ́ tẹ fẹ́ dàbolẹ̀ tẹ fẹ́ suit under the table tẹ fẹ́ frustrate gbogbo effort everybody lórí ọ̀rọ̀ justice for Mohbad gbogbo yín pátá látòkèdè sálẹ̀ bóbìnrin ní ọkùnrin ní ọmọdé ní àgbàlagbà ní irú ikú tẹ fi tán fi pa ìlérí Olúwa Ọládìméjì ọmọ Joseph Alọ́ba irú ikú bẹ́ẹ̀ lẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan títí dé ìran kẹwàá yín irú ikú bẹ́ẹ̀ lẹ máa kú ikú jàlàjàlà ikú gbígbóná lẹ máa kú. Nítorí ìlú la pè Nàìjíríà ẹ̀ ń dójú tì wá a pè Nàìjíríà nílùú èèyàn kú síbẹ̀ ẹ̀dẹ̀ mẹ́ni tó ṣiṣẹ́ bí yẹn ẹ̀dẹ̀ kọ́ba Wùmí yan fandafanda ó rìn káàkiri ojú títì gbogbo àwọn tí wọ́n ju Wùmí lọ tí wọ́n dìde lórí ọ̀rọ̀ justice ẹ̀ ń frustrate life wọn ẹ̀ ń frustrate bàbá Joseph Alọ́ba lórí DNA èèyàn lòun fẹ́ mọ DNA ọmọ ẹ mú ẹbẹ̀ sí ní yí ẹ wá tún wá gbé ọ̀nà hearing DNA ẹ tún gbé lọ sí October kí ló ń ṣẹlẹ̀ ní month yìí kí ló ń ṣẹlẹ̀ ní next month ẹ wá ní àwọn judges pé wọ́n lọ holiday tó bá fẹ́ ìjọ tó máa ti fẹ́ ṣe hearing bẹ́ẹ̀ náà ni ti corona inquest náà bẹ́ẹ̀ ṣe títí náà nìyẹn tẹ́ ń sọ corona inquest lóṣù méjì oṣù méjì ẹni jọ gbà mí ẹ sọ pé àwọn judge wọ́n lọ holiday ní ti corona inquest ẹ tún ti bẹ̀rẹ̀ ní ti di DNA ní ìsìn pé àwọn judge tún lọ holiday ta ni o mọ̀ wípé ẹ̀ ń cover nǹkan ta ni o mọ̀ wípé bàbá Liam bàbá ọkùnrin tó ní Liam yẹn òun àti Wùmí jọ pa wọ́pọ̀ lọ́jọ́ pa Mohbad ni ṣáṣírí ò ti tú àṣírí tú gbogbo bẹ́ẹ̀ ṣe ń mú bẹ́ẹ̀ extend ẹ̀ fẹ́ fi frustrate àwọn èèyàn fẹ́ fi frustrate effort àwọn èèyàn àṣírí yín tú kóbó Ọlọ́run dẹ̀ máa mú yín lọ́jọ́ kan Ọlọ́run máa mú yín á mú àwọn ọmọ yín irú ikú tẹ́ fi pa ìlérí Olúwa Alọ́ba ọmọ Joseph Alọ́ba irú ikú bẹ́ẹ̀ ló máa fi pa gbogbo àwọn ọmọ yín délẹ̀ kẹ́ bí ìgbà ọmọ irú ikú tó ń fi tó Wùmí Cynthia Adébánjọ àti bàbá Liam tó ń jọ pawọ́pọ̀ tó ń jọ fi pa ìlérí Olúwa Ọládìméjì ọmọ Joseph Alọ́ba irú ikú yẹn ló máa fi pa gbogbo àwọn ọmọ yín kẹ́ bí ìgbà ọmọ irú ikú bẹ́ẹ̀ làwọn ọmọ yín náà máa kú dà kò sí ẹ̀ bá kán ọmọ yín kó Nàìjíríà ẹni ìlú tẹ̀lé kán ọmọ yín lọ sí abroad wọ́n á bá irú ikú bẹ́ẹ̀ yẹn wọ́n máa bá pàdé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè bó ṣe máa rí nìyẹn torí ẹ̀ ń frustrate gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí justice for Mohbad kì í sùn kì í wo bá wà níbi iṣẹ́ justice for Mohbad ni tá a bá sùn báyìí ṣe ká gúnlẹ̀ ká gbàdúrà bí èèyàn kan ṣe sọ lẹ́ẹ̀kan àti ṣí blue àti ṣí black cap báyìí orí justice for Mohbad la máa wà nítorí pé à ń ja ìjà yẹn pé torí àfẹ́kírú ẹ̀ kó ṣẹlẹ̀ nílùú wa mọ́ àfẹ́kírú ẹ̀ kó máa ṣẹlẹ̀ lọ ní Nàìjíríà kò ń ṣe ìjà Mohbad nìkan là ń jà bí kò ń ṣe ìjà àwọn generation to generation to come wípé àfẹ́rù nǹkan bẹ́yẹn ní Nàìjíríà mọ́ gbogbo nǹkan bẹ́yẹn gbọ́dọ̀ stop òun là ń ṣe ń jáde la ṣe ń sọ justice for Mohbad yìí ẹ wá fẹ́ máa frustrate effort wa Ọlọ́run máa frustrate yín máa frustrate gbogbo ọmọdé náà máa frustrate gbogbo àwọn ọmọ yín kú gbóná lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ẹ máa fọwọ́ gbá àwọn ọmọ yín sí lẹ́yọ kọ̀ọ̀kan ni gbogbo ẹ̀yin tẹ́ dúró ní dúró pé ẹ ní jẹ́ kí Mohbad ìlérí Olúwa Ọládìméjì ọmọ Joseph Alọ́ba ẹ fẹ́ kó rí justice lágbára Ọlọ́run ikú gbóná báyìí làwọn ọmọ yín máa fọwọ́ gbá àwọn ọmọ yín sí lẹ́yọ kọ̀ọ̀kan ni Wùmí ikú òjijì ló máa kú ikú òjijì ni bàbá Liam máa kú bí bàbá Liam bí gba ọmọ sílé ayé bàbá Liam ò ní jèrè nǹkan kan ní gbogbo àwọn tó bá bí sáyé kò ní jèrè Liam yìí gan kò ní jèrè ẹ̀ Liam ò ní kú o ṣùgbọ́n bàbá Liam ò ní jèrè ẹ̀ Wùmí Liam ò ní kú ṣùgbọ́n ò ní jèrè Liam Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ ọmọ Ṣẹ̀san Adébánjọ ò ní jèrè Liam bẹ́ẹ̀ ṣe jẹ́ kí bàbá Mohbad jèrè ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tẹ mọ ọmọ ẹ tẹ padà lọ́sàn gangan nígbà tó yẹ kí bàbá ẹ jókòó kọ́mọ ẹ máa sanjọ́ fún bàbá ẹ lórí wàhálà tí bàbá ẹ ti ṣe lórí ọmọ yẹn tẹ mọ ọmọ yẹn tẹ dẹ́mi ẹ légbodò tẹ fi pa bàbá ẹ nígbè tẹ fi pa bàbá ẹ níkùn tẹ fi ojú bàbá ẹ ráre lọ́tùn lósì tẹ pa ọmọ ọlọ́mọ tán tẹ tún mú bàbá ẹ náà tẹ tún foríṣiríṣi fún bàbá ẹ Wùmí ò ní jèrè Liam Wùmí Cynthia ọmọ Ṣẹ̀san Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ bàbá Liam ò ní jèrè Liam agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè bó ṣe máa rí nìyẹn àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe wọ lógún Mohbad lógún pa àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe bó ṣe pa Mohbad ó ṣe àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe bó ṣe pa Mohbad àárín ìwọ àti bàbá Liam ló wà
ẹ pọ ọmọ ọlọ́mọ tán ẹ tún wá fẹ́ fi ọmọ yẹn ọmọ Liam yẹn ẹ tún wá fẹ́ fi kó ogún ọmọ ọlọ́mọ ẹ tún fẹ́ fi kó lọ ẹ ló ogún ẹ ò tọ́ sí bàbá ẹ ìwọ Wùnmí ló fẹ́ jókòó ló fẹ́ jẹ nǹkan tí òun ṣe tiẹ̀ pẹ̀lú ọmọ àlè tó lọ gbé wá from nowhere tó fẹ́ fi kó ogún ológun lọ àti bàbá Liam Wùnmí Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ ọmọ Ṣẹ̀san Adébánjọ ikú gbóná nìwọ àti bàbá Liam jọ máa kọ ẹ méjèèjì ẹ ní jèrè Liam bí bàbá Liam bó bí gba ọmọ sílé ayé kò ní jèrè kankan ní gbogbo àwọn ọmọ ẹ gbogbo àwọn ọmọ ẹ bẹ́ẹ̀ wọ́n máa ṣọ́kùn wọn lójú ni irú ikú tó fi wọ Wùnmí irú ikú tó fi pa ìlérí olúwa Ọládìméjì ọmọ Joseph Alọ́ba irú ikú bẹ́ẹ̀ náà máa fi pa gbogbo ọmọ tó bá tara bàbá Liam jáde irú ikú bẹ́ẹ̀ náà máa fi pa gbogbo ọmọ ẹ̀ mọ́ lójú lágbára Ọlọ́run lórúkọ Jésù láṣẹ Èdùmàrè bó ṣe máa rí nìyẹn kí ló dé ganan ẹ mọ ọmọ ọlọ́mọ ẹ pọ ọmọ ọlọ́mọ dànù ẹbẹ sí ẹ lọ gbowó fún wọn court ẹni kan máa frustrate life àwọn èèyàn wọn máa frustrate effort àwọn èèyàn lórí blackout kí ló dé ṣé ó lè jọ ọmọ gọ́vnà ó lè jọ ọmọ Sanwó-Olú náà pa nípa bọ́n ṣe pa Mohbad yẹn kí ẹni tó pa ọmọ Sanwó-Olú kó má ti lọ fèsì ẹ kó má ti wà lẹ́wọ̀n lẹ́nu ẹ wá mú Joseph Alọ́ba ẹ wá ń toss ẹ around ẹ ń toss ẹ káàkiri ẹ ń gbà sọ́tún ẹ ń gbà sósì torí pé kò lówó lọ́wọ́ ṣẹ́yìn lẹ lówó tẹ̀ náà ni gbogbo yín náà olè náà lẹ jà owó òòlù náà lẹ jà títí tẹ kó sọ́wọ́ owó òòlù lẹ jà títí tẹ fi tẹ kó sọ́wọ́ tẹ fi ń ṣoríṣiríṣi fáwọn ọmọ ìlú ẹ ní ṣoríire Wùnmí Cynthia Adébánjọ ọmọ Ṣẹ̀san Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ ò ní ṣoríire ò ní nísinmi ò ní jèrè ọmọ Liam yẹn láṣẹ Èdùmàrè ìyẹn lọ bẹ́ẹ̀ ìwọ nurse Fèyíṣayọ̀ Mọ́rẹ́níkejì Ògèdèǹgbé ó lọ hide ààrẹ tó mọ̀ pa tí ń sọ̀rọ̀ nọ́ọ̀sì láti àná ó lè distract wa a máa sọ̀rọ̀ ojoojúmọ́ la máa sọ̀rọ̀ ẹ èmi ìjọ ti má ti gùnkè máa sọ̀rọ̀ nurse everyday máa sọ̀rọ̀ nọ́ọ̀sì ọ̀ǹtí tí wọ́n nọ́ọ̀sì yẹn lórí burúkú yìí alábẹ́rẹ́ kú ọ̀ǹtí tó bá jáde ọmọ òṣì ọmọ àlè bó ṣe dáyàn sílẹ̀ gbogbo yín náà ṣe aṣẹ́wó lẹ̀ ń ṣe kiri ẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ ṣe náà auxiliary nurse tó lò lọ́kọ́ aṣẹ́wó ló ń ṣe ó kọ̀ for auxiliary nurse ó fi ṣe cover up dín àwọn oníṣẹ́ iṣẹ́ ibi ló ń ṣe fáwọn gbogbo àwọn politicians yẹn tó bá ti láwọn táwọn politicians yẹn bá fẹ́ pa tó ń wà against political kinní wọn ẹ̀yin nọ́ọ̀sì báyìí náà máa ń rán níṣẹ́ kú náà máa ní kẹ́ lọ inject oúnjẹ bẹ́ẹ̀ inject oúnjẹ ẹ lọ inject ample ẹ inject fruit fún wọn ẹ má wọn ẹlẹ́ni ẹ lọ gún wọn lábẹ́rẹ́ kú irú ẹ̀yin tẹ́ máa tán àwọn politician olórí burúkú yẹn máa ń lò káàkiri ni a mọ̀ pé Wùnmí tiẹ̀ iṣẹ́ aya assassin yẹn ń ṣe tiẹ̀ tán bá fẹ́ lọ pààyàn Wùnmí náà máa ń tẹ̀lé wọn lọ pààyàn Wùnmí is a kidnapper Wùnmí is a terrorist ní Nàìjíríà ni Wùnmí is a kidnapper Wùnmí is aya assassin tó ń rìn káàkiri lẹ́gbẹ̀ẹ́ títì torí ẹ ti gbé èṣù mi èèyàn ẹ̀mí èèyàn jẹ́ nǹkan kan lójú yín ẹ ti wọnú ẹgbẹ́ burúkú ẹ ti wọ ẹgbẹ́ tó yẹ kẹ́ wọ̀ wọ́n ti gbé àwọ̀ èèyàn wọ́n ti gbé kúrò lára yín wọ́n gbé àwọ̀ èṣù wọ́n gbé léyìn lára àwọ̀ èṣù wọ́n gbé léyìn lára yẹn òun lè wá fi ń tọ̀ mẹ́ta àwọn èèyàn káàkiri àwọn tó bá ti lè rálù yín bẹ́ẹ̀ onítọ̀hún yẹn ti wọ́ ga o ẹni tó bá ti lè rálù yín onítọ̀hún yẹn ti wọ́ ga o ó ti wọ́ ga o ayérayé ẹnìyàn tó bá rálù yín nínú ààyè tí tẹ́niyẹn máa fi jáde báyìí ó dìgbà tẹ́mi bá bọ́ lára ẹnìyẹn kẹ́niyẹn tó lè jáwọ́ kó tó lè jáde lára yín tí ẹ bá pẹ́ nìyẹn nífẹ̀ẹ́ nìyẹn lọ́rùn sílẹ̀ torí pé ti ètò tẹ gbé mi ètò tẹ gbé wọ̀ tán gbé àwọn èèyàn tán gbé kúrò lára yín òun ló ń ṣiṣẹ́ yẹn nínú ayé yín torí pé ẹ̀dẹ̀ fàyè gbà ń tẹ́lọ tọ́jú bọ̀bọ̀ kú bọ̀ torí ẹ̀ ń wo owó lọ́sàn gangan ìwọ Fèyíṣará Mọ́rẹ́níkejì Ògèdèǹgbé ibikíbi tó bá lọ tọ́jú ara ẹ̀ sí tètè yá jáde torí tó bá jáde tá bá bẹ̀rẹ̀ sí ní drag yẹ ìyẹ́ ẹ̀ gan awọ kọ́mà ìyá Fèyíṣará ìyá Fèyíṣayọ̀ Mọ́rẹ́níkejì Ògèdèǹgbé nọ́ọ̀sì auxiliary nurse tó lọ tán ránṣẹ́ pé kó lọ gún Mohbad lábẹ́rẹ́ kú tètè pé ọmọ ẹ jáde kó wá sọ tẹnu ẹ̀ torí tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ẹ̀mí àgbọ̀n gbìgbìgbìgbì á sáré kàbàkàbà ẹsẹ̀ àkọlẹ̀ nọ́ọ̀sì tètè yá jáde kó wá sọ tẹnu ẹ̀ nǹkan tó nínú nǹkan tó ṣe tó fi pa ìlérí olúwa ọmọ Alọ́ba Mohbad nǹkan tó bá mọ̀ nípa ẹ̀ bọ́ọ̀ta kó wá sọ tẹnu ẹ̀ kó lè free
àìbọ́ta ẹ̀ ó máa fìyà ńlá jẹ gidi gan torí a máa bẹ̀rẹ̀ sí ní drag ẹ lórí black app yìí a dẹ̀ máa drag ẹ wọ gbogbo family ẹ̀ la máa tọwọ́ bọ̀ tó o bá ti fẹ́ bẹ́ẹ̀ torí mo rí pé o ṣì young Ọlọ́run sì lè gbàkóso lé ayé o sì lè give life to Jesus Christ bọ́ọ̀ta kó wá sọ tẹnu nǹkan tó bá mọ̀ o má hide o torí tó bá hide tó ń hide kò lè help ẹ nǹkan tó máa help ẹ ni pé kó bọ́ọ̀ta kó wá sọ bó o ṣe bá Mohbad níjọ́ tí Wùmí olórí burúkú apààyàn níjọ́ tó pè ẹ́ tó ní kó wá fún Mohbad lábẹ́rẹ́ kú bọ́ọ̀ta kó wá ṣàlàyé o bó bá ṣe bá Mohbad tó bá yẹ pé o sì bá Mohbad tó ṣì ń mí ni tó bá jẹ́ pé o ti bá Mohbad pé Mohbad ti kú ti pé ó ti gan bọ́ọ̀ta kó wá sọ títí ẹ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ lórí black app torí tó má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ lórí black app yìí ilé ayé máa sún ẹ nurse Fèyíṣará Fèyíṣayọ̀ jàre wọn náà kì í ṣe Fèyíṣará nurse Fèyíṣayọ̀ ọwọ́ mi kéjì ògèdè ìdè owó tí mo ní òun ni mo yẹ ẹ o bọ́ọ̀ta kó wá sọ tẹnu ẹ o nurse Fèyíṣayọ̀ mo rẹ́ni kéjì ògèdè ìgbé owó tí mo ní òun ni mo yẹ ẹ o. kò jẹ́ bó ṣe jẹ́ comfort. Thank you so much, everybody. Mommy Yetunde, everybody gbogbo àwọn ti sọ̀rọ̀ kéékèèké ni man no be God. Man no be God. Ṣé man no be God ti sọ̀rọ̀ ṣá? Okay, bí àpọ́ntẹ̀ ti sùn lọ́gán sef. So thank you so much, everybody. Ẹ ṣé gan ni o. Tomorrow is another day. Kémi náà kí n wá lọ sùn. Thank you so much, everyone. Good night. Mommy Yetunde. Ẹ ṣé gan ni o. The commenters. Thank you so much, commenters. He's a wonderful man. He's a wonderful. That man is a wonderful man. Kún tọ́lọ̀ fẹ́ fi yà jẹ. Sọ ọ̀nà tọ́lọ̀ fẹ́ fi yà jẹ wọ́n lọ́nà àwọn tó ègé sí bàbá yẹn. Àgọ́wọ́ ti kú àkọ́kọ́ sílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Man láti ìbẹ̀rẹ̀ àánú kò sí Mummy Rich Grace ẹ ti rí máa yẹn rí sójú kò sí tẹ bá ṣe rí tẹ bá dúró lẹ́gbẹ̀ẹ́ Mr. Joseph Aloba àánú wà lára ẹ̀ àánú Olúwa wà lára bàbá yẹn. Ẹ farabalẹ̀ ẹni mo ti rí máa nìyẹn rí ìmájọ lọ òde ní last week ẹ sì ní bó lẹ́wà. Àbí mo lẹ́wà ẹni tó ní girlfriend ẹ báyìí. Má bínú ẹ má àwa táwọn wo máa yẹn èmi kò sí anytime tí mo bá ń wo máa nà látòrí screen gan pàápàá àánú ẹ máa ń ṣe mí mo máa ń rí iṣẹ́ mọ̀ bí ẹni pé ẹni I don't know how to explain it so Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ní ti máa yí pọ̀ jù irú nǹkan tó ṣẹlẹ̀ yìí á ṣẹlẹ̀ sí mi fún wọn láti lè mọ bó ṣe ń rí lára gbogbo ẹni tó wá dúró ti Mr. Joseph Aloba gbogbo àwa tá a wà lórí pé a wà lẹ́yìn ẹ̀ Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ àwa náà dẹ̀ àdúró Ọlọ́run mú wa dúró lórí ẹsẹ̀ wa gbogbo wa à ní fojú sunkún ọmọ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí kankan nínú wa Ọlọ́run àwa fún wa ní ẹ̀mí àti àlàáfíà tá a máa fi dìjọ celebrate pé a dúró àjà a dẹ̀ rí ìdájọ́ òdòdó fún ọmọ yìí má gbára Ọlọ́run Ìdùmarè ẹ ṣé gan ni aunty thank you so much. Very good. Before we go into prayers, there's something I want us to do. To understand. Jesus Christ. See, the supremacy of God's power is not known to any, except you understand the word of God. Even God, for the sake of knowledge, I will recommend that whether you are a staunch Muslim, take the Bible and read. The Holy Spirit will come out to you to teach you. Because the Bible says, and the moment you set your heart to understand, you see, there's this sentiment that people really carry. The Bible says, and precept shall be after precept, precept after precept. You say line shall be after line, line after line. Tó bá jẹ́ pé ló yẹ kó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ò ní fi bẹ̀rẹ̀ pẹ̀lú sí, yẹn ló máa bẹ̀rẹ̀.
and God has standards. Kò lè yí padà. Psalm 115 verse 3 says, "Sitteth upon the throne and doeth as he pleases." Kò sẹ́ni kankan tó lè yẹ̀ lọ́wọ́ wò. Ẹ tó bá ka Bible, a máa ń sọ, àánú pọ̀ lọ́dọ̀ ẹ̀. He is the lamb, he is also the fire. Bó bá ṣe máa gbà ni. So, àwọn Christian wọn kì í forgive because, there's something that some people do not know. It's in the book of John chapter 3. Bóyá kán lọ fẹ̀lẹ̀ ká wípé whoever shall not call the name of Jesus is condemned already. Ẹni tí ò bá dẹ̀ pé Jésù yẹn kò lè lóye nǹkan tí à ń sọ because they lack the understanding of it. In tó wà nílẹ̀ ó ju. ẹ jẹ́ kán máa bọ́ sí orí bọ́ọ̀dù padà ẹ tún máa dá question bò ọba àwọn ọba ṣe bẹ́ẹ̀ Jésù ṣe bẹ́ẹ̀ ọba tí gbogbo ayé fara tì tí ò fara tó ń kóhun ọba tèmi olórí kò lọ títí tí mò ń képe tí mi mú nǹkan kan mọ́ tó dẹ̀ mọ́ wákàtí tó wọ ọkàn mi torí ọmọ náà ṣe ló dà pé mo mọ fámìlì náà olúwa àánú rẹ̀ là ń tọrọ ìfẹ́ rẹ̀ là ń tọrọ ìlérí ìwọ ọlọ́run là ń tọrọ torí ọmọ náà ó tún bẹ dorúkọ ọlọ́run ìlérí ògo olúwa má ṣe dójú tì wá ọlọ́run má dójú tì wá olúwa má dójú tì wá gbogbo ẹkún abiyamọ ní gbogbo àgbáyé gbogbo omi tó jáde lójú gbogbo abiyamọ fún ọmọ náà ní ọjọ́ tán gbọ́ wípé ó kú olúwa wá wọlá yẹn kó dá wa láre kó jẹ́ ká gbé sí ayọ̀ kó ṣèyanu ju bá ṣe lérò lọ ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ àṣẹ ọ̀run ti kún ní orúkọ ti bàbá ní orúkọ ti ọmọ ní orúkọ ti ọlọ́run mímọ́ adúpẹ́pẹ́ ti gbọ́ adúpẹ́pẹ́ ti ṣe ògo ìforúkọ yín gbọ́ aláṣẹ ọ̀run Jésù agbára wa àmín lórúkọ Jésù. Thank you so much ma ẹ ṣé àdúrà yọ àgbàlagbàrọ Ọlọ́run. Thanks for that. Yeah, make submission yẹn ti fàdúrà wọlé yẹn make submission yẹn bọ́ sí justice for Mohbad. Justice for Mohbad. Wọ́n ti ní DNA di October 15 dẹ́ ọ̀la ní inquest. Ṣé bí àwọn expect àwọn ọ̀gá pọ́ọ̀sì lọ́la àbí? Lọ́la hopefully I expect Naira Marley and at the same time autopsy results. Naira Marley ọlọ́run á bá wa fọwọ́ tọ́ lọ́kàn because òun gan ó mọ a lot. Naira Marley mọ a lot. Àwọn tóun náà mọ̀ tó jẹ́ pé ó mọ̀ pé from outside, àwọn tó ń pariwo alágbára ayé alágbára ọ̀run ó mọ̀ wọ́n but bí n pé òun gan ò fẹ́ kí Mohbad kò lọ ẹ̀pá àwọn kìíní yẹn dẹ̀ kàn mọ́ lára àwọn ọ̀gá Nàìjíríà nígbà tẹ́ bá gbọmọṣẹ́ tó ti yẹ kọ́mọ yẹn kó gba freedom ìgbà yẹn wọ́n máa sọ fáwọn òbí ẹ̀ pé kò ṣe tó kò mọṣẹ́ yẹn tó ẹjẹ́ kó tó wà ẹjẹ́ dún ọdún kan sí ẹjẹ́ ṣe kinní kan ìyìn kinní yẹn ti wà nú ẹ̀jẹ̀ wọn òun ló fà á torí wípé ṣọmọ yìí máa wá kúrò ó máa dẹ̀ ní gbòǹgbò kí wọ́n pè organisation mi tí ò dẹ̀ mọ̀ wípé kò sí ẹni tọ́lọ́run ò ṣe fún àfẹn tó bá ní tòun ò tó. Bẹ́ẹ̀ ni o. Ojú ọ̀run ó fẹ̀ rẹpẹtẹ àìmọye ẹyẹ tó wà níbẹ̀ tí wọ́n fara kanra wọn. Bẹ́ẹ̀ ni. Ọmọ ìlú gan kòkù Naira Marley náà kòkù because téèyàn bá ròdòdó ńlẹ̀ tí ò bá sọ ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Folding arms èmi náà rí mo ṣe bíi pé mi ò rí àwọn kan ti ṣe yùnmùyùnmùyùnmù lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti kùn sí létí pé wọ́n máa dí pẹ̀lú bọ́ọ̀ yẹn o èyí kó sọ pé rárá
kò ní sọ̀rọ̀ èyí kó sọ pé ẹ ṣe kò ní sọ̀rọ̀ but for the fact that ó gbọ́ ìwọ náà dẹ̀ ti rí because lúlù yẹn iṣẹ́ kan kì í ṣe méjì kì í ṣe márùn-ún ó tiẹ̀ jẹ́ pé strength yẹn lásán ló fi sọ fún ẹ mọ̀ wípé kì í wọ́n ti ń pa Mohbad pẹ̀lú lílù wọ́n ti fi pé tó bá lù á lè kú but wọ́n ṣàrí pé the more táwọn ọ̀nà ó ń stand strong ẹ wò 4 days kó tó kó lọ sí club wọ́n tún nà and this so-called partner kò ever mention ẹ̀ ní corona inquest. Placenta ló sọ which is anyway náà ẹni tó gbé sílé náà fẹ́ kó sọ placenta yẹn torí mo jẹ́ witness in sense that when I saw Mohbad in my dream ọ̀dọ̀ DNA ló bá mi sọ mo dẹ̀ ti sọ lórí ìkànnì ọ̀dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ mo ti lọ jíṣẹ́ yẹn ṣe understand. Jíṣẹ́ yẹn fa wa o. Ṣe mọ̀ pé wọ́n ti break it out. So gan ó fẹ́ kó ṣì sọ ọ̀ kí n sọ wípé kó tún rán bàbá òun létí òun lè fi rí tó fi sọ wípé torí èmi ò mọ èlò ẹlẹ́fọ̀ọ́ ó ní ìhó ó lẹ́fọ̀ọ́ òun ò ṣẹ̀fọ́ àìtàn ta ló sọ fún ẹ pé orí àìtàn ló ti lọ kẹfọ̀ bọ́ta kí ni wọ́n ń bí kí ló ń sọ so but ọlọ́run tó rí wípé sẹ́ẹ̀ nǹkan tán gbé sílé yìí tán gbé lọ́wọ́ yìí ọmọ tó ń kó yìí òun náà ló yára okùn yẹn náà bí tí kinní ikú yìí ti wá díẹ̀díẹ̀ náà ni òun ló jẹ́ kó lọ jábọ́ òun ló yẹ kí lè fi di pé tó fi jábọ́ ẹ̀yìn ìgbà yẹn náà ló tún fi jáde pé ikú tó yẹ kí Liam kú òun ni Mohbad yẹ kó kú so àdèmọ àwọn tí Liam tó bá wọn ṣe deal àmọ́ àbí àmọ́ àwọn tó bá gbé ọjà àbáwọn tó gbowó irinṣẹ́ owó iṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí ò lọ ṣe music fún wọn because tí ò bá sọ̀rọ̀ yẹn ni bàbá yẹn go orí kíní yẹn rò mọ́ bàbá lọ́ba go orí rò mọ́ tó ọlọ́run á jẹ́ kí ohun torí tí ọ̀gá náà which is Naira Marley tó náà bá rò wípé number 1 náà Ìyábọ̀ Òjó ó ti bà kàríà ẹ̀ jẹ́ nǹkan tó ń ṣe fún bàbá tí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wà ń rí wípé àwọn àlejò ọ̀ràn tó ń gbọ́ sórí social media lánàá tó ṣẹ̀ṣẹ̀ wọ́n sọ pé àwọn báyọ̀ kan sọ̀rọ̀ láti 8 o'clock wọ 2 o'clock lóru àbí aago mélòó ni ọjọ́ yìí báwo ló ṣe máa báyọ̀ sọ̀rọ̀ 6 hours èèyàn báyọ̀ sọ̀rọ̀ 30 minutes kí ni mò ń sọ 30 gan ti pọ̀ jù èèyàn báyọ̀ sọ̀rọ̀ 10 minutes kò dẹ̀ sọ̀rọ̀ Kàrímọ́ òun pa pẹpẹrọ ìwọ ló dẹ̀ ti ṣe fùrùrù so nǹkan tó ń ṣe fún bàbá yẹn òun náà ni wọ́n ṣe fọ́gàá wọ́n yẹ everybody ẹ lọ́rùn fọ́lù ẹ̀ everybody ẹ má gbọ́ music ẹ mọ́ ẹ bẹ ṣe kíní àfi bí wípé wọ́n fi àfọ̀ṣẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀ so bí náírà náà ṣe wà yẹn ọlọ́run ló lè dá ògo rẹ̀ padà Naira Marley àfíìsì tó o bá ń gbọ́ mi tó tún lè fi rí ìyọ́nú ọlọ́run ni wípé gbogbo nǹkan tó o bá mọ̀ ṣe bóyá ọlọ́run lè wọ láàyè kó ṣáà kó bẹ́ẹ̀ dógo yẹn padà kó bẹ́ẹ̀ because ó ti wà nú ẹ̀ already torí when it come to bullying yes ààrí kan nà nílé ẹ ààrí kan ṣe kinní kan nílé ẹ but tí kinní kan bá fa gbùrùgbùrù á fa gbọ́ torí àwọn ìtaláwà òun gan ó ní nǹkan against Naira Marley bọ̀ kò tí ì mọ bó ṣe dey place ẹ̀ kò lè fi rí wípé wọ́n shift yẹn kọ́kọ́ bó ṣe sọ fún Bọ́sẹ̀ pé ó yá ìyá ẹ̀yin náà máa sọ pé Naira Marley ni. ẹ bá wa náírà o. ẹ bá wa náírà o ọmọ òun ti sọ pé kinní kan wọ́n gbé oúnjẹ fún mi wá gbà á mọ́mì mi ṣé ẹ̀ ti jẹ́ wọ́n wá gbà á ó wá flush rẹ̀ ó wá mú gbogbo drink yẹn ó ń sọ̀rọ̀ bí akáyín ó ń sọ̀rọ̀ bí dídì olùsíràn sí yẹn kò rántí ẹ̀jẹ̀.
òun rántí ijọ́ tó ń gbé ẹ mọ́mì mi mi ìfẹ́ kẹ́ ẹ sùn bí o wọ́n wá gbé wa lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n á ní gẹ́gẹ́ ẹ wá ní mọ́mì mi ibi tẹ́ bá máa sùn ni mo máa sùn ẹ má gbàbí tán fẹ́ sùn lólórí burúkú somebody lẹ́yìn tó ń kọ street fún Abọ́sẹ̀dé ayé ẹ ta ó ta bí gúgúrú tó ti jóná tí ẹ bàjẹ́ torí ò tí ì mọ nǹkan tó lose nsìn àbọ̀ àbá ní tiẹ̀ wàá tọwọ́ bójú báyìí ò ní rómi nígbà tó bá kú wà tẹ́lẹ̀dẹ̀ torí ògo ló sọnù òun ló sọnù. So if Naira Marley can say the truth torí àwọn ni wọ́n jọ wà ní ayé àwọn ni wọ́n jọ ń mísíkì wọn tó tún ní nǹkan tó ń tà lábẹ́nú àwọn ni bó ṣe lọ òun náà dẹ̀ tún ti tún wá lókì ní ta ni bàbá bébì sọ̀rọ̀ yẹn yé wọn ó yá tó bá lè láwùn tán ọlọ́run á ṣàánú ẹ̀ á lè dógò ẹ̀ padà fún torí tí gbogbo wọn bá ń ṣì dúró nídúró wípé ẹ̀rù ń bà mí mi ò ní lè sọ mi ì lè ṣe wàláì ògo yín wọlẹ̀ sí ni o ògo gbogbo yín wọlẹ̀ sí ni torí kàn lè just mú láìfù ọmọ ọlọ́mọ lọ báyẹn nílùú tí mo wà yìí bó jẹ́ ẹyẹ gan tó ń fò ọ̀bọ kí n sọ pé cat bí nǹkan ṣe máa ṣàkàntàbíàbà kí n yóyìnbó àwọn alákàntàbílítì sọnù máa ṣàkàntàbílítì fún báwo ló ṣe ṣojú ẹ báwo ló ṣe mọ̀ ká tó ní èèyàn ká tó ní èèyàn so advice tèmi fún ọ̀gá nìyẹn o Naira Marley o ọ̀bẹ̀mùbẹ̀mù ti bí àlè gbọ́n kankan lẹ́nu yẹn so kò tiẹ̀ ní ó sọ̀rọ̀. ìyẹn ṣé àmàánú wọ́n ti gbé ìsìn ọ̀sẹ̀ tó lóṣì ominikun ọ̀bẹ̀mùbẹ̀mù àlè gbọ́n kankan lẹ́nu ẹ̀ Sam Larry Sam idiot Sam egot Sam non-entity Sam olórí burúkú fàwọ̀rajà àwọn ọmọ oríta. oko pákẹ́rẹ́ nọmọ tó ti ń bóbìnrin sùn. ìṣọ̀pọ̀ kókó olórí burúkú àwọn ọmọ tó bí kalẹ̀ ṣé wọ́n èèyàn kọ́kọ́ lè máa bọ̀ lọ́kọ́ látẹ̀yìn kó fún 40 how will you feel as a father? ẹ wá sọ ọmọ ọlọ́mọ ẹ sọ́ di tọ́ọ̀ì nà ń bí nà ọlọ́run tó rẹ̀ ti bìí nípe kò sí ní ọ̀kankan kò sí ibi tó sunkún lọ wọn ò ní dá lóhùn ẹ wá wò bá yé gbogbo yín bá yé yín ṣe bó ṣe skàbàṣkẹ́ àgbáyé ẹ wò kò síbi tó lè lọ Sam idiot orúkọ ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì dọ̀la ni o ò lè níyì mọ́ o ò lè ráàánú gbà mọ́ tó bó sọ̀rọ̀ evidence ti wà nílẹ̀ fún wọn kirikiri ìdẹ̀lọ̀ ìwọ̀n last so kò sọ́dọ̀ pé èèyàn tó bí tiẹ̀ kò tiẹ̀ ká tiẹ̀ sọ̀rọ̀ ń pa yẹn ẹ bá ń gbọ́ gàrà tó ṣùọ̀ ní tiẹ̀ yẹn náà so ẹjẹ́ àgbàgbé ń pẹ́ àǹtí nọ́ọ̀sì Fèyí Ṣayọ̀ àbí Fèyí Ṣará àbí báwọn ṣe porúkọ ẹ̀. Fèyí Ṣayọ̀ Mọ́rẹ́níkejì. Fèyí nọ́ńsẹ̀nsì Fèyí gúnbẹ̀gúnbẹ̀ ẹ ti sọ́dọ̀ alábẹ́rẹ́ ẹkú ẹ bọ́ ọ̀tà gbogbo ibi tẹ́ bá wà ẹ má sọ̀rọ̀ ayín dòkété ẹ bọ́ síta a máa fún yẹn òkè tó bá wà níbi tí ò yẹ kó wà wọ́n á kiná bọ̀ á fò jáde by fire by force. so ègùn mọ́ ẹ̀yìn Mẹ́gbàá mọ́ Ìjẹ̀bú mọ́ gbogbo ẹ̀ yẹn tó bá padà sí Ìbàdàn tó mú Èkìtì tó mú Oǹdó yẹn kò kan ayé torí ẹ máa borí yín bẹ́ẹ̀ ṣe bóyá ẹ bò wọ sínágọ́gù ní ìtẹ̀kùra yín sí ìtọ́jú ẹ tó ń bẹ̀ ẹ máa sọ ẹ lè escape ẹ lè dé level yìí ní ìsìnkẹ́ wá kọrí bọnú bí ìgbín láyé ẹ ní láti nítorí wọ gangan ìwọ tán bá ti rí ẹ mú tán bá ti gbọ́ tẹnu ẹ báyìí wọ́n pe àwọn àǹtí tó ń ṣe indomie àwọn àǹtí ìyàwó bí ọmọ ọ̀dọ̀ àwọn transformer gbogbo àgbáyé tán bá ti mú ẹ tán àǹtí gúnra alábẹ́rẹ́ kú kán mú ìyàwó pamíkú sórí bẹ́ńbẹ́ sọ́kọ ni sọ yín méjèèjì yẹn ẹ̀ rí bí lọ ẹ̀ ń bá mà olóògùn kú ọmọ òfò dàrósà
Gàróòṣì. Ẹ̀ńtá yóò ta sánsán. O ti ń envy mọ́lẹ̀ ti pẹ́. O ti ń envy ẹ̀ ti pẹ́. Èèyàn dẹ̀ máa ń gba kádàrá ni. Wọ́n lè tí ò gba kádàrá gba kodoro. Ọmọ yẹn o tó lè jẹ́ máníjà fún. Òun wò pé òun ló wọnú brado. Òun ló inú ilé ẹ̀ ni mò ń gbé. Ẹni lójú ẹ̀ ṣe rí lọ́jọ́ tí Mohbad fẹ́ lọ ra Range Rover wá fẹ́ láyé. Ó lé ní. Inú ò dùn rárá, inú abímọ kò kí n dùn, inú ò dùn. Ojú ẹ̀ lé ní. Olórí burúkú kúkú rí bìlísì. Èyí takù. Ẹ wo bó ṣe rí. Ó fran ni wọ́n fi débẹ̀. Àbí bí ẹni tó ń sọ́pa. Ọlọ́run ló jẹ́ ni kó má jẹ́ ká bọ́ tàgbélé. So for the fact that o ti jẹ́ náà gún ọmọ yẹn. Dàróṣà wàláì bí wọn ò rí ẹgbẹ́ wọn á rí ìyá ẹgbẹ́ girama yín. Girama tó tara ẹ̀ jáde wọ́n máa gbé yín. Wọ́n máa gbé yín. Àtàntí ẹ̀ náà oníwíìgì kọ̀ọ̀kan lórí tó lóhùn àbúrò ìyá Mohbad tí ẹ̀ náà ṣẹnu wọ́n yẹ ṣé káwọn apá yẹn náà ni ṣé wọ́n á ṣe àwọn ti lùsì kan bá lùsì 20 lẹ́yìn kò kan yé as long tẹ bá mọ òtítọ́ tẹ̀ sọ gbogbo yín ṣéènì ni ẹ máa fara yín ni ẹ máa fara yín ni Ọlọ́run tún wá ṣe ẹ ti rí pé ọmọ gan tó wú tẹ pa òun gan ó burú Màlẹ́kà strong. Ó burú ètò tí ẹ fojú àwárí yìí kọ́. Màlẹ́kà ọmọ yẹn strong mo ṣẹ̀ wọlé kò pẹ́ ni mo tún rò pé tí n bá ní mi ò lórí TikTok níyà ni ṣe ti dọ́dọ̀ jó kẹ́mìlẹ́. ẹ ti wá sí Coven Assembly. Ẹ wò àní ní every time mi ìdẹ̀mọ̀gbà tí iPad tó jábọ́ sínú omi. Ẹ pààrọ̀ fóònù tó 6. So ọmọ yìí gan bẹ́ẹ̀ jáde by force. Bí Sanwó-Olú lòun ò ṣe nǹkan á ṣe by force. Ẹ gbàgbé á ṣe by force. Bàbá Liam náà òun náà wà òkè the person náà ní pé kò sọmọ courage ẹ ṣe needful. Àdárúkọ anybody o bàbá Mohbad ẹ ṣe needful bàbá Liam ẹ ṣe needful. Bàbá ọmọ tó wà lọ́wọ́ Wùmí ẹ gbé ìgbésẹ̀ tó nípọn ìgbésẹ̀ tó wà òkè táyé àfihàn pé yes ìwọ ló bí ọmọ ẹ wọn ṣáà nífẹ̀ẹ́ lòmíì ṣe yín èèyàn ṣáà ń bímọ méjì èèyàn ń bímọ méjì kó kínú bí ẹ wá kílẹ̀mù nǹkan yín nà àbí káwọ́ọ̀dù níyìn ni bàbá Liam ṣé káwọ́ọ̀dù níyìn ni ẹ wá kílẹ̀mù ọmọ yín nà ilé ọmọ bàbá kì í bọ ọmọ lẹ́rù wọlé Liam wọlé ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù wọlé. Bàbá Liam we want to see you sir. Ṣé n pa ṣe ń lo sáà fún yín ẹ wá gba nǹkan yín o kò sẹ́ni tó lè bá yín tọ́ o ẹ̀yin lẹ lọ́mọ yín o ẹ tètè wá gba nǹkan yín kó lórí burúkú àṣànà kó lè mọ̀ pé ayé òfò lòun wá lórí ẹ̀ gbọ́dọ̀ fọmọ lẹ̀ fọwọ́ eléyìí o ó máa bá yín rọ pa ni ojú ọmọ eléyìí ti dà ojú Cynthia ti dà ìta ló wà kò dẹ̀ rẹ́dí láti wọlé ẹ tètè wá gbọ́ ọmọ yín lọ́wọ́ ẹ̀. Bàbá Liam ẹ̀yin ajá bàbá ẹ sọ fún bàbá Liam pé àwọn abiyamọ kan sọ wọn pé kán tètè wá gbọ́ ọmọ wọn lọ́wọ́ àṣànà kán má jẹ́ kó má sọ ọmọ dìdàkúta ọmọ gan ti ń gbẹ lórí social media kò wá òkè tó bá ti mú gbáná ẹ̀ tán kò fọmọ yẹn lóúnjẹ bó ṣe yẹ kó fún gbogbo ọmọ ò ṣe chop kò fresh kò ṣe kan mọ́ ó ti lo fítà títí irun orí ọmọ kan ti ń sún sẹ́yìn ẹ tètè wá gbọ́ ọmọ yín lọ́wọ́ àṣànà o ẹ má jẹ́ oṣù ọmọ léṣe fún yín o owó ta nílà ń yá yín yìí o ayọ̀ ló máa já sí lágbára Ọlọ́run mo mọ̀ yẹn dájú ó ń ṣe ọmọ olókùn bẹ́ẹ̀ torí pé agbọ́kàn lọ́lọ́run a dẹ̀ nígbàgbọ́ ń pẹ́ kò ní dójú tì wá mo mọ̀ yẹn dájú lórí kẹ̀sì kò ní dójú tì wá so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o ojú mi ti wá o ayọ̀ láwọn àbùgbà o àní fi rẹ́ ẹ̀gbá o lágbára Kristi o. Àmín.
mo dẹ̀ fi opportunity náà mo fi kíyàwó Jọ́kẹ́ lọ́wọ́n àtúntì yín náà ṣe o. Àmì o kófún làwa àbí oníwà lélẹ̀ kófún làwa no mercy làwa ẹrú yín ò bà wá ṣe ti gbọ́. Àbí o ẹ tó fi tiẹ̀ lẹ́ẹ̀ tó ń gbọ́tọ̀ tẹ́lẹ̀ lẹ́ni Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀. Àmín. Ẹ wojú Ọlọ́run fún ní rere Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún yín. Àmín. Ní agbára Ọlọ́run gbogbo mo fẹ́ yín Ọlọ́run á bá yín fẹ́. Gbogbo mo kọ̀ yín Ọlọ́run á kọ̀ fún yín lórí ọmọ lórí ayé lórí ọkọ lórí èmi náà lórí gbogbo ohun tó ń gbọ́hùn mi ní àṣìlóòrù yìí ní agbára Ọlọ́run gbogbo rere tọkàn gbogbo wa ń fẹ́ lọ́lọ́run ṣe fún wa. Ní ṣubú débi pa a máa dànù agbára Ọlọ́run ẹrù táwọn abí àwọn tù lórúkọ Jésù wọn ní pé ká mọ ẹnì kankan wa nínú ilé lágbára Ọlọ́run. Bàbá ọlọ́ba náà Ọlọ́run á bá wa bòròrò ìtura sí ayé gbogbo ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ Ọlọ́run á bòròrò ìtura sí ní agbára Ọlọ́run. Àwọn ọkọ yòókù náà Ọlọ́run á bòròrò ọmọ Dandoski ẹ bá wa mute mic yẹn. Dandoski ẹ bá wa mute mic yẹn. Àmì ẹ ṣe mà. Mọ́mí Ace Flakes ṣe ẹ ti fẹ́ sọ̀rọ̀ sí ká tó play QH. Yes, I just did so that we have to let some other things. Cõrút. Yes, ma'am. At the core Romo, because of TV. And everyone on the panel, good evening, good afternoon, good morning, depending on where you are. Well, I would just like to make a few submissions here. I will start with Karimot briefly. On Karimot, I want us to calm down for Karimot for now because it looks like Karimot is causing a lot of pressure all over the place. As in, she's hitting up the whole piece, starting in jail at jail. Àwọn tó fẹ́ kó hit up àwọn ni. Cherry, Mommy, wọ́n fẹ́ kó hit up àwọn ni. Ọ̀rẹ́ ò move me. Wọ́n wí èmi ń gbọ́ lọ́rọ̀ ẹ̀ lọ́dọ̀ mi. Ẹ continue ma àbí òkè ẹgbẹ́ yẹn nìkan. Hello ma. Mọ́mí Ace Flakes. Ẹ pọ́n nìkan. Hello. Mọ́mí Ace Flakes, your network or what? Mo ń gbọ́ yín dáadáa. Okay, I continue ma. Sada, how you doing? Okay, ẹ kò jẹ́ kí nǹkan tí mo kàn fẹ́ sọ ní pé ṣe mọ̀ látàárọ̀ a few places like ọ̀dọ̀ olórí ẹbí there was a heated argument on ṣé kí Karimot wá ṣé kó má wá sọ̀rọ̀ everywhere ṣe mọ̀ everybody kàn bínú left right and center ó tún cause disaffection láàrin àwọn tí ò jà tẹ́lẹ̀ ṣe mọ̀ so I mean she may mean well all of us mean well. But tó bá fẹ́ máa cause this kind of stress because peace la máa ń jẹ́ lórí platform yìí mo fẹ́ nǹkan tó máa gbé for example after the live lálẹ́ the shutdown mo lọ sí another mo bára mi ní another platform so they were talking about it and I said when they were talking about the fact that Karimot was on Madam Jokem's platform and that èmi ò tiẹ̀ mọ̀ ìgbà tó wà lórí platform bí because I left for a bit mo padà wá later. Ẹ bá mi bèrè lọ́wọ́ comment section pé ṣé ó gun òkè yìí. Èmi kàn sọ pé well mo mọ what really happened but mo mọ̀ pé position yìí has been that she should go back to Daddy Freeze tó ti lọ pariwo ara ẹ̀ síta tó ti lọ bá bàbá oníbàbá lórúkọ jẹ́ pé kó padà lọ síbẹ̀ kó lọ ṣe àtúnṣe pé ẹ fún ní chance ipò all the other time tó wá sí platform yìí pé you told her the plain truth what she should do tó wá lóun fẹ́ make amends òun fẹ́ correct nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ó láti
lọ bẹ̀rẹ̀ sí máa tún ṣe láti ibi tó ti bàjẹ́ wá and all that. So nobody has accommodated her unduly or anything. Pé nǹkan tí everybody wá náà ni justice, and what we really want is to find out the truth. And tó bá jáde wá tó ní òun fẹ́ sòótọ́ kó wá sòótọ́, but kò tí ì sòótọ́ till now. So it's not like anybody is pampering her or anything. And that the way you handled her on Madam Comfy's platform was the best way tí abiyamọ fi máa handle nǹkan. Ẹ̀yin ò lè máa bá máa rojọ́ máa táwọn síra. That even when she was rude, you didn't even pay any, you didn't pay any attention to it. You just ignored her. Ìgbà tẹ́ sẹ́ pé kó padà lọ sí the truth. Ó ní ẹran kí má sọ yẹn and all that. Pé so I mean bábíamọ ṣe ń ṣe nìyẹn. Wọn bọ́ ṣe bọ́ sórí platform yìí tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ń pariwo tó ń ṣépè tó ń ṣe. But you were just dead because I mean there was no reason, and at the end of the day everybody sọ fún yín pé ẹ̀yin kọ́ làwọn bá wí. So that settles it. So what are they saying? Pé wọ́n lọ sí platform Jokem pé wọ́n accommodate ẹ̀. Mo sọ pé well I didn't see that happening, but even if she was there nobody has ever accommodated her to the point of pé kó máa ṣe bó ṣe wù ọ́ pé nǹkan tó ṣe é dáa ọ̀pọ̀ fọwọ́ rà lórí pé wọ́n encourage and supporting her. And nobody argued about it, so I left. Then later in the afternoon, mo wá rí tí ó tún dájà lẹ̀ lórí platform between Mr. Lati, Daddy York àti Westo. Gbogbo bẹ̀rẹ̀ sí ń pariwo pé no kó má wá. To the point that lórí ẹbí gan bínú rẹpẹtẹ. Everybody was calling in and begging, calm down. But majority of people said, come allow him, because of that, mama cause a confusion. And then tonight, mo tún wá dọ́dọ̀ yín, mo tún wá rí pé ẹ̀yin náà tún bínú pé ọ̀kan dárúkọ yín bì kan lórí ọ̀rọ̀ Karimot tí mo ní wò. This Karimot girl, kò dàbí pé ó ní any good thing láti mú wá fún wa. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe kó lọ sórí platform ẹ̀ kó lọ máa make amends bí àwọn èèyàn máa mú láti rẹ̀. Come on, that confusion less because we have a lot on our hands and we don't really want her distraction. For me, she's a distraction. She okay last time to question no lo butter. Although we want to platforms. So Mute your mic. So mommy Jokem, they have been a good abiyamọ to us. And one of the reasons, say we should have peace sort of peace time enjoying me and the cordial environment. We analyze peacefully, we look at the case critically. Kò sẹ́nibọ̀dì tó ń bára wọn jà, kò sẹ́nibọ̀dì tó ń tan òun síra wọn. Everybody wà láyé ẹ̀ ní ajókòó sílẹ̀ wa. Wọ́n sọ wá lórúkọ, wọ́n lájẹ́ ni wá wà nínú coven everywhere. Everyday wọ́n refer sí wa. Even that lady kí lórúkọ jacuzzi sọnù, ó sì sọ̀rọ̀ wa. Àwọn coven. Inferior non-iron lead. Inferior wig sọnù. Inferior. Mommy yes flakes. Ẹ má bínú pé mo fẹ́ interject yín mà. Yes ma. Tí èèyàn bá sọ pé òun gbọ́n jù, ẹni ẹ̀ ló gọ̀ jù. Even tọ́lọ́pàá bá mú criminal tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu. They will still be nice and cordial. Tó bá lè bí ń pa àwọn àrùn oúnjẹ fún àjẹ wọn á fún ní gbogbo wọn á jẹ́ kó wà comfortable láti wọ́n má ṣe máa tọ́ṣọ ẹ̀ o tó wá kọjá kó wà comfortable láti gbọ́ nǹkan tó máa sọ. Ṣé rí àwọn ni Karimot ń fún ní pressure? Karimot ò fún mi ní pressure. No, kò fún yín ní pressure. Nǹkan tí mo kàn sọ ní pé tó bá jáde tó ń fẹ́ jáde níbi tí mo lọ mà kó tó jẹ́ kí inú bí mi yàn níbi tí mo lọ. Jẹ́ mọ̀ pé she was so rude to me. Big welcome lánàá yẹn lọ́dọ̀ Madam Comfy, and that was the first time tí màá gun panel Madam Comfy ni ẹ̀ kò máa wà comment section mi. Bí mo ṣe rí yẹn mo kàn wò ní pé jẹ́ kí n ti engage ọmọ yìí, ọmọ engage ẹ̀ calmly, but the audacity for àwọn kan, especially ọmọ tí mo fẹ́ràn tó mìmíkì mi, kí ó máa mìmíkì bí mo ṣe ń sọ̀rọ̀ like ṣé wọ́n fi pé wọ́n ṣe báwo ni wọ́n ṣe ń ṣera wọn bí ìpáwọn láláṣẹ justice. No, I don't get it. Kò bá aláṣẹ kankan o. Ẹjọ́ máa yes, báwo ni gbogbo wọn ṣe ṣera wọn bẹ́ẹ̀ yẹn?
àwọn gangan ló tí ìkọ̀rọ̀ Kàrímọ́ personal. Àwọn gangan ló gbé gbogbo wọn ló ríran tó ń rí pé Kàrímọ́ fẹ́ wá pa wọ́n nínú justice ni torí Kàrímọ́ ò lè wá àmì mi kò dẹ̀ lè distract mi. Gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ ní bíbá yìí west to welcome gbogbo ọ̀rọ̀ tó sọ ní bíbá yìí lánàá èmi gbọ́ ni ìwọ wí èmi gbọ́ ṣé ẹ mọnú mi ni kẹ́ tó máa fi sọ pé mo fọ́ra lórí ṣé rí pé mo tiẹ̀ wá lọ sọ pé jókè platform yẹn lọ́mọ tí mi ò tiẹ̀ gbé sókè tó jẹ́ pé ó ń ṣeré ẹ̀ comment section ni comment section is ó wà toxic every time every day so I don't care welcome I don't care bí wọ́n tiẹ̀ sọ tó bá wá bíbá yìí tó bá send request máa gbé sókè ẹ máa lọ bọ́ọ̀gì transformer ọlọ́run wà láì tàláì because ṣẹ́ni tí mo ṣe wá yìí mo fẹ́ kí wọ́n máa take me for granted who are there tí wọ́n sọ wípé mo accommodate ẹ̀ mo ń pàmpà ẹ̀ mo fọwọ́ ra lórí for what purpose? ṣáwọn ló fẹ́ command ẹ̀ pé kó wá lọ sọ truth ẹ̀ ní court of law mi. kò tiẹ̀ sẹ́yìn. àwọn ló gbé dání àwọn ló sọ di nǹkan bàbàrà kò mean anything fún mi. èmi ò kàn fẹ́ kí àwọn host máa ti torí ẹ̀ máa ta mo òsì ra kàn fẹ́ jẹ́ kó mọ̀ wípé mo gbọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe ni mo ṣe mẹ́nu bà bẹ̀. One thing about me tí justice bá ṣẹ̀ mi ẹ máa rí mi pé ó máa hard fún mi láti sọ̀rọ̀ sí ẹni náà mo kàn máa kọ̀sọ̀ díẹ̀ máa mú sínú máa gbèkú ni ṣe bí àmọ̀ pé ọ̀tá ni Kàrímọ́ ṣe báwọn kan wà lágbẹ̀ bàbá Mohbad tó ń jẹ́ lẹ́yìn ẹ̀sìn àti mo ọ̀tá ni Kàrímọ́ àwọn yẹn ló burú jù ẹ̀jẹ̀ wa mọ̀rọ̀ Kàrímọ́ yẹn wá sọ dílé yín kọ́kọ́ ní distraction ara yín because Kàrímọ́ ò lè distract mi never kò lè distract mi. àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ni wọ́n ń sọ yẹn. but they are stupid to say that. They are stupid to say that. Wọ́n mọ gba ṣe analyse kìíní and the way they fi handle Kàrímọ́ tiẹ̀ at least mo wà ń bí the first time tó wá sórí platform yìí and the way you spoke to her cause anybody tó spare now in fact kò like advice ẹ fún yẹn ó lọ quietly níṣẹ́ rántí lọ́jọ́ yẹn. kò lè sẹ́nibọ̀dì tó ṣépè fún kò sẹ́nibọ̀dì tó ṣépè fún bọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ fún yàrá sọ̀rọ̀ fún mi. yes wọ́n sọ̀rọ̀ sókè ìwọ lọ ló sí cause problem ìwọ ló cause gbogbo wàhálà yìí ká ló ti pa bàbá yìí mo rántí lọ́jọ́ yẹn you know everybody told her their mind. so mi ò regret pé mo engage ẹ lọ́dọ̀ Comfy o. no the way that you engage yourself okay gbogbo question yìí ló dodge ẹ̀yin gbogbo lẹ fún ní the real direct question. because nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn kò ń ṣe wàdùwàdù tí gbogbo wọn ń ṣe pàṣàpọ̀ṣọ̀ pírí àwọn tó ń pariwo yìí náà lọ ọ̀dọ̀ Eris náà. iṣẹ́ tí àwọn tí nǹkan tó dùn mí jù. they get sense o. ẹ má jẹ́ waste too much time the only thing the main thing tó dùn mí jù lọ́dọ̀ Madam Comfy ẹ̀ lánàá ni pé àwọn èèyàn wọn jẹ́ kí ó dáhùn dáadáa ṣe mọ̀ pé èèyàn kan béèrè question tó bá ti ń try láti dáhùn èèyàn kan tó ní mo fẹ́ béèrè question kó tó dáhùn yẹn èèyàn kan tó ní mo tún fẹ́ dáhùn pé I don't know why our people are so disorganized bẹ́ẹ̀ tó yẹ pé wọn tiẹ̀ lè wà orderly and àwọn ni wọ́n jẹ́ kó escape with a lot of things tó explain tó kàn ń dodge ẹlòmíì question ló ń dá padà fún. bọ́ọ̀dẹ̀ lóyà na fake loyalty ni fake loyalist ni wọ́n abẹ́ make dem go rest. anyway ẹ má bínú mi ò fẹ́ kí Madam Joke ń bínú o. no ó yẹ kẹ́ tí mo pé tí bá fẹ́ bínú ìbínú ni màá fi bẹ̀rẹ̀. ẹ má bínú ẹbínú tẹ́lẹ̀ o gbogbo àlà sọ pé ẹjọ́ ẹ má bínú. mo ṣe wọlé kọ́kọ́ mọ̀ wípé mo gbọ́ ń tọ́ sọ ni. bẹ́ẹ̀ náà la ṣe ń bẹ olórí ẹbí earlier today pé ẹlẹ́rìí ẹbí ẹ má bínú wọn tẹ̀ láwọn ò ṣe justice mọ́. gbọ́ ń tọ́ sọ ni. àdé olórí ẹbí sọ pé àwọn ò ṣe justice mọ́ lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí ẹ̀bọ̀dé ta lẹ́fẹ́ dà wálẹ̀ ìlú so anyway tí ẹ ti lọ bẹ́ẹ̀ yẹn and we are sure where we stand with her. Anyway, then quickly dive into ọ̀rọ̀ DNA tọ́nà adjourn títí di October yìí. Well, Wummi, congratulations wọ́n ti bẹ̀rẹ̀ adjourn ẹ̀ sí October so that wàá lè bury ọkọ ẹ̀ after 1 year because you know she went to court òun àti ìyá Mohbad
nǹkan kíkan tó bá ṣàfẹ́ ṣe ó ṣàfẹ́ bẹ̀rẹ̀ ọkàn before 1 year anniversary this and that àbí wọ́n ní kó wá ṣe DNA ó gbé condition jáde pé wọ́n ò ṣe DNA unless tó bá convenient fún ẹ judge ti fún ẹ ní time tó convenient fún judge nísìn láti wo case ẹ and judge dẹ̀ ti sọ pé ó di October káwọn tó ráyè tiẹ̀ so ìwọ nísìn tó fẹ́ máa pàṣẹ nínú court first of all ìwọ fẹ́ bẹ̀rẹ̀ ọkọ ẹ̀ judge kọ́kọ́ fi ẹ́ sáyé ẹ̀ náà pé customary wife ni ẹ ò lè ṣe anything láì jẹ́ pé olórí ẹbí tó jẹ́ bàbá ọkọ ẹ̀ pàṣẹ sí ìyẹn náà kọ́kọ́ fi cut ẹ̀ to size nísìnyí tó ní lọ ṣe DNA gbogbo ọmọ alárùbáríkà olóríire tó nífẹ̀ẹ́ ọmọ tó bí nínú ara ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ara ẹ̀ lé ọmọ yẹn ti jáde gbogbo nǹkan tó bá wà nílé ayé ni wàá fi máa wá peace fún ọmọ yẹn tó dẹ̀ máa fẹ́ wá nǹkan tó kò ní ba ọmọ yẹn lórúkọ jẹ́ but nǹkan tó fẹ́ ṣe nísìnyí ni pé torí o fẹ́ protect ara ẹ̀ ìwọ Wùmí ni mò ń bá sọ̀rọ̀ o wá gbé ọmọ síta o bẹ̀rẹ̀ sí fọmọ máa negotiate o bẹ̀rẹ̀ sí fọmọ máa tákà o máa post ọmọ sórí internet o lọ sí court ní òru ò ní ṣe DNA until tó wá convenient fún wọn because DNA yẹn tó wọn bá ṣe wọn máa fi ba ayé ẹ̀ jẹ́ ni wọ́n máa fi ba ayé ẹ̀ jẹ́ ni because wọ́n ló mọ nǹkan tó ṣe pamọ́ ó dẹ̀ mọ̀ pé àṣepamọ́ nìkan ló wà kò sáṣegbé o lè ṣégbé o tó jẹ́ pé evil wà nínú nǹkan tó ṣe kalẹ̀ tó ṣe and kí gbogbo àwọn tó mọ̀ tó wọn gangan tí ò bá sí on this line àwọn tó bá mọ̀ tó bá bá gbọ́ kán máa lọ sọ fún ẹ̀tẹ̀ bá dẹ̀ ń fèpè ránṣẹ́ pépè yẹn máa lọ sórí yín because èmi ò mọ̀ ṣé pè tèmi èmi kàn máa sọ bó ṣe jẹ́ ni so ìwọ Wùmí sìn tó ní òní ṣe DNA so the fate of that child now is left in the balance is hanging in the balance again you don't love that child if you love that child abiyamọ ni gbogbo wa àwa náà mọ jáde lára wa àwa tí ètò iṣẹ́ abiyamọ jù ẹ lọ àti bí àwọn tó jù ẹ lọ àdẹ̀mọ́ pé kò easy láti bring up ọmọ àdẹ̀mọ́ pé ìfẹ́ tí ìyá máa ń ní sọ́mọ there is no mother tó máa pẹ́rẹ́ ní abiyamọ that will not be ready to sacrifice whatever it takes to make their child okay but you are the only mother that I have met tó yẹ pé you are so selfish you are all about yourself. And because even though you are selfish to other people, you can't be selfish to your child. But on this particular situation, on this particular case, you are a selfish mother. Tó bá tiẹ̀ jẹ́ ti torí ọmọ yẹn nìkan pé tí gbogbo èèyàn ń pè síbi tó ń pè sọ́hùn tí wọn ò mọ nǹkan tí wọ́n máa pè é tó bá ní ilé àmàlọ́ba ọ̀yàn á ní ṣé ọmọ yẹn ṣálọ́ba ní ṣé kì í ṣálọ́ba ní ṣá. Why do they have to debate your child every single day? Why do we have to discuss your child? Can you teach DNA? You see, that matter of DNA would have been laid to rest. Everybody had a face, just they want face look Mohbad straight. Ọmọ adé ti wà láyé ara ẹ̀, ọmọ ti ní peace. Wọ́n gbọ́ ọmọ káàkiri, òun fọ́ ọmọ ní problem. Because whether you like it or not, stress is affecting that child. Because that child, tẹ́mi rí yẹn, ọmọ yẹn gan look stressed. Because the work gone, half of the day you are worried, you are on the phone, you are running helter-skelter. Oh, ráyè jókòó, kò tọ́jú ọmọ, kò bring ọmọ yẹn up like a real child. Oh, jẹ́ kó ọmọ gan enjoy childhood ẹ̀. Because gbogbo ṣe ń sá káàkiri tó torí òun fẹ́ ṣe DNA yìí. Kò dẹ́ ṣe kò ń ṣe ọmọ yẹn, kò ń ṣe ara ẹ̀ ló ń ṣe, ọmọ yẹn ló ń ṣe. Ara ẹ̀ dẹ̀ ló ń ṣe because sórí bó ṣe DNA yẹn nísìn, ọmọ yẹn máa béèrè DNA yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá kọ̀ tó ń warun kì í sìn ọmọ yẹn tó gbé dání that's your nemesis in your hand. Ó máa bẹ̀rẹ̀ DNA because that boy is going to get into the internet and is going to see everything. The internet doesn't forget. And this age táwọn à ń sìn tó yẹ pé àwọn ọmọdé you don't need to teach them anything. They will go on the internet and they will Google it. And his friends will ask him, what is this thing about you? Why is your name all over the place? What's this story about your paternity? How did they eventually resolve it? People will ask that boy. And you are here running helter-skelter and giving people the impression that all is well, that you don't care. You care because you know that you are not at peace. So, ọ̀rọ̀ DNA, go and get a court order. What audacity? Ojore lójú o feel pé o pọ̀jù bó ṣe wà lọ. Àwọn òde ń ba ayé ara ẹ̀ jẹ́ ni because àwọn tí ò bẹ́ẹ̀ sòótọ́ àwọn ni wọ́n ń ṣe é. Àwọn advisers ẹ̀ àwọn ni wọ́n ń ṣe é. Abiyamọ dẹ̀ ni wọ́n nǹkan tí wọ́n advise ẹ̀ kó ṣe yìí wọn ò lè ever ṣe. Táwọn family ọkọ tí wọ́n bá bí wọn ò lè ṣe.
torí àwọn abiyamọ wà láàrin wọn àwọn tí ò dẹ̀ lọ́kọ tó yẹ pé bàbá kan ọmọ kan ni wọ́n ń ṣe káàkiri bàbá mẹ́fà ọmọ mẹ́fà ni wọ́n ń bá káàkiri àwọn yẹn náà wà nínú adviser ẹ̀. But I mean, I'm not me if you want to read circumstances, everybody yàtọ̀. There must be a reason why some people will end up with multiple fathers. But one advice here, one share ni. And the plan to bury your husband now has been dashed. So sorry, congratulations, the lawyer King Sofwen. Because congratulations. Ma? Pẹ̀lẹ́ tí ẹ ní. Pẹ̀lẹ́ tí ẹ ní, yes, ó pẹ̀lẹ́ tí ẹ ní because òun tó já lọ sí kinní pẹ̀lú yellow over red tó dàbí tetracycline capsule tó já lọ sí court. I want to bury my husband and his wife and we don't at least we have to bury him before the first year anniversary. Ṣùgbọ́n George ti sọ fún ẹ nísìnyí kó dé October kó tiẹ̀ tó gbọ́ nǹkan tó fẹ́ sọ lẹ́nu ẹ̀. October year is after 1 year. Oh, they share anything. And Baba Loba is not going to bury Mohbad until you do that DNA. So to the husband of my youth, the husband of your youth is languishing in the cold room, in the mortuary somewhere. You don't care about anybody. It's all about you. You're so selfish, so self-centered. What kind of human being are you? You're evil. Wummi Adebanjo, you are evil. Honestly, you are. Because I've never seen your type. You sit down there and you don't care about anybody. You don't care about Omoto Bedani Gombo, not to talk of Omolomo to Sinu Mortuary. What the Lumon Koto Shele Somoye to the end of Sinu Mortuary. You're the only one that knows the truth. Oh, the truth, Yadani, Besaku, Obomodani, everything, Dani, Odam, Bubaye. Oh, the Rukoma love go scot-free. You're not going to go scot-free. Tí ọba yóò bá mú ọba òkè máa mú ẹ Ọlọ́run wà náà Ọlọ́run tó ju gbogbo àwọn òrìṣà tó ń sìn káàkiri tó ń sá lọ Ìjẹ̀bú lẹ́ni tó ń sá lọ Sókótó lọ́la tó ń dààmú ara ẹ̀ kiri èṣù máa fi ẹ́ gbá bọ́ọ̀lù káàkiri náà ni torí èṣù ló ń ṣiṣẹ́ fún ìránṣẹ́ èṣù ní èṣù dẹ̀ máa fi ẹ́ gbá bọ́ọ̀lù tí tó máa fi wá pa ẹ́ finally because the wages of sin is death. Ó kàn ń ṣe ra ẹni rò kó ń ṣe gbogbo èèyàn. No DNA, no burial. Kò tí wọ́n ní bury ọmọ yẹn. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe wá ṣe. Kò sí kó dẹyẹ. Ọmọ yẹn ò ní lọ sẹ́nu ìwọ ló máa determine when that boy will be buried. It's in your hand. Tó bá ṣe DNA, tí autopsy dẹ̀ jáde, tí everything ti wà okay, ọmọ yẹn wà buried. Especially tó bá ti ṣe DNA yẹn, then we can start to discuss ọ̀rọ̀ burial. Because at least autopsy ti bẹ̀rẹ̀, the toxicology sample will be taken. But ṣorí DNA yẹn, even tó bá mú sample lára Mohbad, until that DNA is done and the result is out, that boy will not be buried. So it's in your hands. I will do it at my own time. Nobody is going to pressure me. You're not protecting your child. You are putting that child in harm's way. You are setting that boy up for stigmatization for the rest of his life. No. Because mo lè pè é lórúkọ tó bá wù mí mo lè bí mo bírò ẹ lọ́mọ mo bí àwọn tójú ẹ lọ. Dánú. Ọmọ mi bá ṣe ìṣekúṣe mo mọ bí máa ṣe bá sọ̀rọ̀. Mo ò dẹ̀ ní any reason láti bá àwọn ọmọ ti tèmi sọ̀rọ̀ báyìí because ìwọ yìí mo bí tó ti jáwá ìwọ tó yẹ ẹ ti jù sí street láti 10 àbí age 14. I don't expect much from you. But at least tí wọ́n bá tẹ̀ bíyàn yẹn wọ́n máa tútù rẹ̀ bí ni. Àwọn kan gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tó bá àwọn people tó ń sọ̀rọ̀ Wùmí tó bá rí Wùmí wọn lè dúró lẹ́gbẹ̀ẹ́. Who is Wùmí? Wùmí tí mo lè fi ṣọmọ ọ̀dọ̀. What kind of nonsense is that? Pẹ̀lú irú ìwà tí Wùmí wù yìí mo lè fi ṣọmọ ọ̀dọ̀ because she is dangerous. Ṣèbí kan níbi ṣèbí àwọn young people kan ní wọ́n lọ pa ọmọ Justice Ajumogobia. Ṣé Wùmí bẹ́tà wọn ni? Ṣèbí ọmọ street ní gbogbo wọn pọ̀. Because the way tí Wùmí fi ń behave ẹni tí ò ní home training kò ní any kind of kò bẹ̀rù anybody kò tẹríba fún anybody kò sẹ́ni tó jọ́ lójú kò ní bẹ̀rù Ọlọ́run kò ní bẹ̀rù èèyàn. Òun bá bàbá alọ́ba òun bá tákà ẹ tó bí ọkọ ẹ ó sọ pé the husband of my youth ó love ọmọ ẹ̀ but ó hate bàbá. What kind of thing is that? Tó bá respect ọkọ ẹ̀ wá respect bàbá ẹ̀. O lè máa wojú bàbá ẹ̀ kó máa ṣé wọ́n lọ gbé fóònù tó ń bàbá ẹ máa ṣe fún ní ẹ máa ṣe rí burúkú ni tẹ́ni ṣe lọ́rọ̀
ọmọ tó jáde nílé rẹ̀ wo ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ àwọn tó jáde nílé rẹ̀ wo ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ tó so mọ́ra tó so wọ́n dì wọ́n lè bẹ́ẹ̀ sọ tó wọ́n ní she was in her feelings wọ́n tún bẹ́ẹ̀ justify ṣé àwọn ọmọ tí yín lè pè yín àbí kán pe ọkọ yín kán máa pe ọkọ yín pé ó máa ṣorí burúkú ó máa ṣe kinní kan ó máa ṣe kinní kan kẹ́ gbàgbàkúgbà wọn tiẹ̀ tí ì bú yín kò sẹ́nibọ̀dì tó bú yín o bá ṣe sọ̀rọ̀ ẹ̀ máa ṣépè lọ́dọ̀ yín ni àdọ́dọ̀ yín o lóòtítọ́ kọ̀ kí ọkọ gbé fún kó máa ṣépè fún yín o kó máa ṣépè fún ọkọ yín o kó máa ṣépè fún anybody yín you guys should borrow yourselves brain because mind yóò ní touch ground o bẹ́ẹ̀ ṣe wà yẹn gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ẹ kàn ń ṣèrànù ni ẹ ń ṣòṣì ẹ kóra yín jọ ìwọ lọ ṣe DNA àdèmọ̀ kó o ti ṣe DNA yẹn o mọ̀ bó ṣe ń lọ torí ẹ̀ ló ṣe ń wa rùkì because o mọ̀ bó ṣe máa já sí fún ẹ wá ní wọ́n lè lọ ṣe kí wọ́n manipulate ẹ̀ ó ṣe jẹ́ DNA tiẹ̀ ni wọ́n máa manipulate ṣọ́ọ̀ṣì ń ṣe DNA ni wọ́n ń ṣe DNA Nàìjíríà látijọ́ yìí kò sẹ́nibọ̀dì tó sọ pé wọ́n manipulate ẹ̀ tiẹ̀ tó ń fẹ́ ṣe nísìnyí ni wọ́n wá manipulate everybody mọ̀ bó ṣe sensitive tó and how important it is tiẹ̀ ni wọ́n máa mú tí wọ́n máa lọ manipulate. You are like an ostrich to bury your ear inside the sand. Everybody is laughing at you. You think you are hiding, but everybody can see you and see gbogbo ìdí ló wà ń tà. Gbogbo ìdí ló wà ń tà. Everybody can see you. People can see through you. You are just deceiving yourself. So, fi síbẹ̀ yẹn, since wọ́n ti bẹ́ẹ̀ package ẹ̀ nísìn, wọ́n ti bẹ́ẹ̀ fast forward ẹ̀ ó dé October fún ẹ. Láti ìsìn títí di October máa gbọ́rọ̀ ni. Títí orí ẹ̀ máa pé. Tó bá máa fi di October yẹn gan brain á ti reset. We are not going to keep quiet about this DNA àwọn máa sọ ni. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ń pẹ̀ bàbá lọ́ba ò ní sọ̀rọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ tí lọ gba injunction pé kó má sọ̀rọ̀ ẹ̀ no problem injunction ṣáà má wá. We are the general public now and it's a public case so we will talk about it. There is nothing you can do. Sadly there is nothing you can do. So wàá gbà bẹ́ẹ̀ náà ni pẹ̀lẹ́ tiẹ̀ bí àṣà ọmọ mi jókèm pẹ̀lẹ́ tiẹ̀ o. Ìwà àtàwọn tẹjọ ń ṣòṣì káàkiri ṣé o ti jíṣẹ́ fún ìyá ọkọ ẹ lé wípé wọ́n ti ní ó dé October o pé ọmọ ẹjọ ń ṣòṣì káàkiri ni ìwọ ló sọ pé so nísìn bóyá in between from now till that October bóyá wàá jẹ́ lọ bá ara sọ ta lẹ gbé placenta fún at least wàá lè sọ yẹn pé ok o nígbà tó dẹ̀ ti di báyìí ẹni báyìí ló gba placenta o because ìwọ ló mẹ́ńtẹ́ gbé placenta sí. Ìwọ ló mọ ibi tí placenta lọ ìwọ àti màmá ẹ̀yin lẹ́jọ́ mọ̀ nǹkan tẹ́ ṣe wọn kò dẹ̀sẹ̀ tó tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu ìmùlérí Olúwa ló wọnú ẹ̀ tó fi sọ pé torí mo gbé placenta fún bàbá ni bàbá ṣe ń bá mi jà bàbá tí ò rántí placenta tó rò pé ẹ ti gbé placenta yín tẹ̀ ṣe fẹ́ ṣe no problem ìwọ náà ló ní bàbá ní placenta okay all right ẹja confam pé placenta yẹn the right place ló lọ. Ibi tẹ́ ti lọ kóra yín sínú kíní yẹn own goal ló play bẹ́ẹ̀ yẹn own goal wọ́n ló score rẹ̀ so you have to deal with it so that's it for me on DNA. Kí wọ́n lọ sọ́dọ̀ nurse Naira Marley àti Sam Larry àwọn yẹn ló yẹ kó wá sí court lọ́la no problem. Naira Marley tó bá fẹ́ tó bá dé court má sòótọ́ o má dẹ̀ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó bá jẹ́ pé wọ́n náà ló dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí are going down àmọ́ pé búlì náà lẹ́yìn búlì o. Ọ̀ṣọ́ ti rí ibi tọ́rọ̀ búlì yẹn bẹ́ẹ̀ dé nísìn o ti rí ibi tí kàríà ẹ ti lọ because the whole Nigeria the whole world believe pé wọ́n ló pa Mohbad kò sẹ́ àwọn èèyàn tó gbọ́ wọ́n ní etí tó gbà lọ kọ́ ló gbogbo ẹ̀kọ́ ló máa ń gbábọ̀ o gbogbo ìgbà tí wọ́n ń ṣe rally ní Nigeria tó ń ṣe rally ní UK tó ń ṣe rally ní Canada tó ń ṣe rally ní US Naira Marley pa Mohbad ni wọ́n ń pariwo nísìnyí tàdé tí mò ń tẹ́ pé o sí nínú ilé yẹn lọ́jọ́ tí wọ́n pa Mohbad o tiẹ̀ sí Nigeria at the time this boy was killed now you need to clear yourself if you like kí wọn náà lọ sí court yẹn your career will never rise again tó o bá sòótọ́ because ìwọ ló mọ nǹkan ìwọ ló mọ ibi tẹ́ ẹ bá dé and o lè sọ pé látìgbà tó ti padà sí Nigeria yẹn àwọn èèyàn wọn ò tí ì sòótọ́ fún ẹ wọn ò dẹ̀ mọ nǹkan tó really ṣẹlẹ̀ nǹkan kí nǹkan tó bá ní láti ṣe láti clear ara ẹ kó dẹ̀ tàn mọ́lẹ̀ sí bí ìlérí Olúwa ṣe kú tó o bá ṣe career ẹ lọ forever
ó lọ forever because bó ṣe wà yẹn ìwọ náà mọ gbogbo akitiyan tó ti ṣe láti December or láti last year then release music tí gbogbo ẹ̀ ń wọlẹ̀ tó ń wọ mi ó rò pé ojú lásán ni you are gone àfi tẹ bá sòótọ́ nídìí ọ̀rọ̀ Mohbad yìí so tó bá dé tó bá ní wọn rádírẹ́sì ẹ tó dẹ̀ ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì tó ń gbọ́ everywhere kó ń wá ẹ tí wọn náà dákẹ́ tó ní ẹ̀wọ̀n rádírẹ́sì ẹ ó ń tọrọ ẹ ní atọ́ ní ń tọrọ ẹ ní o ó jẹ́ ya bọ́ síta kò sí Naira Marley méjì ní Nàìjíríà o ìwọ nìkan ló ń jẹ́ Naira Marley tó ń wá ìwọ nìkan ló ń jẹ́ Azeez Fashola tó ń wá so bọ́ta kó lọ sọ tiẹ̀ kò dẹ̀ lọ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn gbogbo story àti question tó ń béèrè lórí íńtánẹ́ẹ̀tì ibo ló lọ àwọn òwe ló bá ṣe kinní kan àwọn ọkọ ló ṣe kinní kan àti gbọ́ gbogbo question ẹ̀wọ́n náà lọ́ bá a dáhùn ẹ̀ ní inquest lọ́ bá a dáhùn question ẹ̀ ní inquest ká lè mọ̀ pé o mean well ó dẹ̀ fẹ́ràn Mohbad bó ṣe ń sọ pé ìwọ gan ìwọ àtàwọn boys ẹ ó Emmanuel Lérolúwa láti fight for justice fún so ẹ lọ bá a fight fún go there and answer your questions kí ló dé tẹ́ ẹ̀ nà kiri olówó lòun ò ṣe mọ́ ẹ bẹ̀rẹ̀ sí lù ú owó ẹ̀ tó wà lọ́wọ́ ẹ ibo lẹ́bàá dé lọ ṣàlàyé ara ẹ wọ́n pè é tó bá mọ̀ pé ò lẹ́bọ lẹ́rù lọ sọ tiẹ̀ lùkọ́ ló bá mi o because ìwọ ló lè rí lè bá a tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí tí mo mọ̀ pé ìwọ gan o ní something to lose o ní a whole lot to lose o dẹ̀ lè imagine nǹkan tó ti lose gbàgbé ń pa gbogbo streaming tán ní owó account gbogbo àwọn music Mohbad tó hàn dà label tó ṣì wà ń bẹ̀ tán stream but ìwọ gan mọ̀ pé o lè fi peace of mind fọwọ́ kan owó yẹn o ò ní peace now ọkàn ẹ ò balẹ̀ mo rí ẹ recently lórí internet tó ti gbẹ o lára tẹ́lẹ̀ o tiẹ̀ tún ti gbẹ sí because ìwọ gan mọ̀ pé gbogbo nǹkan ti dàrú mo sọ pé everyday lẹ́ ń lọ sọ́dọ̀ aláàfáà tó ń gbàdúrà fún ìbákan aláàfáà kan tó wá sọ́dọ̀ ẹ̀jọ́ dàtà tó gbé one big kìíní sórí ìyẹn náà sọ fún wa àbí ṣèbí ìyẹn náà ń ṣàdúrà tẹ́lẹ̀ dáhùn lọ́jọ́ yẹn gbogbo ẹ̀ la rí lórí íńtánẹ́ẹ̀tì o so Naira Marley gbogbo ẹni tó gba Mohbad nírọ́pọ̀ tí yóò pè sí àmì ẹni pa Mohbad nírọ́mọ tí yóò pè sí àmì. ṣẹ́ni pé wọ́n fi jẹ́ẹ̀tì nígbà tí bàbá yẹn kẹnu bàdúrà tó ń kọrin tó ń ṣe wá sí yẹn fún wọn ṣe ni wọ́n fi jẹ́ẹ̀tì pẹ̀lú fóònù náà lọ Naira Marley kí lorúkọ the other one yẹn apààyàn Sam Larry yẹn ló nà tọ̀ lórí chair mi tó wà tó ń stretch lẹ́mẹ̀wàá mo ní ó ṣe bẹ̀rẹ̀ ní iná ọlọ́mọ máa jó ẹ láti ilé ayé ni ò ní nísìnyí apààyàn bọ̀dá ọ̀dẹ̀ bọ̀dá àgbàyà ọmọ ọlọ́mọ òkè mọ́lẹ̀ ò bẹ̀rẹ̀ sí ń lù everywhere tó bá lọ òun lù òdẹ̀ sì ń tẹ̀lé Naira Marley káàkiri àtìgbà tẹ́tí bọ́ tẹ́tí jáde ní detention lèyàn tí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí notice ṣàǹkì over the years still Naira Marley has been in Nigeria I've never really noticed that Sam Larry but since this Mohbad issue everywhere tẹ́wọ̀n bá rí Naira Marley sí you see Sam Larry very close by or right beside him kí ló ń tẹ̀lé káàkiri fún apààyàn ẹ̀ṣẹ̀ àtijọba kàrí ara yín jẹ́ but ètò ẹ̀ṣẹ̀ fún Mohbad yìí you will not go scot free bí náà tẹ báyọ̀ ọmọ yẹn jẹ́ tẹ ti pásáyé kíkọ́ tó wá finally finish ẹ̀ lọ́n the 11th of September yẹn ẹ̀ ní lọ scot free but sórí tẹ bá fẹ́ yọ that stigma pé ẹ̀yin lẹ pa yẹn kúrò lórí ara yín ẹ̀ láti bá a tàn mọ́lẹ̀ sí àwọn tó pa torí àwọn boys tó wà nílé yẹn pẹ̀lú ọmọ yẹn boys yín náà ní gbogbo wọn àtàdé west o àti darosha gbogbo wọn Malians ní gbogbo wọn àti ṣèyí manager Malians ní gbogbo wọn so ẹ lè sọ pé ẹ mọ nǹkan kan ẹ dẹ̀ lè sọ pé kò sí kankan náà ọgbọ́n ìṣẹ́ tó fún yín tó update yín ní nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́tì ẹ̀ tó dé Nàìjíríà lẹ ti mọ nǹkan tó pọ̀ ọmọ yẹn jọ́ẹ̀ ní gbogbo yín ṣe dákẹ́ but ẹ mọ̀ pé ẹ̀yin sìn you have it on your neck the hangman's noose is on your neck so ẹ láti mọ bẹ́ẹ̀ ṣe máa get ara yín out of that hold and getting yourself out of that hold is going to that court and telling the truth and keba alot you have to go and shed light on what has happened. owó tí mo ní ni mo yá yíyan kẹfì ọgbọ́n orí iṣẹ́ o kò ṣe kó dọ̀là kan ní ẹ̀ shop ní court bẹ́ẹ̀ bá shop ní court it will be another day ni ẹ sì padà wá sí court yẹn ẹ bá sá ẹgbẹ̀rún Sàámú yóò lè sá mọ́ lọ́run lọ́wọ́ ẹ máa jáde náà ni ẹ dẹ̀ máa sòótọ́ ẹ máa jẹ́wọ́ whether you like it or not ìwọ nurse mo mọ̀ pé criminal ni ẹ̀ mi ò personally o I believe that you are a criminal
and that you were just doing your job because that's the job that you've always done. But àṣírí ẹ ti tún sí because ọjọ́ gbogbo ní tó lé ọjọ́ kan tó lóhùn. Àṣírí ẹ ló tún yìí o torí ètè ṣe yìí sìn tí Mohbad tẹ ṣe ó ti bu mọ́ ẹ lọ́wọ́. Torí ẹ̀ náà ṣe dúró díẹ̀ wọ́n ní wà ń Kótónú wọ́n sì dúró díẹ̀ because wọ́n mọ̀ pé ìwọ nìkan ló lè ṣiṣẹ́ yẹn. Yà the undertaker ìwọ ló ń ṣiṣẹ́ iṣẹ́ ibi tó ń ṣe káàkiri tó ń help àwọn criminals láti máa tidy up. Ó lọ tidy up lọ́jọ́ yẹn ni because even ìgbà tí Karimo sọ̀rọ̀ lórí lánàá time tó sọ pé òun pè tí wọ́n sọ pé Mohbad ń sùn lọ́jọ́ tó kú after time tí wọ́n ti lọ ni tí wọ́n tán ní wọ́n arrive ń bẹ̀ ni ta ló lọ bá ta ló lọ treat ta ló lọ treat ìwọ nìkan nínú àwọn tó ń arrest ló disappear ńgbà tó jáde ní detention ńgbà tó ń release Naira Marley àti Sam Larry àṣírí wọn nígboro ńgbà tó ń release kí lórúkọ Prime Boy àti Spending àṣírí wọn gbòòrò nọ́ọ̀sì ibo ni wọ́n rá sí o tó yẹ pé wọ́n ní òun yọ lọ sí police station lọ sign ó tún yọ jáde kò sẹ́ni tó rí ẹ̀wọ̀n ládírẹ́sì ẹ̀wọ̀n mọ́ bọ́ ṣe máa rí ẹ ìwọ nìkan ló tí wá síta kó wá sọ tẹnu ẹ kí ló rí lè ṣẹlẹ̀ everybody ti sọ̀rọ̀ after detention pé òkè o nǹkan báyìí ni mo mọ̀ o wọ́n ní wọ́n ló gún lábẹ́rẹ́ pa o abẹ́rẹ́ tí mo fún nìyí o nǹkan báyìí ni o màmá ẹ̀ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti bàbá kan tán ní bàbá ẹ̀ ni bọ̀tà tó gbọ́ pé bàbá ẹ̀ kọ́ kò sẹ́nibọ̀dì tó gbọ́rọ̀ ẹnu ẹ o ìwọ nìkan ló mọṣẹ́ tó lọ ṣe nu ilé yẹn wọ́n bó ṣe ń ṣe yìí the guilty are afraid lọ́rọ̀ ẹ o nǹkan tó ń try láti sọ fún wa nìyẹn your matter is looking like the guilty are afraid kò síbi tó máa sá sí o ó máa go down ni sórí nǹkan tó ń plan fún ẹ nìyẹn pé ìwọ ni wọ́n máa di gbogbo ẹ̀ lé lórí wọ́n kúkú mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ ò mọ́ so easy láti délé ẹ lórí kánáwó ẹ mọ́ nísìnyí wọ́n lè sọ pé wọn ò ní ìdílé lórí quackness yẹn first of all olóhùn administer ogun tó wà within your power and authority based on your training on top of that patient tún kú tó bá jẹ́ pé wọ́n kọ́ ló pa patient tó jẹ́ ìyá tètè bọ́tà ń sìn kò tètè lọ sọ tẹnu ẹ tó bá sọ tẹnu ẹ ayé ẹ ti bàjẹ́ nìyẹn finally ìròdẹ̀ nílé nígbà ẹ ìwọ tó wá láti ọ̀wọ̀ nínú lungu kan somewhere tó ní pé kò sẹ́nibọ́dì tó mọ̀nà ọ̀wọ̀ òdekò ọlọ́nṣe iṣẹ́ yálayàlá ìyá ẹ̀gbọ́n òun iṣẹ́ tó ń ṣe torí ìyá ẹ̀ tó jókòó ní ọmọ mi ò pààyàn o ṣèyí o kò báyìí ni o mo rẹ́ni kéjì o ṣèyí sorry o you are going down if you don't tell the truth when you get to that court tomorrow you better open your mouth and speak your truth if you don't you are going down and then try láti cover yín o tara ẹ̀ nìkan lóró even ọmọ tó bí nínú ara ẹ̀ gan kò mean anything sí the way she's behaving not to talk of she's ready to bury anybody in this case so that she can be free so tẹ bá fẹ́ tẹ gbogbo yín bá dé court kẹ lọ máa pẹ́rọ̀ sọ kẹ má sọ bó ṣe jẹ́ gangan kẹ máa pẹ́rọ̀ sọ tẹ bá ń pẹ́ sọ ara yín lẹ̀ ń bury o so for now kọ́tẹ́mi ní sọ nìyẹn gbogbo yín ẹ lọ sí court nǹkan tó wà lórí ọpọ́n nísìnyí yẹn that's the main thing on the planet tá à ń discuss lẹ́ni then all of you evil people that are disturbing them that are begging them not to tell the truth and everything ṣe wọn o ẹ̀yin lójú máa tì last mo dẹ̀ mọ̀ pé very soon gbogbo yín máa bẹ̀rẹ̀ sí change profile names yín ẹ máa bẹ̀rẹ̀ sí change everything because you are all stigmatized gbogbo yín láti mọ̀ àti farahàn fojú sí là tá a bá mú orúkọ yín gidi ọjọ́ tá a bá sọ̀rọ̀ níta a máa gbóhùn yín tàbá dẹ̀ ti gbóhùn yín a máa wò pé lágbájá ni Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kàgbákò àwọn ọmọ wa ò ní rìn sásìkò yín o wọn ò ní rìn sásìkò ọmọ yín o àwọn ọmọ yín náà ló máa fẹ́ ra wọn o so that ẹ keep gbogbo evil yín sáàrin ẹgbẹ́ yín o kan tí àdúrà tí mo gbà fún yín ni ọmọ yín náà ló máa fẹ́ ọmọ yín àwọn ọmọ yín wọ́n fẹ́ ọmọ bíi Wùmí àwọn ọmọ yín wọ́n fẹ́ ọmọ bíi Sam Larry àwọn ọmọ yín wọ́n fẹ́ ọmọ bíi nọ́ọ̀sì àwọn evil children tó wà ń gbòòrò làwọn ọmọ yín máa fẹ́ so that ẹ lè mọ̀ pé ọmọ dáadáa ni wọ́n torí gbogbo bá ṣe ń pariwo ẹ̀ ẹ rò pé ọ̀tọ̀ àwa là ń ṣe nǹkan tó rọrùn bàbá aláọba ẹ fọkàn balẹ̀ Ọlọ́run máa gbé yín lékè òtítọ́ ló máa lékè irọ́ wọ́n ní irọ́ ó lè lọ lógún ọdún ọjọ́ kan lòtítọ́ máa bá a alùpùpù kankan kò lè borí ìmọ́lẹ̀ ní bàbá ẹ̀yin lẹ́dẹ̀ bí ìmọ́lẹ̀ and wọ́n ní when the Lord shines his light
darkness cannot comprehend it. Kò ṣẹlẹ̀ rí. Nígbà tó Ọlọ́run sọ pé let there wọ́n ní ayé dúdú ó jújú àbí the whole world was in darkness. And the Lord said, and God said, let there be light. Let there be light yẹn gbogbo ẹ̀ mọ́lẹ̀ kedere ni. Ṣẹ́rí, nígbà tí ìmọ́lẹ̀ bá tàn sínú ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo yín ó máa jọ gbogbo ayé lójú. Ó lè pẹ́ o, ó dẹ̀ lè yá o, but nǹkan tèmi mọ̀ ní pé òtítọ́ máa lékè. We are going to get this justice. You guys can do all you want. Ẹ lè máa lo àwọn alágbára ayé, wọ́n gbà tí alágbára tó ju agbára lọ tó bá bẹ̀rẹ̀ sí move báyìí. Wọ́n ní when the Lord turned around the captivity of Zion, they were like them that dreamed. Ó máa dàbí àlá lójú yín nígbà tí Ọlọ́run bá dìde sí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí. Àná Ọlọ́run mọ reason tó ṣe ń jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ báyìí tá a analyse tí gbogbo ẹ̀ ń ṣí díẹ̀ tí gbogbo ẹ̀ bá máa ṣí pátápátá ẹ̀ ní ríbi sá sí o. Ọlọ́run dẹ̀ máa tú àṣírí yín because Ọlọ́run kì í sí nídìí àbòsí. Ọlọ́run dẹ̀ kì í pa ẹni tó bá ń ṣe ibi Ọlọ́run ní pa wọ́n mọ́. So èmi mọ̀ pé Ọlọ́run táwa ń sìn olórí kò lọ títí wọ́n ti gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé àdúrà yẹn àṣẹ ti gùn. So gbogbo ẹ̀yà ṣe bí tẹ look around. Then mo fẹ́ sáré touch on àwọn tó wà láàrin wa tí wọ́n sọ pé àwọn ń ṣe justice for Mohbad. But in actual fact, they are wolves in sheep's clothing. Tó yẹ pé ẹ̀kọ́ farapamọ́ sáàrin wa ni ẹni ibi ní iṣẹ́ burúkú dẹ̀ lẹ́wà ṣe lè ṣe máa da justice rú lẹ̀ ń wá ibikíbi tẹ bá wà àṣírí yín máa tú. Ọlọ́run máa fojú gbogbo yín hàn gbogbo ẹ̀yà ṣe bí Ọlọ́run máa disgrace yín. God is going to expose you, is going to disgrace you. Kò síbi tẹ fẹ́ farapamọ́ sí tó wá jẹ́ pé ẹ̀yin lẹ wà láàrin wọn kò síbi tẹ lè wà. A máa rí justice yẹn ni because Ọlọ́run máa disappoint yín gbogbo ìtẹ̀ yín gbogbo ìmọ̀kímọ̀ yín gbogbo ẹ̀ kò ní jọ. Ọlọ́run máa disgrace gbogbo yín ni because a máa rí justice. Tẹ bá rò pé bàbá kápẹ́ńtà kan kò níyàn kò lọ́lọ́run ó lọ́lọ́run o. Ẹni tó bá dẹ̀ ti lọ́lọ́run ó lóhun gbogbo. One with God is majority. Bàbá yẹn lọ́lọ́run kò dẹ̀ fi kan bọ̀ kan. Nígbà tí ọmọ burúkú yẹn tó ní bàbá ẹgbọ́n wọn yín lọ sékìtì kẹ lọ ró tó fẹ́ sẹ́ẹ̀tì bàbá tètè dá lóhùn pé ó mọ̀ mí pé pásítọ̀ ni mí mi ò bẹ́ẹ̀ lọ gbọ́n mo lọ sí kí ó dẹ̀ fẹ́ sẹ́ẹ̀tì bàbá yẹn ọ̀pù ní bí bàbá yẹn bá lóhùn lọ Èkìtì báyìí kò ní tí the express tó àti arrest ẹ̀ pẹ̀lú òkú. Ó dẹ̀ máa di gbogbo ẹ̀ lé bàbá yẹn lórí ni pé bàbá yẹn ló pọmọ ẹ̀. Bí àwọn ẹni ibi tó kó tira bọ́ ṣe ń sọ pé jòsí ló pọmọ ẹ̀ bẹ́ẹ̀ yìí ṣe máa pa gbogbo ọmọ yín jẹ nìyẹn. Because gbogbo yín mọ̀ pé bàbá yẹn ò ṣe nǹkan kan bàbá yẹn ò pọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ jòsí ló pọmọ ẹ̀ bàbá yẹn náà ní nǹkan tó ń fi pamọ́ àwọn tó ń pera wọn ní justice náà tó ti dá ti justice nísìn. Bàbá yẹn is hiding something. Ọlọ́run máa expose bàbá yẹn Ọlọ́run máa expose gbogbo yín kò sí nǹkan kan tí bàbá yẹn fi pamọ́ every time tó ń béèrè lọ́wọ́ bàbá yẹn the same story ló ti ń sọ láti September. Any of you can bọ́ síta kẹ́ wá sọ fún wa kí ló change nínú story bàbá yẹn. Nothing. This man was in his house ní Cõrút jẹ́jẹ́ they called him ọmọ ẹ̀ sìkì ó wá sẹ́kọ̀ọ́ ó dẹ́kọ̀ọ́ wọ́n ní ọmọ ara ẹ̀ tí ẹ máa padà lọ Cõrút bàbá ní irọ́ ọmọ yìí ó láti jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ tọ́mọ ò bá kú ọmọ aṣáàgbé fóònù á sọ fún bàbá ẹ̀ pé dádì mi ẹ má wọrí ara mi tí ẹ máa padà lọ sí Cõrút bọ̀tọ̀ ọmọ ò gbé fóònù náà kó sọ fún wọn ẹ̀yin àyà agbẹnusọ lẹ́ sọ pé dádì ẹ má wọrí ó ti wà ókè ẹ máa padà lọ. Ta ló máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ tí ò ní lọ síbẹ̀? Ìyá Mohbad ò lè sọ fún wa pé òdélé yẹn Monday nígbà tí Wummi tó pé Wummi tó ní oníṣokó ọmọ onírókò ọmọ òun oníṣokó ò sọ fẹ́ anybody pé ó lọ sílé yẹn lọ́jọ́ Monday. Ibo ni Fọláṣadé ti rẹ́jẹ̀ Fọláṣadé àbúrò ẹ̀ ọmọ ìyá ẹ̀ ibo ló ti rẹ́jẹ̀ tó ní irọ́ kọ́ ni bàbá Mohbad ń pa. Bóun náà bí ẹ ìyá Mohbad àbúrò ẹ ní òun bí ẹ pé àǹtí mi báwo lẹ jẹ́ ṣe pọ̀ tó báyìí tẹ́jẹ̀ ò bá pọ̀ tí bàbá Mohbad ní ẹ̀jẹ̀ wà pé dúbẹ̀ wà soaked in blood. Àwọn ẹni bí dẹ̀ sọ pé ẹ̀jẹ̀ wo ni wọ́n rí kò ṣe ya fọ́tò ọjọ́ tó bá ṣẹlẹ̀ sí yín kámẹ́rà ní kẹgbẹ́ kẹ máa ya fọ́tò ṣé fọ́tò ló máa kọ́kọ́ kàn ní ṣé fọ́tò ló máa kọ́kọ́ wá sọ́kàn yín ẹ̀yin ẹni bíi you cold-blooded wicked people. Evil. Ẹ wá ń blame bàbá yẹn kó yẹ kó ti ya fọ́tò tó bá jẹ́ orí ẹ̀jẹ̀ lóòótọ́ ẹ tó ní ẹlẹ́rìí bàbá yẹn ní òun rẹ́jẹ̀ nínú dúbẹ̀
àbúrò ìyàwó ẹ̀ tó ní òun náà pé òun náà ń gbà tóun rẹ́jẹ̀ òun tó bí ìyá àǹtí òun pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí. Yet you guys are saying the man is lying. You should have taken a photo of it. Ẹ̀tọ́ ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kúta rẹ̀ ń gbọ̀n tí ò tiẹ̀ mọ ibi tóun wà tó kàn move tí ò tiẹ̀ mọ̀ pé òun move. People are wicked. Well, thank you so much, ma. So ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, Ọlọ́run ní jẹ́ ká fi rú ẹ̀ gbá o. Ọlọ́run ní jẹ́ ká rókò ọmọ o. Ọlọ́run ní jẹ́ kí ibi ọkọ̀ kan wà ló wà. Ẹ pàtẹ́wọ́ fún wọn náà. Ẹ ṣé o. Ẹ pàtẹ́wọ́. Thank you everybody. Thank you so much, ma. That was a wonderful submission. Before going to Westo, let me quickly go to Olorire. Unmute your mic and make your submission. Thank you. I appreciate. Olorire, unmute your mic. Olorire 1, Olorire 2, Olorire 3. Okay, Westo, unmute your mic. Good evening, everyone. Good morning, good afternoon. Good evening. I greet you, respectively, and I want to appreciate you all for upholding the cause of justice. Mommy Jukem, thank you. Yes, so brotherly. Thank you for allowing me to come and use your platform to test my microphone once again. Hey, Baba, Agba Justice. Now you the lead you. Now you be the follow for back. No. No BH now. Thank you for allowing me to test my microphone. I'm still testing my microphone. I don't know if it is loud. I don't know if it is faulty. I don't know if it is, if it is the volume is okay. So you have to tell me after my conversation. Because why I'm doing this is just because I cannot just come back and jump on my platform and begin to, just discuss. I need to give honor to those that deserves, the honor. You are one of them because I see that the time that the time we are not around, if not for people like you, possible come and sing but for the fact that you have been able to, keep the cause intact, it is easy for us now to come back to say, okay, instead of us to pick it from where we left it, you in a way have taken it from where we left it to a certain place. Then together, we can now pick it from where it is now to the place where we want it. So, yellow to mommy because if it are feelings, see, on she be latima mumo. If it ba wa gbede because I feel less it become e ba wa gbe lati be de become ba ibe ni gbogbo wa ti ma wa jọ gbe papọ̀ la ma gbede bi ta gbe lọ. So ìyẹn ló dùn mọ́ mi nínú ìjọ ìyẹn ló dẹ̀ fà á ní mo fi rò pé no I say that I see a lot of people I don't know kíní ti di woro sí woro kò dẹ̀ ti rọ̀fọ̀rọ̀fọ̀ kan I see I can read between the lines. I see that ó dàbí pé our fracas kan ti setting already even within ourselves. But by God's grace, we will continue to do our best not to be part of any fracas that will bring setback to the cause of justice. We have said we made up mind whenever we make our we make up our mind, or if the mind is made up already, we don't want to hear any other thing. Even if that thing is truth, even if it is not truth, we don't want to hear. We want to close our ear. But the way of investigation, the way of analysis, the way of, debate, the way of intellect is not that way.
It's not that. We cannot continue to do the same thing all the time and say that, we'll continue to, get results. We will use different dimension, different direction, different pattern, different, format, different strategy to get the same result. That is the only time we can now be sure that, okay, this thing is real. But abamu nǹkan lórí ìfẹ́ ńgbà míì, akọ máa ma fẹ́ emotion fẹ́ máa fi conclude ni. But anyway, I don't know how to, handle this part, but God will lead us aright. A máa need àti ṣe sùúrù tó pọ̀, especially our host. Ọ̀rọ̀ Kàrímọ́ tó fẹ́ dàbí kó fẹ́ dàrú, ọ̀rọ̀ Kàrímọ́ tó fẹ́ dà nǹkan rú, àwọn èèyàn ló ṣì ọ̀rọ̀ yẹn interpret, àwọn náà ṣì gbọ́. Ọ̀rọ̀ yẹn ò le rárá, is the simplest thing. Kàrímọ́ sọ̀rọ̀, it will never change anything. Ẹni tọ́kọ̀ ẹ̀ ò bá le, ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ tó máa ń wà emotional pẹ̀lú ọ̀rọ̀ tó máa ń change mind ẹ̀, ẹni yẹn ni kó kúrò ní justice kó lọ sinmi kó lọ ṣe nǹkan míì. But that someone will come and manipulate a mind that is already fixed in this justice are difficult. The person can only manipulate with facts and evidence. If it is not fact and evidence, no amount of direction can change anything. Well, people misinterpreted it. Unfortunately, this Karimo was entertained on a platform that doesn't like her at all. And she knows that this is one of the greatest platforms that we never want to say, even the host of that platform is one person that will never say any good thing about Karimo. And they cannot be friends. And that is Mr. Comfy. How on earth can Mr. Comfy be convinced with whatever Karimo wants to say? How on earth will Westo be convinced with whatever Karimo wants to say? How on earth will Brother Latin want to get convinced with whatever Karimo wants to say? But, allowing her to talk is not because we want to like her, even me, I cannot forgive her. We cannot be friends until we get justice. But when she's being brought up, like trying to, get the platform to tell us more lies, it just record on the internet, but our people misinterpreted that. Unfortunately, I almost felt bad today when I begin to see some comment. Be careful of Westo. And I was like, don't need to be careful of Westo. Westo fúnra rẹ̀ gan needs to be careful of everyone. Yóò máa be careful gbogbo èèyàn gan. Ẹ̀yin kọ́ lè máa ní ẹ̀fẹ́ wà be careful. Èmi gangan mo fẹ́ wà be careful because I've seen a lot. Ojú. This song. Keep tapping, Abby. Maybe it's on call. Hello, Westo. Is it your network? Oh, network, Neil. That's his network. Send him question. Who is talking? Westo ni, but network teacher, but maybe before Westo comes back. Mommy God's love, Shepherd Soros, because we want to play Q-ish new program. Mommy God's love. One guy in John, go ahead, please. Okay, man. A big good professor on Sini. Go first. Yeah, over to you. Let's go ahead. Yeah. Okay. The West over today, Panama post. God first. Hello.
Anyway, like I was saying, Karimo issue is not important for now. It's just one, the people that are getting it twisted. Let us just let go of that. And the fact that some people are trying to get divided because of this issue is what I don't understand. Why must we get divided because of that? It's not important. And for me, I have stand on the path of justice, and I have I've repeated this several times. No amount of Karimo narration can, change my mind. The whole internet almost consumed Baba Mohbad, like I was saying. I don't know if I was able to finish that part before my network went off. The whole internet almost consumed Baba Mohbad because of Karimo's narration. Ololuyo Baba, just because of that single statement. Tí Karimo sọ nígbà yẹn wípé òun bẹ bàbá kó má sin Mohbad. Òru ọjọ́ yẹn ni bàbá ti fẹ́ lọ sin, tó lọ fẹ́ lọ sin fún tọ́n bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Àbúrò àwọn gan sunkún pé ẹ má sọkọ mi, ìyẹn ó sọ pé omi gan ni ẹ má sọkọ mi, òun lòun ní kó máa gbé lọ sí hospital, òun lòun ní kó ṣe gbàṣàwò àfìgbà tí bàbá yẹn fẹ́ lọ sin. And people hold that word till tomorrow, saying kí ni bàbá ṣe sáré lọ sin. And now you are coming again to say that you didn't say that. And you are probably saying that you were talking to someone on phone for hours and the person, ọ̀rọ̀ yẹn nìkan added with so many other things. Ó tó káwé èèyàn bínú, ó tó kọ́ rí Karimo kan fàyè, ó tó kò dé kó kọ́ di láyàn kan gèjè bọ̀. Ẹ jọ, Mọ́mí Jókè, people are not getting, this side that, Èmi fún ara mi mo mú mi sùúrù ni. Because I've seen a lot I this just see the afternoon. comment section again. I choose to ignore. Do you have something to gain in this Karimo matter? If you are just coming, you don't just ask such a question. There's nothing I want to gain. And I'm saying that it's over. Ọ̀rọ̀ kàn débẹ̀ ni, ọmọọba, ọ̀rọ̀ débẹ̀ ni. Me, I don't have any interest. I've not even come online to now say Karimo should come and talk. And I don't think I ever even, had the plan that Karimo will come around while I was trying to test my microphone. Unfortunately, whether Karimo is here or not, we just need a strategy to begin to know more than what we've been doing or what we've been hearing before. So we'll move forward, we'll do our best. We will not forget the fact that, this justice for Mohbad thing is more deeper than what we think. And reason why some people are being shielded, Wummi is being shielded, no doubt. Karimo was one of those that shielded her before she now realizes that, or let me say before she realized that, wọ́n gbé òun ní handicap. But whether we handicap, we have been handicap, we will not that. So she should go and enjoy it, and she should just live with it. And as far as people are no longer interested in whether she wants to clarify or apologize, because we will not do cause the problem. And if she has a way to kind of use her platform to do the needful or go back to those platforms where she has committed to those errors, it's fine for her. If people said they don't want to hear from her, there's nothing she can do. She can't force herself on people to hear from her. She should go and enjoy it. So that is said, and that is, dusted. Now, Mọ́mí Jókè. Yes. Ọlọ́run ní jẹ́ kí mi fẹ́ sọ̀rọ̀ ètí òní ní ìtumọ̀ tó dẹ̀ ní ìdìmú. Politics wà nù justice. Ó ti wọ bẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ yẹn tí wọ́n ní ìdìmú. Ẹ jẹ́ kí n kàn sọ wípé Ọlọ́run kó má jẹ́ kí ó jẹ́ wípé tìǹtì náà lọ̀rọ̀ yẹn tó fẹ́ gbé wá. Hold it. Mi fẹ́ kọ́ dìmú mi torí tó bá di ọ̀la sìn. Ẹ má sọ ẹjọ́, Anyway, within the team justice that we call ourselves team justice, let us try as much as possible to see, we may see things differently, but please, intention should always be respected.
let us forget about approach. Let us always look at intention so that kò ní lọ di wípé even with the fracas yẹn máa tún lọ di nǹkan mi because fracas tí mi tiẹ̀ ti rí pé tó bá fẹ́ máa form left and right yìí. Nǹkan tó enjoy these days nìyẹn. Àti kí Ọlọ́run ṣàánú wa o. I don't have friends, I don't have enemy. I appreciate a lot of people. Proper appreciation will be done on my page. Thank you for allowing me to test my microphone once again. I want to mute for now. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. God bless you. Where's to one? God bless you. Yeah, God first. God first. Yeah. Let's go. Yeah. Ṣé ń gbọ́ mi? Yes, ma'am. Ẹ jọ̀ọ́ wọ́n ṣe má bínú kẹ́ tó pé sísá wa God first. Mo fẹ́ báàkì nǹkan kan up pẹ̀lú nǹkan tí ìyá wa Netflix sọ. Regarding nípa àlejò tó àlepè láàrín àlejò ọ̀ràn, àlejò sọnù, tó ń dáràn ìràn ilẹ̀ látànà. Mo fẹ́ sọ fún gbogbo justice for Mohbad. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sáré jù Ọlọ́run lọ. Ẹ má jẹ́ ká sáré jù Ọlọ́run lọ. Ọ̀bẹ gẹ́ni lọ́wọ́ ẹ sọ bẹ́ẹ̀ ni ọ̀bẹ ti ṣe tó máa ṣe. Because lánàá tí Kárí tó ṣe gbogbo ohun tó ṣe tán tó lọ sórí platform ẹ̀ mo rí. Ó dẹ̀ tún sọ tọ́dáwọn èèyàn fọ́lù ẹ̀ gan ló ní kán máa lọ torí òun mọ̀ pé viewers òun ju 40-30 lọ. And during that time ó dẹ̀ pé èèyàn bíi 600 and something pé ẹ tún fẹ́ mọ̀ nǹkan tóun fẹ́ wá sọ ń bí. So àwọn tiẹ̀ náà dẹ̀ sọ pé ẹ máa lọ ẹ máa ṣe ọ̀wá ń pèdè kan. Ó ní ẹ̀yin tí ó ṣàdárúkọ àbúrò ẹ̀ wípé torílẹ̀-èdè kan wà ń bẹ̀ tó ń kó fún kòbákòbá. Ó wá ní tó bá jẹ́ pé ibi tóun lọ yẹn ló ń fọ ní lórí òun á tún lọ. Ó lè dọ̀la kóun lọ ọ̀dọ̀ ọmọ mi Jọ́ńkẹ́m. Ó lè di lọ́túnla kóun lọ sọ́dọ̀ bọ̀dá Láti. Ó ṣàtún dárúkọ. So kí ni mo ń try láti fẹ́ sọ ni wípé èèyàn ò lè bàtà èèyàn jẹ́ ọ̀ kéèyàn túyàn ní aṣọ níta kó rò pé òun fẹ́ wá faṣọ bò ní kọ̀rọ̀. Ṣó ti yé yín sìn? Nínú ọ̀rọ̀ ẹ̀ ó parọ́ ó sòótọ́ ó kọ lọ́rùn. But at least kó tó di wípé ó kó rẹ̀ wá lánàá yẹn gbogbo wa náà a lè put 1 to 1 plus 1 kárí pé 2 ni tó ti sọ lórí platform ẹ̀ gangan tó kó fáwọn fábùrù àtàwọn tọ́jọ́ ń ṣẹlẹ́yà àwọn apọ̀kọjáyé group wọn bẹ̀. Olórí. Olórí ma. Ṣẹ̀rí ìjáde. Ẹ má jẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́ sọ ìyàwó ẹ ní sùúrù. Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé ẹni tó bá gba ọ̀rọ̀ gan yìí tẹ́ fẹ́ fi manipulate nǹkan tó wà lórí tébù. Ọlọ́run adájọ́ ẹ̀ fún yín. Torí òpònú ẹ̀dá ló máa fẹ́ sọ̀rọ̀ yẹn dirun tó. Èmi kàn mọ̀ọ́mọ̀ ni mi ò sọ̀rọ̀ ọ̀dọ̀ olórí ẹbí ńgbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. I was in that platform mi kan. Mo ní lady kan ṣé Mary ó sáré wá sí DM mi. Mọ̀mí Jókè, where are you? Olórí ẹbí platform is on fire. Come quickly. Èmi ò dẹ̀ stay online. I was so busy. Alẹ́ pátápátá bíi 9 o'clock ni mo tó rí message ẹ̀. And èmi kẹ́tì gbọ́ so many things. Mo ti stroll. Mo ti rí oríṣiríṣi. So and that thing is too much. Ṣẹ́rí ìyá mi. Gàlégàlé ló ń pè wá yẹn. Èèyàn ṣe gàlégàlé nìyẹn. Mọ́mí wa, Ṣẹ́rí, no matter what Karimo want to do to redeem herself at this junction that day kò possible. Tó bá dẹ̀ jẹ́ wípé ó fẹ́ máa wọ ọ̀dọ̀ àwọn kí la wá dìímú táwa sọ dìjà fún. Exactly. So tó bá wá sí ọ̀dọ̀ àwọn team of justice láti fi pepper àbúrò ẹ̀ wàhálà tiwọn nìyẹn. Thank you. Àwọn ọmọ bí kàn lọ.
àwọ̀ tún àwò sí àyíká vatican àti ẹ̀mẹ́ tó wà lẹ́yìn iwájú tá ń lọ yẹn la kọjú sí tí ẹ ní wípé ibi tó o bá bàbá yẹn jẹ́ dé rẹ̀ tún wá kọjá abẹ kó lọ tún ṣe so as far tí kí wọ́n pè kí ló lóun jẹ́ bí kíní kan dadi tó sì hàn nù platform ẹ̀ lórí social media ó ní Instagram ó ní Twitter ó ní gbogbo ẹ̀ kó ṣìnàgínníàgànsì ẹ̀ kó lọ síbẹ̀ kó lọ tún bàbá yẹn kó tiẹ̀ kọ́kọ́ bá wa sọ fún gbogbo àgbáyé wípé bẹ́ẹ̀ ni kó bá wa sọ fún gbogbo àgbáyé wípé ibi tí mo sọ fún nìyẹn. òun bá yàn kan sọ̀rọ̀ for 6 hours kó wá wò bóyá ọmọ Nàìjíríà ò ní máa bí léèrè wípé really ó dẹ̀ wà lórí kọ́ọ̀lù pẹ̀lú yàn ó dẹ̀ fóun ó dẹ̀ sọ̀rọ̀ bó ṣe sọ lọ́jọ́ kìíní àná Ọlọ́run ló wà lẹ́yìn bàbá yẹn wọn ò bá ti yá jẹ o wọn ò bá ti ṣe bàbá yẹn léṣe o. Ọlọ́run yọ bàbá yẹn. So kò sí ọ̀rọ̀ kankan tó lè sọ mọ́ mọ́ ara ń ta wá bí amọ́ kan but at the same time ṣàgbé mo pèdè yẹn lánàá ibi tó bá yẹ ká ti sọ̀rọ̀ tó máa benefit wa kọ́ ló máa pa wá lóhùn ibi tó bá dẹ̀ yẹ ká ti keep quiet ká lè rí ọ̀nà a little bit because ara ọ̀rọ̀ tó sọ tí wọ́n náà ṣe gbogbo wa mọ̀ ni bírú ẹ̀ ni ó jẹ̀bi ó tiẹ̀ jẹ̀bi gidi ni tó bá ní pé ta ni wọ́n náwó ẹ̀ sókè bá ní àṣànà ni lánàá ó sọ pé Yàtúndé ni àdẹ ló ń parọ́ because òun ló fà lọ́wọ́ sókè ẹ wo bí Yàtúndé náà bó ṣe pákéjì gbogbo bọ́dì ẹ̀ tóun náà bu ọ bombshell tí gbogbo wọn ń ṣòṣì abájọ tó ń kọ ìgbòmọ̀jú bí afọ́jú olórí burúkú lẹ́yìn ẹbí yìí o wèrè gidi gèdè tó ti sálárò níyìn abájọ tẹ́ fi ń rò pé orí ọmọ ọlọ́mọ ò pé ìwọ ọlọ́tẹ̀ ìyá wèrè tẹ́yìn ṣe inú ẹbí lẹ́rù kan ọmọ ọlọ́mọ náà if not níbi tí gbogbo àgbáyé wà tí wọ́n ń ṣe candle night ẹ̀dẹ̀ tí ló lè máa fi èèyàn kan rọ́pò èèyàn kan kò ní kúlù fún gbogbo yín Kàrímọ́ mo mọ̀ pé ó wà lórí platform kò ní kúlù fún ẹ despite péjọ tó wá sórí platform gan á fún ẹ ní motherly advice tí náà ò tí ì ṣe ó wá ń lọ from ojúlé to ojúlé ìyẹn ò lè rùn ẹ́ bí àṣà àbúrò ẹni gba station lọ gba station lọ rí lọ sọ̀rọ̀ tó sọ yẹn kó o lè clear bàbá yẹn kí gbogbo ayé lè fi mọ̀ pé ìwọ gan ló yẹ kán sọ kán má lọ sí Mẹ́kà kan lọ sòkò àṣetánì ìwọ gangan làṣetánì àti yáyí Ìjùmọ̀kẹ́ tó bá àwọn ọmọ òfò sílé ayé ní sọ jù báyẹn lọ tọ́lá àwọn míì tó máa sọ̀rọ̀ kán kó sì lọ. ọ̀rọ̀ Kàrímọ́ yẹn ó ti pọ̀ jù ó heavy and kò lè tán lẹ̀ Westo. àwọn host wa ní kọ́kọ́ tó táwọn èèyàn bá ti fẹ́ máa bí wọ́n kọ́ máa tẹ̀kẹ̀ yìí sí Jerry olórí politics ti wà nínú team justice for Mohbad ni. Of course. Jerry ọ̀rọ̀ Kàrímọ́ tó bá jẹ́ wípé after tó wá ṣe gbogbo visit yẹn o ẹ wá gbọ́ tí host kan wá ṣe wá ń pọ́n lé tó wá ń gbọ́rọ̀ ẹ̀yẹ gẹ̀gẹ̀ tó wá sọ pé ọpẹ́lọpẹ́ Kàrímọ́ o àbá má mọ ibi tá à ń lọ o àbá má mọ ṣe o ẹ wá ṣẹlẹ̀ jáde ká máa kà but immediately tó bọ́lẹ̀ every one of them fi gbogbo èèyàn kọ́rọ̀ sọ ni igbe gbogbogbogbogbogbogbogbogbò I was just like what imagine kí ọmọ kékeré máa mímíkì èmi ó máa mímíkì mi ẹ mọ̀ I was so shocked like this so Kàrímọ́ fún yín ní tension tèmi ò tiẹ̀ mọ̀ lára pé bóyá ó wá síbí mi tiẹ̀ rí ọ̀rọ̀ tó sọ gan mi ò rí gbé wù because kò mú fún mi kò change opinion mi sí ó rúdù sí mi gan mo mú mọ́ra ni mo fi ṣoṣùn mo fi pa ẹ wá sọ di nǹkan ńlá ẹ ló ń pariwo lọ́dọ̀ lórí ẹbí bí mo ṣe kàn máa wọlé sí títọ́ báyìí mo kàn wò pé inú tó ń bí mi sí gùrẹ́ sí olórí wọn yẹn torí yẹn nìkan ṣe ló máa gba ṣọ́ọ̀bù nu gbogbo wọn inú tó ń bí mi pẹ̀lú kan tí gùrẹ́ sí sọ yẹn ó jẹ́ kí n kàn ra pé jẹ́ mú mi sùúrù tí nǹkan ṣe ń wó ṣùṣùṣùṣù yìí tí n bá lọ wọ pílátífọ̀mù lórí ẹbí instead tí máa fi sùúrù parí ẹ̀ fún wọn
máa fi bínú tí mo ti rí máa fi sọ̀rọ̀ ni mo kàn kúrò ní TikTok ni mo kàn pa fóònù ni mi ò wá mọ̀ pé èèyàn kan ti lọ DM mi alẹ́ yìí mo ṣẹ̀ṣẹ̀ rí. Orí pláfọ́ọ̀mù yẹn Ọlọ́run ni wọ́n sáré kí àdúrà bọ àárín kan ni. It's too much. Kí ló gbé kí ló ń jó wọn lọ́wọ́ náà lórí kí ló ń jó wọn lọ́wọ́ tó fi jólẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n lè dá justice ṣe ni? Ṣé wọ́n lè dá ṣe ni? A lè gba justice lórí TikTok but láti make sure pé kéèsì yẹn wà live kò kú òun la ṣe ń sọ̀rọ̀ lé lórí everyday. Gbogbo wọn dẹ̀ ń ṣe gàṣùgàṣù wọ́n ń ṣe gìràgìrà. A ní mo tún sọ̀rọ̀ èèyàn kan táìpù pé everyone want to talk mo wò yẹn báyìí because kò níyà tó bá níyà kò ní fún sọ̀rọ̀ èsì yẹn ní post ni o. Mo Jókè ẹ má bínú ẹjọ́ I won't want to encourage you to come this way. Máa gbàgbé ẹjọ́ ẹ má jẹ́ kó tún bí nǹkan míì. It's just a thing we should all let go. Then another thing tí mo kàn fẹ́ sọ bóyá tí princess bá sọ̀rọ̀ tán mo fẹ́ ká discuss nípa ọ̀rọ̀ DNA yẹn mo ní nǹkan kan tí mo fẹ́ pass out mo dẹ̀ fẹ́ lẹ̀ nǹkan kan látọ̀ ara ẹ̀ from our people. But ṣe rí nípa ti sáìdì tẹ́fẹ́ máa lọ yẹn bá a ṣe máa ń gbé ọ̀rọ̀ ìwà bínú ṣe ti bí mi látọ̀sán mo máa ẹjọ́ kí n láì Leave him now. Everybody has his or her own opinion. Leave him. Why are you tagging him? Someone is tagging you in the comment section. Kí ló ṣẹlẹ̀ gangan? Leave him. Everybody has entitled to their own opinion. Bó ṣe kọjú sẹ́nìkan ọ̀tọ̀ nìkan tó kọ sẹ́lòmíì. Why is it that mama drag everybody? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹni tó bá ń wá ọ̀tá àbò ń wá ọ̀rẹ́ á rí but most of the time mo kàn máa sọ̀rọ̀ kan ẹ di ọ̀rọ̀ yìí mú ó bẹ́tà kéèyàn ní ọ̀tá nínú kọ́ọ̀sì yìí ju kó lọ́rẹ̀ lọ ẹ mọ reason ọ̀tá yín máa dópọ̀tá lóhùn kò sí nǹkan tó fẹ́ ṣe bọ̀ṣẹ́ láwọn ọ̀rẹ́ yín máa jẹ yín lẹ́sẹ̀ tẹ́ni mọ́ wá táyìn síta ọ̀rọ̀ ńlá ni mo sọ yẹn bọ̀ tẹ́ jẹ́ ká fi yẹn lẹ̀. àwọn ṣùgbọ́n fún ẹ pé ìpadà bá mi já ẹ wà very very careful. Now I want to say something. Sherry, ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa sọ lọ́yẹn. Hold on, please. Okay. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa sọ lọ́yẹn Mọ́mí Jókè. Ọ̀tọ̀ níbẹ̀ ṣe máa sọ, ọ̀tọ̀ níbẹ̀ ṣe máa gbé kalẹ̀. Sherry, in the next 2-3 hours sílẹ̀ bá máa mọ́, ọ̀tọ̀ nìkan tẹ́ máa gbọ́. You understand? Now, ẹ máa gbọ́ ẹ wá mọ̀ kan tí yìí ṣe fẹ́ kẹ́ ẹ lọ sí pàtì. Sherry, gbogbo wa la ní good intention, gbogbo wa la ní same mission. Àgbékalẹ̀ àti approach ló yàtọ̀. Tá a bá ti understand the party yẹn, àwọn kan kò ní bí wa nínú. Let us just remain focused. Let all of us try to contribute our best, our quota in the best way we can do it. And we should not, because someone's opinion is not aligned with our own, and I want to now descend on that person and recruit a lot of people to descend on that person. Could make sense. Finally, and I want to quote a mother that advised me. And the mother said, Westo, be careful of people that cause problem and at the same time acting as the victim. They are acting as if they are victim of problem they cause. It's a big word. I'm still testing my microphone. Thank you. Princess. Question Any sort of princess. Ẹ jẹ́ kí princess sọ̀rọ̀. Okay. Ẹ káàárọ̀ mà. Wẹ́sìn ti Ọkọ̀ bẹ́ẹ̀ gbọ́. sọ́pọ̀ sí nǹkan tí olórí sọ. Èmi ò kí n fi bẹ́ẹ̀ wá sí orí panel láti sọ̀rọ̀ ṣùgbọ́n most of the program mo máa ń wọ̀ ọ̀chẹ́. Bí few times mo wá sórí panel mo máa ń sọ kankan pé nǹkan tó ń really fa problem most especially àwọn tó wà for justice òun ni pé àfẹ́mi. Mo lè máa ń sọ repeat mo ti at least few times mo sọ̀rọ̀ that's just the problem àfẹ́mi. Gbogbo wa a lè reason bákan náà sometimes reasoning level wa ó differ but sometimes wà tí àwọn kan bá ti ro tó bá ti rò pé jẹ́ ká ṣe kínní àwọn kan máa wò pé irọ́ báwọn ṣe believe ó yẹ kó rí yẹn bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí. Nǹkan tí Kàrímọ́ sọ lánàá
àwọn èèyàn sọ pé àwọn ò rí nǹkankan ń bẹ̀ àwọn ò rí nǹkankan ń bẹ̀ àwọn but one ṣé a mọ̀ pé Kàrímọ́ ẹni tó sọ pé òun bá sọ̀rọ̀ for 6 hours ó dẹ̀ sọ pé ẹni yẹn ò sọ̀rọ̀ but tí ò bá sọ lánàá yẹn báwo la ṣe fẹ́ mọ òtítọ́ ọbẹ̀ ìyẹn number 1. Number 2 ó ní ọwọ́ tó ń raise up. Princess Ìfẹ̀ràn ló sọ̀rọ̀ yìí o. Kí lẹ́ mà? Princess Ìfẹ̀ràn ló sọ̀rọ̀ yìí. No mi ìbọn Ìfẹ̀ràn nù. Voice ń ṣe wá jọra báyìí. Mo yẹ kàn jọra. So ó ní number 2 ó ní ọwọ́ mi kọ́ lòun raise pé ìyá Túndé lòun raise up. So ìrọ̀lẹ́ yìí tí mo ti fún àwọn èèyàn tí lọ gbé fídíò yẹn jáde ẹ̀dá rí i pé really kò ṣe Wùnmí. Bó tí wọ́n bá gbà láyè lánàá yẹn kó sọ àwọn nǹkan yẹn báwo la máa ṣe fìdí òtítọ́ yẹn múlẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀ báwo làwọn èèyàn ṣe máa lọ bẹ̀rẹ̀ sí gbé fídíò yẹn tó wọ́n á ń gbé jáde tí wọ́n á rí i pé òótọ́ mà ní kì í ṣe really kò ń ṣe Wùnmí. So àwọn èèyàn àìní sùúrù àti pé gbogbo ala fẹ́ jọ̀gà gbogbo ala fẹ́ wà in charge tó tá a bá dẹ̀ ti fẹ́ wà in charge yẹn nǹkan tá a bá ti sọ òun ló gbọ́dọ̀ ṣe òun rí ló ń fa gbogbo division ní àárín justice for Mohbad aláwọ̀ èèyàn ní sùúrù lánàá yẹn ó tún sọ nǹkan kan náà tó pé bí at least bí nǹkan mẹ́ta tẹ́mi gbọ́ lèmi rí dìmú pé ok ọmọ yìí ti pa gbogbo irọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ yín sì òun fúnra rẹ̀ ló tún já rẹ̀ ló jẹ́ ká mọ òtítọ́ nǹkan tóun sọ yẹn so yín sì tàwa nǹkan tó yẹ ká ṣe ni pé ká listen ká yẹ kó sọ gbogbo ti ẹnu ẹ̀ that's not kò change anything because gbogbo nǹkan tó sọ kò change nǹkan tó ti wà ní court tó ti ń lọ kò change ó parọ́ ó sòótọ́ kò make any difference but àwọn nǹkan tó ń fara ẹ̀ ti parọ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun fúnra rẹ̀ ló tún wá ń já rẹ̀ so problem táwọn èèyàn ní ni pé they only listen just for listening sake they don't process nǹkan tó ń gbọ́ yẹn wọn kì í process ẹ̀ ọkọ̀ máa listen pé ok ẹ̀gbọ́n sọ báyìí wọ́n ti ask wọ́n ti ń bínú wọ́n ti ń sọ̀rọ̀ but ṣé ẹ̀ ń process nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ ṣá because nǹkan mẹ́ta lèmi at least lánàá mi ò rí dídì ju mẹ́ta ò but mo rí nǹkan mẹ́ta dì mú pé ok ọmọ ìwé gbọ́dọ̀ tó pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fúnra ẹ̀ náà ló tún wá já rẹ̀ tó tún sọ pé kò rí bẹ́ẹ̀ so àwọn tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn òun ló yẹ káwọn máa analyse káyẹ́kẹ́kù àwọn tí ó ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti gbọ́ àlọ́ yẹn kó wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ àbọ̀ ká máa play gbogbo àwọn kan yẹn ká máa play sí wọn ká máa repeat so àwọn ọ̀sẹ̀ tó ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn àwọn àwọn pé ṣé lóòótọ́ ni ohun ẹ̀ ló sọ òun fúnra ẹ̀ ló sọ but àìní sùúrù àwọn èèyàn àìpé àwọn èèyàn ti di ẹ̀mí tí from my own point of view kakọ́s ti wà kakọ́s lẹ́sìn òun ló ń da gbogbo nǹkan rú because kakọ́s eléyìí mo wà wọ́n tẹ́lẹ̀ nǹkan tó gàwá bá ti sọ ń bí òun gbogbo wọn fẹ́ ṣe àárí from other perspective pé ok nǹkan yìí a lè rọgbọ́n kankan bẹ̀ so nǹkan tó rí lè fa àgbà tó lórí sọ́lẹ̀ kan mọ́ pé yẹ mo àtẹ̀kọ́ tẹ̀sí wà mí náà tí mo ti wà mí mo tẹ̀sí bẹ̀rẹ̀ náà mo ti ń gbọ́ bọ̀ mi sọ̀rọ̀ àti wọn sọ mo ní òótọ́ gangan ni káwọn èèyàn táwọn èèyàn bá fara balẹ̀ tójú bá fara balẹ̀ á rí mú fara balẹ̀ wá kájàpẹ́ àná yẹn sì kọ́ fún opportunity bí mo mi jókèmí ṣe ń gbé béèrè question tí western béèrè táwọn míì ń béèrè yẹn kí everybody ní sùúrù ìtẹ́mi mo fi rí mẹ́ta dìmú yẹn bóyá méjìlá ni ìbá rí dìmú ní àwọn ọ̀rọ̀ tó ti pàtẹ́lẹ̀ tó tún wá ń jẹ́ fún àìlọ́ jáde tí western ti béèrè pé kí ló dé tó fi lọ sẹ́ńbàṣì yẹn exactly wọn jẹ́ kó dáhùn ọ̀jẹ̀ káwọn èèyàn jẹ́ kó gbogbo eléyìí tí ó ti mute mic tíbi tí mute mic ohun wọn lọ fẹ́ kọ́ gbọ́. exactly wọn jẹ́ kí àgbọ̀nkọ̀ tó aláwọ̀ fún láyé yìí gbogbo ọ̀rọ̀ tó pa òun náà ló máa já rẹ̀ ó já rẹ̀ òjẹ́ mi fi rí mẹ́ta ní ìyá mi mẹ́jọ làbà rí ní ìfẹ́ bọ́ sílẹ̀ báyìí wọ́n kó sí lẹ́nu ọ̀jẹ̀ kò lè bí. exactly àwọn kan yàrá yẹn ká máa play fáwọn èèyàn ń sìn even lórí Daddy Freeze ń sìn ó yẹ kéèyàn kan wá lọ play lórí Daddy Freeze pé ìyẹn kan báyìí kó jọ́sọ̀ báyìí tó sọ báyìí o òun fúnra rẹ̀ tó wá já rẹ̀. jẹ́ mọ̀ pé nǹkan tó ṣe léni yìí ni ò jẹ́ ẹ̀ka ni mo wà bẹ́ẹ̀ léni náà mo wà bẹ́ẹ̀ léni. ẹ mọ̀ títí mo fẹ́ play Daddy Freeze yẹn lálẹ́ mo fẹ́ play lálẹ́ pé mo ti ní lọ́kàn pé máa play léni so that àwọn ọ̀rọ̀ question tí question béèrè tó ń sọ pé nbìkan kò rí bẹ́ẹ̀ mo fẹ́ kó fi sí ara ẹ̀ gbọ́. exactly kó fẹ́ ká ṣe fún wọn nìyẹn kàdà fáwọn yẹn fara balẹ̀ àwọn yẹn fara balẹ̀ àbíkọ́ ká máa play ká máa repeat ẹ̀. ó sọ pé ẹ ló sà ẹni rí kó ọmọ ó kí wọn òun ṣe gbogbo ẹ̀ bó ṣe sọ nínú Daddy Freeze ẹ̀ mo fẹ́ pè ṣẹ́rí ẹ gbé pàpàrà yẹn wọ́n pa ẹ̀yìn báwò ẹ̀wẹ́ níbi ọ̀rọ̀ ilé ayé dé yìí. àǹfààní bàbára ní nǹkan tó dẹ̀ rí lè bá tó ń rí bá problem. ẹ wá wo kọ́kọ́ tí Kàrímọ́ sọ lánàá ẹ wo kọ́kọ́ tó sọ lánàá ó ní
ó surprise òun tọ́tọ́ sí orí broken neck pé wọ́n rí nǹkankan lọ ẹgbọ́n ó ní wọ́n rí nǹkankan lọ́rùn ẹ̀ ó surprise òun. Then èèyàn kan wá sọ pé ṣé wọ́n rántí wípé bàtọ̀ ń ṣó fídíò bó ṣe mú sample lára Mohbad ní corona inquest tó ẹ̀ débi orí ẹ̀ wọ́n ò ṣó ẹ̀ dé ọrùn ẹ̀. Ṣé tó bá jẹ́ wípé àwa fara balẹ̀ tá a bá wá mú nǹkan tí ká sọ yìí ká wá mú mọ́ pé wọ́n ò ṣó ẹ̀ débi ọrùn ẹ̀ sórí ẹ̀ ṣé ẹ̀ mọ̀ pa máa analyse ẹ̀ sí ọ̀nà 1,000 pieces. Exactly. ṣùgbọ́n bọ́ọ̀sì ẹ lọ àtàkù lórí ẹbí mọ́ platform ẹ̀ ẹ̀yin tẹ́ lọ àtàkù lórí ẹbí ẹ fògẹ̀rẹ̀ ẹlẹ́wà kérés ẹjọ́ ta ni ṣé ọ̀tá tí a mọ̀ tó jẹ́ Kàrímọ́ àti ṣekúṣẹyẹ ìṣe ló dàbẹ́ ni pé kí n dìde ń bì í sìn kí n ní mo gba platform Iris lọ mo ti ṣekúṣẹyẹ ni mo ti ṣàkóso. ẹ fẹ́ tún kóvù nìyẹn. mo fẹ́ tún kóvù God bless you. I just came to greet say hello to you and ẹ̀yin yìí náà lè lọ àtàkì pé wọ́n gba Kàrímọ́ láyé wọ́n gba Kàrímọ́ láyé wọ́n gba Kàrímọ́ láyé. ẹ̀yin náà wọ́n bá ṣe àtàkì ṣètàkọ́ńfì gan ó wrong because you are not because nǹkan tẹ́yìn ló rí mi wọ́n jẹ́ kí woman yẹn feel guilty. no mo wà bẹ́ẹ̀ nígbà tí mo wà bẹ́ẹ̀ nígbà tí Kàrímọ́ sọ pé bring me up mo rí ìlú àbẹ̀ tí mo fẹ́ ṣe I'm sorry fún pé Kàrímọ́ wá sí platform mi for what purpose. no Kàrímọ́ ló sọ pé ó ní bring me up mo ka comment gba sọ pé àwọn kan náà invite òun ló sọ pé bring me up àti ẹ̀dẹ̀ wà pé ok ẹ wo mo ti pé ó ṣe ní o àtúntò àtúntò ní o ṣe ní o pé gbogbo nǹkan tó ṣe so àwọn èèyàn fara ní láti lè láti lè àwọn èèyàn fara balẹ̀ rárá gbogbo wa afẹ́jẹ́ pé èmi ló gbọ́dọ̀ ṣe. a dárúkọ wọn látàjọ dání mo bẹ̀rẹ̀ mi láti ọ̀sán pé mi fẹ́ bínú ṣùgbọ́n ẹyọ kan ṣo tó wà láàrin ogun rẹ̀ sí yẹn tí n bá tún gbọ́jọ́ kẹ́mu lẹ́nu ẹ̀ wàláì black app máa lana torí sì tẹ ó kún ọwọ́ mi bí kókó ni. ẹ ní sùúrù wá bí amú bínú tán. òun nìkan ṣó ní àṣàkáṣà yẹn. ó ti tó ìyá wa. omi jókè tẹ bá ti ń gbó pàṣọdà mo máa fọ́lẹ̀ o wọ́n bá rò pé bóyá meeting kan ló ń gún wọn bíbá against àwọn set of people. there is no meeting ọmọ àwọn èèyàn mọ̀ pé mi ò ń ṣe gbogbo yẹn bíi. Baba Westo, let me tell you something. Mo máa ignore gan. Even ẹ̀kan ṣo ni mo ti dá Iris lóhùn gbogbo ibú tó ń gbé mi rí ti ẹ̀rọ mọ́. Mi rí ro mọ́. Ẹ̀kan ṣo mo ti dá lóhùn. But tí mi bá mention ọ̀rọ̀ yẹn, wọ́n máa fi pé mi ò rí wọn, mo rí wọn. Ó mọ̀ pé wọ́n ṣe débi pé wọ́n tún mímíkì mi. So mo rí wọn kọ́ mọ̀ pé mo ráwọn ni. Mọ́mí Jọ́kẹ́. Wàhálà kò sí nínú mi o mo ti gbé kalẹ̀ ó ti tán ṣùgbọ́n but made them no try am with me ṣá. Mọ́mí Jọ́kẹ́ wọn ò ní bẹ́ẹ̀ níbẹ̀ ẹ̀yà ṣe yín. ó ti tán sẹ́ ó ti tán ẹ jẹ́ ká move forward first tó fẹ́ sọ̀rọ̀ DNA olórí. but mo kàn fẹ́ béèrè kankan ẹjọ́ ẹ má bínú gbogbo lé ṣé wọ́n expect wípé Kàrímọ́ kan máa sọ yes. Kò yé wọn ni. Ibi báyìí wọ́n gbé sí kíní kan wọ́n gbé sí ọmọ tó kọ́kọ́ wo orí screen ó rí pé ẹ lé ní 1,000 àwọn tó gbé kámẹ́rà ẹni tó máa tẹ̀ recording lọ ẹ dẹ̀ má gbàgbé wípé this woman this lady òun náà wà ní show tá à ń sọ yìí because òun náà máa sọ irú oògùn tí wọ́n post sílé oògùn from America látòrí orí tẹlifíṣàn. Tó kí la wá ń sọ? Wàláyé tí ó fún wa ní àwọn clue kọ̀ọ̀kan. Torí pákàn sọ̀rọ̀ lọ́bẹ̀ ni honestly kò move mi wàláyé. Ọlọ́gbọ́n lórí ẹja fún olùrọ̀ àná and is a big lesson for all of us. Yóò ti yẹ yín ẹja máa ní sùúrù ẹ jẹ́ ká máa ní sùúrù wàdùwàdù òṣèlè ayé. Tá a bá ní bí ẹjọ́ ṣe gùn tó la máa dánú ẹ̀ a máa sun bí tí ò yẹ ká sun. Ẹja máa ní sùúrù then domain
spirit tó yẹ pé mi gbogbo nǹkan tí bá ti sọ ni kó ṣẹlẹ̀ èèyàn lè máa ṣe yẹn nínú ilé ara ẹ̀. This is a public. Everybody with his own opinion. Ẹ já respect opinion each other. Ká dẹ̀ pajú ẹ̀dẹ̀ ká move on. Ẹ jọ ó ṣe pàtàkì ó ṣe kókó. Ó ti tán ẹbọ lẹ lórí wàhálà yìí ó ti tán. Ẹ mọ̀ pé àwọn ará ìgbogbo yẹn gbogbo bá ṣe ń ṣe fracas káàkiri àwa máa analyse. Bẹ́ẹ̀ni. Nǹkan tó yẹ kẹ́ jẹ́ ká máa ṣe tiwa ká focus ni. Westo fẹ́ sọ̀rọ̀ lórí DNA yẹn ká tó gbọ́ kí o ṣe dá. Honestly, Westo you can ask anybody. Ní ọ̀dọ̀ wa ń bí báyìí, á tẹ̀ ní time fún gbogbo yẹn. Even àwọn tó tẹ̀ jẹ́ semi anti-justice areas àgọ́. Tá bá ti fún wọn jẹ bóyá wọ́n sì ní blue moon ni àti máa gbàgbé a máa ń fèsì kíní wa ní anything justice máa ń settle ìjà fún wọn ní mi ò tẹ́ fẹ́ kọjá rárá mi ò dẹ̀ like láti bá ti justice jà ever don't do that. But mo mission tèmi o lè wà lára ìwọ ní ìṣàlẹ̀ ìfẹ́ joyè. I won't say too much because there's nothing I want to say that most of us. On the DNA. There's nothing I want to say that most of us don't know. I became first or not. There's nothing I want to say that most of us have not had before. There's nothing that I want to say that we don't know. But I just want to clear some things. The DNA that is still on, don't shift it, don't adjust, don't shake back, don't shower. The essence of it, I need that you understand them. It is not a court that is going to force anything on Wummi. If Baba is not able to convince the court or the judge, because the case is, according to law, the only person that has the right to the DNA or paternity of a child is the direct parent or a competent court of law. In fact, they have to use the word competent court of law because that is the only, thing that the law permits, or let me say the law permitted. And thank God that Olusle is here, can throw more light to that part. But this case has gone to, a stage where the father see reason to want to believe pé ọmọ òun fi ọmọ sáyé or not, or bóyá fọmọ sáyé or not, and by extension linking to the issue of the death of Mohbad. And a clarification needs to be done on the paternity of that child. All of this that I'm talking about, tó bá jẹ́ wípé ibi tí iṣẹ́ ti lọ dáadáa from the angle of security, police and the rest, they can also go ahead to want to ascertain the death by thinking that probably the wife is having one or two things to do with some people outside that have come to say, okay, they have to kill the man. But bóyá police ò fẹ́ ṣe ni o, bóyá wọn link ẹ̀ mọ́ ni o, they decided not to even include DNA as part of the investigation. That's it, they are also, eligible to do the DNA, but they did not do. And if they are not doing, the father see the need to do it, and the court is there to say why. Because Wummi ní right àti sọ pé òun ò ṣe. Now the father needs to convince the court for court to be able to see the need to do it. Tí court bá sọ wípé reason bàbá genuine, court máa compare the Wummi kó lọ ṣe. Tí reason bàbá ò bá genuine, court máa throw it out. Now, kí ló máa mú reason bàbá genuine is the presentation of the lawyers and of course the opinion and the need for it from the angle of Baba. I just hope that our legal team don't represent the case here, this DNA part. I hope they will do their best to win the case and to win the heart of the church to compel Wummi to go and do it. So I can understand the party that they adjourn and postpone doesn't mean they will grant or rule on it or not. It doesn't mean they will tell Wummi to do it or not. So I want us to know that part. Thank you.
Westo, let me ask you a question, please. Westo, are you there? I want to ask you a question. Can you hear me? Westo. We can hear you. Everybody. Okay. Okay, thank you. Is there a law that says only the father or the grandfather? Don't forget that Wummi is married to Aloba through the customary law. And the Olori Ebi has more power to take decisions in a customary law union. Westo. Westo can please, ẹ má bínú pé mo tẹ̀ yín bọ́ sí. Jẹ́ àwọn tá a gbà lọ́ọ̀yà wa ló láti ṣiṣẹ́ because ẹ má gba prime boy ó ti sọ pé wọ́n sọ̀rọ̀ ọmọ. So wọ́n lè relate sí cause of death náà pé ṣé ọmọ tó ń jà dùgbẹ́ mi mo nọmọ ìwọ kọ́ ló nọmọ. Prime boy eye witness ni o kò ṣe pé ìyẹn ló wà ojú ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ àti spending. So kò ń ṣe pé bàbá fẹ́ mọ̀ pé bí ọmọ òun nìkan ni ó fẹ́ mọ̀ pé ẹjà lálẹ́ ẹjọ́ yẹn torí ọmọ yìí ṣé torí ẹ̀ ló ṣe kò tó fa ikú ọmọ òun nìyẹn. Bàbá wà ní pé àwọn lọ́ọ̀yà bàbá bàbá ló máa kú ẹ̀ paternity ni. Gbogbo èyí tí bàbá fi ń béèrè DNA yẹn motive ni bàbá ń wá o ó fẹ́ mọ̀ bóyá ó wà lára reasons tó ṣe pọ̀ mọ́ òun. Bàbá àgbẹ̀ máa sọ àwọn fẹ́. Bàbá gbọ́. Ẹ mọ̀ pé bàbá sọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ náà ó ní wọ́n sọ̀rọ̀ ọmọ. Bàbá mọ̀ pé bàbá tún kú sọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ tó ta mú mi lára. Cherry party bita Yasiri, mo like it because even from comment section, I can see that it's really, getting interesting. Now, any company know me pay. Are you saying the grandparent does not have the right to DNA? Yeah, because actually in US, Cherry law by law. Ẹ mọ̀ pé kò ń ṣe àṣà tiwa. Òyìnbó ló ní iná ṣe náà. Àwọn náà gbogbo kìíní wa òfin náà pè. By law, they cannot. But in the norms and value and the maybe say based on culture àṣà ilẹ̀ tiwa tí ò dé kọ́tù tí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú náà òyìnbó wọ́n lè lọ ṣe o locally wọ́n lè lọ ṣòro ìdílé fọ́mọ but we are talking law they don't have the right. And no that's where I am with you. Law here English law yàtọ̀. They don't have the right. Law yàtọ̀ sí àṣà ó yàtọ̀ sí norms and values. Ṣé wọ́n pé àwọn pípọ̀ ìwọ̀n wà married legally? Wẹ́stò à ń sọ̀rọ̀ pé èèyàn kú ní ibi gbàgbé pé bí àṣẹ mi náà ti sọ mọ́rọ̀ náà mo ti sọ mọ́rọ̀ wípé leading to cause of death. Intent tí mi ṣe bàjá ń ṣe para wọn. Yes strong. Mo wish pé àwọn lọ́ọ̀yà wa máa wọ́n dí láti fi ẹ̀sìn pẹ̀lú gbogbo ọwọ́ ẹ má máa kọ̀ jẹ́ ká máa pìkì àwọn pàtì tá a like ẹ jẹ́ ká máa understand it. Mo ti sọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí ṣe ń gbọ́ mi. So I have a question. Can I just ask you so you answer everything together? Go ahead. Okay. My question is, if the court sitting on DNA did not grant them or receive best known to them and Wummi refused to do the DNA, can the criminal lawyer Sanchitu ask for DNA as a motive for Come again. Let me understand the question, please. Come again, please. I said that if the court sitting on DNA right now, the customary court or whatever it is sitting on DNA right now, refused or did not grant it, that we may refuse to do it and nobody can force it on Wummi, like you said. Can Sanchitu request for it as a motive? Okay, remember what I said. The only person that has the right to compel someone to do the DNA is the court. Now, if the court did not grant it, and if they appeal and they still don't get results, and they go by all legal process, and legal process is not favorable, it will be at the discretion of Wummi to buy a like project if truly she's confident on her own that she has the baby for the father,
she can use her discretion to say she wants to do it. But if the court is not allowing that and she wishes to stand by that, she will stand by that. So not just you still did not answer my question. Yes, Shitu can only push for it. If the court is not granting it, there is nothing Shitu can do. She can only push. She can only file an affidavit, an application for it. The court will not grant them. When I decide to stand by the ruling of the court. But if the court can say go, Wummi has no right to say no. That was the answer. Oh, that answer did not satisfy me. Ẹ bá wa sọ ní Yorùbá, ẹ jọ̀ọ́ kó lè yé wa. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. I need that to see a lot of research. When things are not going the way we think, we never want to agree. And somehow, people will feel hurt or want to feel somehow. I can see reaction and I'm not bothered. As far as I'm seeing what is also paining me, and as far as I'm saying what I don't like in this case, because there are some things that is not helping matter. Mélòó lára Wùnmí, nǹkan kan wà tó ń jẹ́ kọ́mọ ìmárò òun ní power, and that is where the law is lacking. Kíní yẹn ló dẹ̀ ń lò. I wish that part can be taken out of the court. Out of the law. Because ṣé ẹ rí nǹkan kan ni o. I don't like all these things that is going on. And I hope that by the time the legal representative are able to, convince the court and are able to argue this, and we are able to get result, by God's grace we will know the truth. And that is what everybody wants. But I am saying some things that might not make it work, some things that can hinder it, some things that can make it favor, us, and some things that may not make it favor us. That doesn't mean that I'm saying this because before I say something sometimes, I would have think about what is the painful thing that will happen to this, or what is the worst thing that can come out of this thing. So most of the time, I try as much as possible to look at the worst, part of every issue, every situation, every cause. And that is exactly what I'm saying. So people should not come and say, are you with Westo for real or not, or something? Westo, ignore comment section. It's not about say Westo is for real. I'm for real. Ignore comment section. So what I'm trying to say, platform Shaman brainstorm. We have lawyer here. Sherry òfin ni wípé Westo, mo sọ̀rọ̀ pé mo fẹ́ ta, èmi ṣì máa prove ẹ̀rùn. Tá a bá ní lọ́ọ̀yà tó dáa, a fẹ́ mọ motive. Mọ́mí wa kéèfì ẹjọ́ ìyá mi ẹjẹ́ kó tún sọ Yorùbá. Ok, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní wípé a bá ní lọ́ọ̀yà tó dáa, gbogbo nǹkan tí Wùnmí ń ṣe yìí kò ní rí ṣe. Àtàbá tó wá ní lọ́ọ̀yà tó dáa, ká má ní jọ́ọ̀jì tó máa gbà bọ̀dì. A máa ní lọ́ọ̀yà tó dáa, a dẹ̀ gbọ́dọ̀ ní jọ́ọ̀jì tí kò ní gbà bọ̀dì. Ẹ di méjèèjì yẹn mú o. Ẹ di mú o. Because wọ́n postpone ẹ̀ tí October. Kí ló fẹ́ lu October in the first place? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń tọ́ Westo jọ jẹ́ kí n sáré ẹ má bínú ẹjọ́. Olórí kò lọ títí. Nǹkan tí Westo sọ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí Yorùbá. Westo in law in Nigeria. Bàbá mi lọ́ọ̀yà ni. Mo náà kú George. Mo náà àbúrò lọ́ọ̀yà. Grandfather ó ní right láti bèrè DNA ọmọ ẹ̀. Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí DNA yìí mo máa ń sọ lórí platform yìí wọ́n máa grant ẹ̀ but wọ́n máa fàdé Supreme Court ni nǹkan tí Fọlárọ̀ fẹ́ ṣe nìyẹn because nǹkan tí bàbá ṣe ní tí grandfather ṣe ní right in Nigerian law ni pé ọmọdé yìí kú bàbá yẹn ní motive ni pé ó lè jẹ́ pé motive kan fi pa ọmọ òun
and nǹkan tí lọ́yà ṣe máa grant ẹ̀ ni pé tẹ́ bá wo Nigerian law ní gbogbo àgbáyé Wunmi is the first person tí grandfather grandpa tó bèrè DNA tó deny ó ti wà nínú record ẹ̀. And bàbá yẹn sọ pé God first ẹ̀yìn kan mi God first fún mi ní space the night bed ní àwọn fẹ́ sọ something very important on this DNA. Fún mi ní space grandparent sọ pé kò sọ pé òun kò fẹ́ ṣe ó ní bóyá motive because díẹ̀ tó ṣe pa Mohbad èmi wọn fi sọ pé ọmọ tí ọkọ ní kí Wunmi lọ sí court kíkiri yẹn bá delay so that because ọwọ́ DNA yìí kí n má parọ́ ọ lè fà fún 3 years ọ lè fà fún 2 years. But ṣó yẹ kó tó bẹ́ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kó tó bẹ́ẹ̀. That is the law na law Nigeria máa ń wọlé gbogbo law máa ń wọlé that is bad. Ẹ wo bí ṣe bí Hamzat Oríyọmí Hamzat. lọ́yà wo ló fẹ́ grant ẹ̀ because lọ́yà tó fẹ́ grant ẹ̀. Ṣé bí Oríyọmí Hamzat ṣe bó máa ń ṣe DNA ṣeré ni ṣe bó máa ń ṣe DNA. no bẹ́ẹ̀ ṣóyí lọ́yà tó fẹ́ grant ẹ̀ lọ́yà tó kọ́ àwọn adájọ́ yìí náà máa ro nǹkan adájọ́ tó fẹ́ grant ẹ̀ pé tó máa fàdé Supreme Court pé kó má ṣe DNA yìí orúkọ ẹ̀ ọmọ tí wọ́n ti bì in the next 100 years ó máa wà nù fún Nàìjíríà o tó bá ní tí kò bá ṣẹlẹ̀ wá ní ẹ lọ bá singer Mohbad ní year 2000 kìíní kan bí grandfather ṣe bèrè DNA nìyẹn but tó fàdé Supreme Court adájọ́ báyìí ló dá ó dì mọ́ kó àwọn adájọ́ most àwọn adájọ́ lọ́ọ̀yà ọmọ wọn máa ń ṣe lọ́ọ̀yà wọn ò ní fẹ́ fi legacy tí ò dá sílẹ̀ wọ́n sọ fún yín pé ó máa pẹ́ ní 100% mi ó máa grant ìwé tó ṣe díẹ̀ nìyí. Oh my God, it will be difficult for any lawyer to want to, I'm not saying lawyer, judge, to want to say that it is not important for that man to know the paternity of that child. Exactly. It will be very difficult. Because the man with a good reason deserves to know the paternity of that very child. Because something is involved. Death. Is it linking up? That is a good reason for any judge to grant it. But Wunmi saying she doesn't want to do the DNA is hiding on the side of the law that is stating that it's only the court that can grant it. And 2, it is only the parent that can decide to know the paternity of the child. So hopefully we pay to a large extent the law or a part of does not require everybody ni because wọn máa fa lọ nísìnyí ṣọyìn corona tó náà yẹn tí corona bá sọ fún mi pé ok ọmọ dá ìjọ yìí pé kí Wunmi ṣe Wunmi máa tún lọ sí high court nǹkan tí Fálànà fẹ́ ṣe fún Wunmi nìyẹn ipò wọn ní grant ẹ yẹn wà láì mú lè fi wọn máa grant ẹ kò ní ṣe kí ni káàdì bàbá yẹn sọ pé wọn máa ń parí ìjà every time wọn máa ń jà every time Wunmi máa ń lọ sóòtẹ́ẹ̀lì ó máa ń ṣe bó máa ń ṣàwo kí ló ń tó fi ń lọ Mohbad káàkiri that is what Mohbad kan ti fẹ́ fi tẹ̀sí ẹ̀ gbogbo orin Mohbad náà ẹ̀ gbogbo orin tó kọ wáyé tó ṣe ní grant ẹ̀ mo fẹ́ wọ adájọ́ tó fẹ́ da kí wọ́n ṣépè fún pé kó ọmọ yẹn má ṣe díẹ̀ ni kọ́mọ ló mọ̀ mọ̀ bẹ́ẹ̀ máa ẹjọ́ máa olùkẹ́ tó sọ̀rọ̀ mo fẹ́ sáré àdírẹ́sì nǹkan kan ni everyone's aunty I don't like that words that you use because if we're still continue concentrating on the comment section, it will distract him. A lot of comments that the commenters were writing, it's like maybe they are doubting the intention of Westo. That was the reason why I said he should ignore the comment section, not being disrespectful. Not this comment section. No, that is comment section is not in any way a big deal. I want Sister Queen, that's honestly, to say 1 or 2 things regarding this part. Because as far as I'm concerned, as a father, it's not out of band for me to say my son, grandchild, the paternity of my son's son, àti bá mo fẹ́ sọ ọmọ mi mo fẹ́ mọ̀ bóyá ọmọ mi ló bí àbí ìyàwó ẹ̀ ṣe màgòmágó. You see, customary marriage, I think grandfather has a lot of right when it is a customary marriage. And then the son is Yes, customary marriage
And I think so there are so Nightmare. Hold on. Let them finish me talk, please. Yeah, there are so many exception in law. To bend, to yakakiri. To any law in Nigeria non-mystery bagun. So I have a lawyer here, and I want her to just say, boya ma fair, boya ni fair, boya ma like her, boya ni like her. Just what the law is saying, if you wish or if you are interested. So, Sister Queen. Kí náà tó sọ̀rọ̀ 1 minute ẹjọ́. Westo, maybe ìgbà tí ẹ sáré lọ sí Dubai, láàrin yín níta fún location. Èmi pé léyìí, mo dẹ̀ mọ̀ pé ó wà ní public domain. Ó ní ìyẹn ìyàwó court Àṣànà. Ìtàláwà ó ní ikú tó yẹ kí Liam kú ó ní Mohbad kú àti òbí tó bá gbọ́ yẹn ó yẹ kó lọ tẹ́ǹdẹ̀ fún lọ́ọ̀yà fún adájọ́ o ìyẹn tó ọ̀rọ̀ yẹn lásán is enough. ṣe rí ìyẹn gbogbo alágbọ́ pé mi ò tí ì sí Dubai nígbà yẹn Nàìjíríà náà mo ṣe wà lẹ́gbẹ̀ẹ́ tó ìyẹn á gbọ́ dáadáa. Then, well, I only want to be sure that the law in the higher level or in the higher court compared to what customary marriage is saying, is it contradicting? Is it the same thing? Because the paternity of a child only a lot of rules that is requesting for it. But in the case of customary marriage, grandfather has a very, very big role in, as far as, DNA matter is concerned. And we cannot even conclude on this until we know the right thing that the law is saying. And regardless of whatever the law is saying, there is a motive that we want to ascertain here. There is something we want to clear. So I don't think it's out of plan. Reason why this is coming up, for those people that are just joining that may be hearing something else in the week, will there be any reason for courts not want to grant this rule, not want to rule on this matter to say paternity should be done or should be confirmed, that DNA should be conducted? Because I'm beginning to see that there is a game that is about to be played. Reason why this is getting longer and this adjournment is getting longer. Ṣé wọ́n lè sọ pé wọ́n grant yẹ ṣá? Possible. Westo, it is possible, eh? They should grant it. They should better grant it. Wait, Lagos State, they will grant it, but they will grant it with the condition if they're going to grant it. Because one of the reasons why they will grant it with the condition, if they want to grant it with the condition, is the Child Rights Act of Lagos State. You know, there's a need to protect the child's integrity and everything, just to safeguard that child. So if it becomes pertinent that DNA must be done, they want to protect the child, so they might not want to make it public. That's what is causing the fight between Wummi and Baba. Because Wummi is ready to do the DNA, but she wants it to be kept confidential, whether it is negative or positive. But because there has been a public outcry. No, Flair, I disagree. Why will we let this be confidential? I know you are talking about the act, but at this stage, not the act. Wait now. Last week or 2 weeks ago, we heard that they wanted Baba to sign an agreement that if the DNA is done, whatever the outcome, it should be kept confidential within the family. Should not be made public. So, condition. Postpone difficult. Because our mobile is a public. They cannot give on. It's a bit of so they might want to go the route of that Child Rights Act to protect
the privacy of a child. Nígbà tí ẹ mọ̀ pé child rights wà kílẹ̀ ń dókò kiri fún. Ó wà ní Lagos State. Ó wà everywhere. Ó wà everywhere. Láàrin èmi àti yín, ẹ jẹ́ ká tẹ̀sán reality. No, this is a public The only place. thing that can bring about child act right ṣe ń gbọ́ mi. Ẹ sáré múlẹ̀ ìdání. Ẹ sáré múlẹ̀ ìdání. Wait. See, in this particular case, if it was just only about paternity, it would have been okay to limit it to that. But there's a death involved now, so it cannot be kept within the family any longer. Yeah, mo pé kéèsì yẹn gan ọmọ Lagos State náà èmi wọ́n ń gùn wọn kò lè dájọ́ yẹn anyhow. That's true. You're right. This is public domain. Ọmọ public lélẹ́yìí. Ẹ jẹ́ kí n bèrè kankan lọ́wọ́ yín náà. Èmi rò pé obìnrin máa ń fẹ́ yangàn, obìnrin máa ń fẹ́ kí inú òun dùn pé àmì tí ó máa ń láti sí kí ló dé tí a fẹ́ máa sọ̀rọ̀ child act right láti protect details tó jẹ́ pé ṣe ló máa fi gba ife àtàtẹ́wọ́ tó bá lọ confam pé ìjọba ń tẹ̀lé tí gbogbo ìwé àkàjù dá gbogbo ìlà wo bí táwa ti ń wò ìwé àkàjù dá yìí láàmú. ẹjọ́ máa bọ́lẹ̀ ní kí sáyẹ́nsì ọ̀rọ̀ ẹ mọ̀ pẹ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Kò ní bẹ̀rù DNA ẹ jẹ́ àfi Yorùbá wò ó. Of course náà. Abẹ́ mọ́ tí òdòkó táyà àti kẹ́hìndé kò ní bẹ̀rù DNA. Ṣé rí ọ̀rọ̀ yìí gbogbo wa wò sọ wípé nítorí gbogbo wa ń dá sí in public ọ̀rọ̀ yìí wà ọ̀rọ̀ tó ń dá Lagos State ó ń dá wọn láwọn ní Lagos State tí ọmọ bọ́ ṣe fẹ́ gbé gbà wọn kò lè bọ́ síta kókò máa dájọ́ anyhow náà nígbà tó fẹ́ sọ̀rọ̀ ọ́tọ́sì yẹn. Ẹ jẹ́ kí night bed ẹ jẹ́ kí sáyé sọ̀rọ̀ ní máa bọ́lẹ̀ nísìn mo máa bọ́lẹ̀. Ẹ tí lè bọ́lẹ̀ tó ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ní kó fífẹ́ dá sí ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àyájọ́ ẹ ti sáyé sọ mí ti kíní mi kí n bọ́ sílẹ̀ so ọ máa ṣe ìgbàgbé ọ máa ṣe. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ni wọ́n fẹ́ sọ sí ẹ̀yin náà lè fẹ́ respond padà fún ọ. Western bẹ̀rẹ̀ sí lọ máa bẹ àwọn mọ́mí John Kemp ẹ jẹ́ ẹni sùn ẹ jẹ́ kí wúmà yẹn sọ̀rọ̀ ẹni sùn fẹ́ kí Yorùbá náà list bí wọ́n máa fẹ́ dá sí. Okay, night bed over to you. Ẹ pàdé mọ́ a máa sọ fún yín. Good evening, everyone. Ẹ káalẹ́. We're so welcome back. Okay, obìnrin tí ẹ ní àwọn kó fún ẹ káàbọ̀. Ẹ káalẹ́. Mo kọ́kọ́ fẹ́ ìtàn kankan náà. So I wanted to correct one or two things that you said along the line about taking the case to the High Court or the Supreme Court. Ṣòrí ní ìgbà tí case Mohbad ṣẹlẹ̀, wọ́n ti sọ fún Wummi pé because she married under the customary law, it's going to be difficult for her to make some requests. Because under the customary law, Olórí Ẹbí is in charge. Correct. Olórí Ẹbí can take some decisions and kò sí nǹkan tó lè ṣe because she is married under the customary law. And if Wummi ṣe registry pẹ̀lú Mohbad ni, he has a right to say òun ò ní ṣe DNA. So ọ̀rọ̀ mi correct. Ẹ ṣá mi látẹ̀wọ́ mọ́mí Jókè. Ẹ ṣá mi látẹ̀wọ́. No. Wẹ́sọ̀ that is tó bá jẹ́ pé Wummi marry under the law. But she didn't marry under the law. She married under the customary law. Ẹ ṣá mi látẹ̀wọ́. Don't worry, ó marry under customary law. That is why Olórí Ẹbí, who is Baba Mohbad, he has a right to say, nítorí nǹkan tó ṣẹlẹ̀, I don't trust the fact that this is my grandson. I want to know. They are going to grant him for that singular reason. But the only problem, like the lawyer in the house said, is that, oh Mawa, let's be honest, let us face the reality. If everybody should hear today that Mohbad kọ́ bí ọmọ yẹn, ó máa create chaos. It's going to create problem even for that child, even for his future. That is what the government is trying to protect. This is reality now. Ó máa affect ọmọ yẹn in future, and they have to protect that baby. He has to be protected. It's difficult because case yìí ti wà ní public, but they are looking for a way to protect that child. That child has to be protected because of his future. Emma, you can suffer sentiments. Let's be honest. This can be anybody's child.
It can be only shares anybody. But when that happens, this boy's future, uncle, we shouldn't, because of sentiments, our love for Mohbad, not think that a child is involved. His future is at stake. It's going to be a stigma that that boy can even commit suicide. Those are the things that the government is trying to guide against. The truth is that they are not going to tell the public the result of that. But kò sí bọ́n ṣe lè hide ẹ̀ tó àwa kan máa wà kan a máa mọ bí wọ́n fi pamọ́ sí o. A máa speculate. Wummi tó ráyè enter. Terry, that's one of the reasons. That's one of the reasons why I've been insisting on the fact that why is she always pushing out that child? Because child, get out of that mojo ọmọ yẹn. Tó bá ṣe DNA fún. It will just be a name and a DNA. But every day you are pushing out this baby. Look at that boy's face. It's so unfair. It's wicked. So let me reiterate what Nightbird said. For those people, Tony, where are you for real? Are you sorry? Chetty missing pé mo ti gba àtẹ́wọ́. So the registry, court, that's the proper legal process of lawful marriage. Marriage under English law. Exactly. English law. I don't think the father can be, doing all this. But in customary, Baba Mohbad, sure. But one thing again, is case paternity agreement, this DNA agreement, is it taken to customary court to argue, or is it taken to High Court or Federal High Court or something? I don't know. Even if they take it to customary court. Allen is customary court, Even if they take it to the higher court, higher magistrate back to customary court because she is married under the customary law. They cannot take a decision for her. No matter how much they try, they can't. She's married under the customary law, and the customary law is the one that will take this decision. Even if she goes to the highest court of appeal, they will tell her to go back to the customary court because that is where she got married. See, they tried. That's why they wanted to do. I think there was a time in Karimo, they went and they wanted to go to court to quickly do Mago Baby and watch the registry. I don't even know why she's defending. I don't know why she's defending this. Excuse me, Nightbird. Excuse me. I think the case is in the magistrate court or in the Cõrút, not the customary court. Yeah, even the magistrate court, yes. Magistrate court is equally okay, but they can't go above. They can't go to higher courts. No, from magistrate court, they can go to court of appeal. For real. That's the truth. They can appeal, but not Supreme Court. They can appeal. I think the ends at an appeal court. Because in fact, come lọ sọ pé in accordance with the Kinikan section, Kinikan, the grandfather has no right. No, that's not possible. They don't do that too. Yes, she's not legally married, so that's not possible. No, she's not legally. There's nothing she can do. Legally married, the term pariwo, I just pay Àbí Ọ̀tẹ̀dọ́lá ni bàbá Mohbad. Wọ́n á sọ pé yá gbọ́n mi lọ sí DNA, á sọ pé òun pè ní kọ́tọ̀dà. Nǹkan tí wọ́n sọ̀sọ̀ yìí pé ibùdó àtọ̀tọ̀ máa gbé lọ sí ẹni kí wọ́n bá judge tó dá pàdé because kí judge má dánwọ́ rú. That is where it's going. Judge má dánwọ́ rú kan ṣàánú kan jọ̀gbọ́n. Ìjọba máa ṣe DNA yẹn, people say máa lọ sí Japanese embassy, kọ́mà mi gbà kan àwọn fẹ́yìn tiẹ̀ mi ní kọ́kọ́ because mo trust mi ìgbọ̀n ọ̀run ọtí máa gbọ́. Ṣé ní lọ́dà Amẹ́ríkà yẹn? No. Ìgbà tí Adeleke béèrè fún DNA Ìmádé, ìdánilọ́dì tó pọ̀ Amẹ́ríkà ò ní ṣe màgòmágó, wọ́n máa fún yín lọ́tẹ̀ tí tẹ́ bá láìkẹ́ ó dẹ̀ kù sọ́wọ́ yín, wọ́n máa fún yín tó bá ṣeré ni. Ẹni kẹ́dẹ̀ máa lọ yanjú ẹ̀ Amẹ́ríkà ṣeré ni. Queen, lawyer in the house, lawyer in the building. She's on the phone. Okay, the lawyer. Omijokem, please, let me quickly ask this. Let me quickly say this. When Adeleke was asking for Imade's DNA, Sophia Momodu did not argue. She did it quietly.
Yes. And now, It's only recently. Yes, it's only recently that we were told that when made her do DNA when she had that baby, just to be sure, before they accepted the child. And nobody argued. The Momodu did not go to court at that time. It's not that she has power. He's asking for custody. Ẹ̀dùn náà ẹ̀jẹ̀ ní sùúrù náà. Mọ́mí Jókèmù sọ wípé òyìnbó ẹ̀yà tìwé àkàjù ó ń dà wá láàmú. Mí ì tètè mọ́ bí wọ́n lọ. Wọ́n wá fi kún wípé sẹ́ni tó pàdé mọ́ tí ó rìnrìn kùnrin ṣá máa rántí child right àbí àbí rat kan lẹ pẹ̀lẹ́. anyhow nǹkan tó yìí ni kẹ́ ẹ pè. Lagos State Child Rights Act. ìbá ṣe ṣáàdì tí ẹ bá pa ìdí mọ́ tí ẹ mọ̀ pé omi òjò kan ṣo ló rọ̀ sí kò dókun. Ó ṣe wà nìyẹn. kí ẹ máa wá pé ti ní. Torí àwọn Wummi. Báwo lè ṣe fẹ́ mọ̀ bí tó náà ti lọ wá? ṣe náà yẹn. Mọ́mí Jókèmù ìwé àkàjù dáhùn nìkan. Lọ́yà ló kọ̀ tó sọ̀rọ̀ yìí. Àmọ́ tó ń ṣe lọ́yà wà látẹ̀kọ̀. Ìyẹn bá bẹ̀rẹ̀ ń sìn gbogbo yín lẹ máa mọ̀ bóyá di lọ́yà wọ́n wà lórí fóònù. ó yá everybody mute. Lọ́yà fẹ́ sọ̀rọ̀. Weston, I will advise you, kọ́kọ́ wọ my brother please, ó jẹ́ àwẹ̀ àtàdúrà ọjọ́ mẹ́ta. Torí mo rí kọ́mẹ̀ntì kan tó lọ. Ẹ gbójú kúrò nínú wọn jàre. Mo sọ mo ní mo fẹ́ ṣàwàdà ní àwàdà. Ẹ fi wọ́n lẹ̀ olórí. Kọ́mẹ̀ntì yẹn sọ jàre pé wọ́n ti sọ pé wọ́n ti ń pe lanti justice. Ẹ fi wọ́n lẹ̀. No, ó ní since Weston calling Karimo aunty. Ìgbà tó láǹtí ń kọ́, ìgbà yẹn wá ń kọ́. Ìta gbóná báyìí. Ìgbà tí mo wá pè láǹtí ń kọ́, ṣé kò ṣe àǹtí ń Karimo? Ló dẹ̀ pé ìmọ̀ ìtọ́ ti ń gbé kiri látàárọ̀ panti justice ní West. Mo dẹ̀ mọ reason. Mo mọ reason yìí. Bí mo ṣe wà yìí, mo mọ reason. Wọ́n fẹ́ kọ̀yìn Sandy ni. Ṣọ́, ó yá Queen, unmute your mic. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. What I observed